kọ́nà wá fi dá Ọmọ́wùnmí tó fi dá ìyá Liam tó fi dá ìyá Liam tó fi dá ìyá Mohbad wọ́n á gbàdúrà because Josie ò sọmọ nù mí lè ka Josie kún pẹ́ni tó sọmọ because Josie is not acting like one but kí Ọlọ́run kó fi dá yín ọ̀rọ̀ tó fi dá ìyá Mohbad ọlá tó fi dá Ọmọ́wùnmí ọlá tó fi dá Liam kó fi dá yín kó fi dá àwọn ọmọ yín náà kẹ́ wá wò bó ṣe máa ríra ká wá wò bóyá ẹ̀yin náà máa sunkún ká wá wò bóyá ẹ máa bọ́sẹ̀ máa sọ fún wa pé ikú báyìí ló pọ̀ ọmọ yín o ikú báyìí ló pọkọ yín o àrùn báyìí ló ṣọmọ yín o àrùn báyìí ló ṣọkọ yín o nígbà tó máa kú o ẹ gbórí ẹ̀ sórí ẹsẹ̀ yín ni o ẹ gbé ẹsẹ̀ sórí ẹsẹ̀ yín níṣẹ́ lẹ gbé dádì báyìí pápá gan ẹsẹ̀ ń de napi ẹ̀ ń de pampers fún mi ká wá wò bẹ́ẹ̀ náà ṣe máa ṣàlàyé fún wa tó gbójọ́ tó bá máa jẹ́ fún yín ẹ̀ ní rẹ́ni dúró tì yín ẹ̀ ní rẹ́ni ṣe yín pẹ̀lẹ́ eléyìí ò ṣọ̀rọ̀ pé gbogbo nǹkan tẹ́ gbìn lórí ọ̀rọ̀ justice for Mohbad gbogbo nǹkan tẹ́ gbìn fún Ọmọ́wùnmí gbogbo èròǹgbà yín sọmọwùnmí sí Liam gbogbo ẹ̀ ló máa jẹ́ tiyín lágbára Ọlọ́run kò sọ̀rọ̀ àṣetì ń bẹ ẹ níyà àṣekò àṣẹ ń ṣe pamọ́ ni wọ́n ní kò ṣàṣegbé ilé ayé ìyá ṣe pamọ́ ló wà gbogbo nǹkan tẹ́ ń ṣe wà láì small be lie ẹ ń ṣe pamọ́ ni ẹ ṣe láṣetì irọ́ ẹ ń ṣe pamọ́ ni àwọn ọmọ yín akẹsàn ẹ̀yin náà akẹsàn ẹ kẹsàn ẹ kò lè lọ ọ̀rọ̀ Olúwa Ọlọ́run máa sọ lọ́nà ní ọ̀rọ̀ òun ò ní lọ láìṣẹ ṣàǹpẹ́tẹ́ iná bá ń gbàdúrà tẹ́ bá ń gbàdúrà sọ́nà pé mò ń gbàdúrà fọmọ mi Ọlọ́run bá jẹ́ kó mú kíní ìṣẹ́ lórí ọmọ gbogbo ẹnu tẹ́tí fi gbàdúrà tẹ́tí fi sọ̀rọ̀ sí Ọmọ́wùnmí pé kó rí fọmọ́wùnmí bó ṣe máa rí fáwọn gbogbo ẹnu tẹ́mi yìí tí mo ti fi sọ̀rọ̀ fún Ọmọ́wùnmí tí mo ti ń gbàládùn ní èròǹgbà mi sọ́mọ́wùnmí kó jẹ́ ti tèmi kó jẹ́ táwọn ọmọ tí mo bí èmi náà wá gbàrú àdúrà yẹn fún gbogbo ẹ̀yin náà tẹ́ ti fi ẹnu gbogbo nǹkan tí ẹ̀ bá ti fi pamọ́ àtẹ̀yìntẹ́ pé Black Widow ni o àtẹ̀yìntẹ́ ń pè ní Mrs W ni o àtẹ̀yìntẹ́ máa pè ní pé ìyàwó ni àtẹ̀yìntẹ́ máa ní girlfriend ni àtẹ̀yìntẹ́ máa ní alábàásùn ni àtẹ̀yìntẹ́ máa pè láṣànà ni àtẹ̀yìntẹ́ ń pè ní transformer ni gbogbo orúkọ tí ẹ̀ bá ti fi pe Ọmọ́wùnmí ilé ayé yìí gbogbo ẹ̀ báyìí ni Ọlọ́run máa fi ṣe yín ló máa fi ṣe àwọn ọmọ yín gbogbo ẹnu yín tẹ́tí là báyìí tẹ́tí látòkè tẹ́tí fi pàtì sàlẹ̀dẹ́ tẹ́tí sọ nípa Ọmọ́wùnmí gbogbo ẹ̀ báyìí ló máa jẹ́ títí ló máa jẹ́ táwọn ọmọ yín lágbára Ọlọ́run èmi ò ṣépè fún yín àdúrà ni kó rí gẹ́gẹ́ bí èrò ọkàn ní kálukú yín lórí justice gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń fàtì fún justice for Mohbad àtẹ̀yìn sáìdì bàbá o àtẹ̀yìn sáìdì Ọmọ́wùnmí o gbogbo nǹkan tẹ́tí fi ẹnu ara yín pé tẹ́tí lánàá yín báyìí tẹ́tí fi ní kó rí báyìí fún Ọmọ́wùnmí kó rí bẹ́ẹ̀ fún yín ti rán yín ti generation yín gbogbo ẹni tẹ́ bá ti ṣépè fún lórí justice for Mohbad gbogbo èpè tẹ́ bá ṣe fún ní kálukú ní ẹ̀yìn sáìdì bàbá ni mo wá sọ gbogbo èpè tẹ́ ti ṣe gbogbo tó yẹ pé àwa kọ́ la máa kọ́kọ́ wá bá yín ẹ kò máa rí yẹn kò máa ṣàbífù ẹni bitterness ló ń jẹ́ bẹ́ẹ̀ why must you be bitter ẹ dúró náà kí ló ń ṣe ilé ayé yín gangan must you be bitter why are you bitter ṣáwà la balẹ̀ ayé yìí ṣáwà la ní pé káyé yín bàjẹ́ gbogbo èpè tẹ́ ti ṣe fún ní kálukú wa gbogbo ẹ máa jẹ́ títí yín ó máa jẹ́ tìran yín àdàbí tó bá yẹ pàwọn alákọ̀ọ́kọ́ ṣépè fún yín ọ̀ tí ò ń ṣàwọn alákọ̀ọ́kọ́ ṣépè fún yín tó yẹ pé ìlẹ̀ kọ́kọ́ ṣépè fún wa ló máa jẹ́ títí yín lágbára náà Josie wọn wá gbà ládùúrà fún ẹ wọn bá máa sọ táwọn sáàdì ẹ bá máa sọ wọn ní Josie sọmọnu ó sọmọnu Josie èmi ò rí kó sọmọnu wàhálà inú ẹ dùn mí because tí inú ẹ ò bá dùn mí ò ní ní gbogbo nǹkan tó wà nílẹ̀ tó pín ò ní ní kí lọ́ọ̀yà máa bọ̀ kọjá kẹ́kún nǹkan tó wà nílẹ̀ that is not a sign of ẹ̀ńtó sọmọnu tábà wí tán wà ní ẹ tó bá fẹ́ mọ̀ way of singing ẹni money nẹ well fẹ́ni kankan tó bẹ èmi ò bẹ jìn kálukú ló mọ bó ṣe ń gbogbo bó bá ṣe rí fún ẹ bó bá ṣe gbàdúrà ẹ bó bá ṣe ń gbà ní ọkàn ẹ fún ìlérí Olúwa àti fún ìyàwó ẹ Ọmọ́wùnmí àti fún ọmọ ẹ Liam bó ṣe ń gbà bẹ́ẹ̀ ni kó ṣe rí fún àwọn tó ń tẹ̀lé ẹ gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ pátápátá tí wọ́n wò pé wọ́n ni best father of the year táwọn pé wọ́n ló ń ṣe dáadáa nínú justice for Mohbad pé wọ́n ló ń wá justice gbogbo bá ti ṣe ń rò gbogbo bá ṣe ń gbà ládùúrà ni kò ṣe rí tó ṣe rí lọ́kàn ẹ fún Ọmọ́wùnmí fún ìlérí Olúwa fún Liam bẹ́ẹ̀ ni kò ṣe yí rí fún gbogbo àwọn tó ń tẹ̀lé lágbára Ọlọ́run ẹ ní ṣàṣetì lórí ara yín o ẹ máa dáwó kú ni o gbogbo bí tó bá dẹ̀ rí ẹlẹ́dàá wọn mú Ọlọ́run ní jẹ́ ò lọ tún wọn lẹ̀bẹ̀ kọ́ yè máa rí owó yẹn dá fún ẹjọ́ sí gbogbo bí tó bá lọ rí wọn mọ̀ ni o
tó lọ ṣe tí wọn mọ́bẹ̀ bóyá iṣẹ́ ìṣẹ́gun ló ṣe fún wọn bóyá sùtánà yẹn ó ti wò pé tó bá ti wọ sùtánà wà every Sunday báyìí sùtánà yẹn ló ń mú wọn àti bó ṣe máa sọ fún wọn pé ṣe àwọn pàmò mi sọ wọn ní tẹ bá pa mí ẹ lè pa gbogbo ẹbí mi ẹ̀yin ẹbí ẹ náà ẹ̀yin náà dẹ lẹbi ẹ mi ṣe máa aṣẹdànù pẹǹtì yẹn náà lẹ máa ṣe. lágbára Ọlọ́run kò ní yẹ gbogbo nǹkan tẹ bá fi gbàdúrà fún ọrùn mi ló máa jẹ títí lágbára Ọlọ́run ẹ ṣe ìyẹn èèyàn wa so mọ́ ní Júmì ó yá ẹ bá wa fẹ́. Trouble me, ẹ jẹ́ kí n sáré drop 2 cents tèmi because I'll be going out. Mo fẹ́ step out. Am I allowed? Satolani going to Bole, but I'm sure she's still here. Go ahead. Fire on. All right. So my own little sense is just to appreciate everybody and to appreciate Sister Tolani especially. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ mi. Èmi gan máa dúpẹ́ lọ́wọ́ wọn. We all have to appreciate ourselves because we all have been working seriously. Àwọn báwọn ṣe di Facebook mú and she has been working seriously. Ní ó ṣe dà pé àwa náà ṣe di ibi báyìí mú. Each and every one of us lágbára Ọlọ́run. Ó yẹ fún oníṣẹ́ lẹ́yìn gbogbo kìíní Ọlọ́run á pín gbogbo wa lérè. Ṣẹ́rí jù wọ́n mọ̀ pé àwọn ti wọlé o. Ṣẹ́rí gbà tán ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní wúkọ́ o. Wọ́n máa ní mò ń sọ̀rọ̀ o. Èrè tó yẹ fún oníṣẹ́ Ọlọ́run alágbára máa bá wa á pín gbogbo wa lérè ní agbára Ọlọ́run. Àwọn tí jòsí náà tí wọ́n ń ṣe tiwọn náà àwọn náà gbèrè tó yẹ fún wọn lágbára Ọlọ́run. So I want to especially appreciate Sister Tolani for being a wonderful mother, not sister, mother around Wumi. Wọ́n sọ nǹkan kan níbí báyìí tó rárá sọ wẹ́rẹ́ pé there are times that we ta máa ń bá wí náà. There are times saying, Mommy, no, this thing is not done like this. No, magic. No, ṣe báyìí. But àwa ò bí ọmọ Wumi wá síta. Jẹ́ títorí yẹn sọ pé kò ń ṣe àbúrò àbí kò ń ṣe ọmọ fún wa mọ́. Because èèyàn ni èèyàn máa jẹ́. There are times that she does not go with whatever you're bringing to her table. Doesn't mean that she's rude. Doesn't mean that because she has her own voice too. And the fact that we've been around her for the past 10 months now, and Ajen, I'm fully free will láti ṣe kò ṣe pé bẹ́ẹ̀ yàn ń force ẹ̀ pípé kínní ìbò ṣe máa ṣe ni o gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ níṣẹ́ tó o bá ṣe bẹ́ẹ̀ wàhálà máa ṣẹlẹ̀ ni. We give her wings to fly. Bó ṣe ń rántí pé yẹ òun ní àwọn èèyàn báyìí ní ìyẹn gan lásán tó ìdùnnú fún lọ́tọ̀. Àwọn kan wá jókòó Ọlọ́run gan sọ pé òun lọkọ opó. Àwa wá dúró tí opó àwọn kan wá ń ṣépè fúnra wọn láì ṣe àwa kan ló ń bájà Ọlọ́run ni. They are not fighting us because this battle that we are fighting is not our battle. It's not our battle. Ìjà tá ń jà yóò ṣe jà wa. Ìgbà tó ń sọ pé tèmi wọ́n ti bí ọmọ tèmi wọ́n ń súre fáwọn ọmọ tèmi níbi kan tó ti ń súre. In fact mi ò tiẹ̀ kí ẹ̀ mo tún fi hàn bàbá wọn ni pé wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ o. So that when you see it on social media, you won't feel like. And immediately I told every one of them, ibi ojubi, ẹ jẹ́ kán continue. Sí àwọn ọmọ mi bá wùwà nǹkan tó ń ṣe yẹn ló máa jẹ́ bẹ́ẹ̀. Àwọn ọmọ tí wọ́n máa ṣe ẹrú lábẹ́ àwọn ọmọ mi ni. Ohun kan pé ohun méjì ni. And you are good to go. You just go. The battle is not our battle at all. And Cindy made a statement, and I've always said that every time. Tomorrow, Temi can say, "Me, you should justice for Mohbad mo." I'm telling you, lè feel Temi. Because nǹkan téèyàn ti rí ni, àwọn èèyàn kan gan ready láti jáde tán. Tẹ́ bá wo ọ̀dọ̀ Jòsí náà, àwọn làwọn kan tá mọ̀ rí tẹ́lẹ̀ nu wọn tá mọ̀ mọ́ tá gbúrò wọn mọ́. It's not as if anything, only suyan, yeah. You can get tired because it's tiring. Ẹ má jẹ́ ká parọ́. But Ọlọ́run ọba kò kúrò lẹ́yìn ọmọ Wumi. On daily basis láàárín àwọn new soldiers tí wọ́n ń wá tán wá ń lend voice wọn fún ọmọ Wumi. Ẹ wo grandma tán sọ̀rọ̀ láàárọ̀ yìí. In fact ta ló lè mọ̀ pé irú grandma yẹn gbọ́ gbogbo àwọn videos yẹn fídíò táwa gan ò tiẹ̀ tá a rántí púpọ̀ nú ẹ̀ mọ́. She was able to point everything for us. Pé ká tún lọ máa wo àwọn fídíò yẹn padà. We should go back to the beginning to go and see what has been happening. Pé ó dà pé gbogbo wa ò tiẹ̀ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní beginning yẹn mọ́. Ètò wọn tó ń bá wa fà tí Jòsí ń distract wa fún òun la wá ń jà fún sìn. So I want to especially appreciate everybody.
everybody that has been standing has been lending voice for Wumi. Ṣe kọ́ọ̀sì burúkú o. Èpè kan ò jẹ́ lè ja ìrandíran yín, kò lè ja àwọn ọmọ yín. Àdàbí tí Ọlọ́run àdàbí tọ́mọ Wumi bá ṣe nǹkan tó ló ṣe, àbí tọ́lọ́run ò bá sí lórí ìtẹ́mọ́ lókù. Mi ò rò pé ìkankan nu wa yìí a lè rí bátù pé àwọn ọmọ yìí pa ọkọ ẹ̀ ká wá dúró ká wá níyẹ̀ à ń ja ìjà yẹn kò possible. Bọ̀ nítorí àwa mọ òótọ́ ọkọ̀ jẹ́ tí ọmọ mi ò sọ fún wa rí ká bá bí bẹ̀rẹ̀. That thing alone ó máa ń fi mí ní ọkàn balẹ̀ at any time tí bá ní àwọn gbọ́ nǹkan báyìí tó bá ti fúnyàn ní response yẹn lè yẹ̀ wò kó jẹ́ òfòrí. But ẹ wo Josi, ẹ wá dúró rọ, ẹ wo last month ló ṣe confam fún àwọn gullible followers ẹ pé Blessing pé òun wípé ọmọ Wumi pé ṣe bàbá mi told everybody pé òun pé Blessing tẹ́ bá ti sọ pé òun ò pé bàbá òun ò pé màmá which tẹ́ bá ṣe tọ́kọ̀ ọmọ yẹn jẹ́ ọmọ kékeré tó ó ní ọgbọ́n àgbà lórí because it's not her right láti pé bàbá ọkọ ẹ̀ pé ọmọ yín ti kú àbí kó pè ọkọ ẹ̀ pé ọmọ yín ti kú o. So ó sọ pé ọmọ ọ̀dọ̀ àgbà òun lọmọ Wumi bó ṣe éèjẹ lè kéré o but ó gbọ́n. Nígbà tó pe Blessing ló pe bàbá ẹ̀. Last month ni Josi ẹ̀ṣẹ̀ confam ẹ̀ fún gbogbo wọn ó ń purọ́ láti jọ ọjọ́ yìí pé kò séèyàn kankan tó pè òun kinní kan aago ìrọ̀lẹ́ pátápátá alẹ́ lòun tó gbọ́. Tẹ́ bá ti mú èèyàn tẹ́ ti rí irọ́ ẹyọ kan méjì nínú nǹkan tó ń sọ fún yín kò yẹ kẹ́ tún jẹ́ pé máa believe èèyàn yẹn mọ́ ibẹ̀ lèmi ti pick wickedness tèmi. Ibi tèmi ti pick pé yes àwọn tó ń support Josi they are just bunch of wicked human being. Wọ́n burú ni, wọ́n wicked, inú wọn dọ̀tí, inú wọn dúdú. Because tẹ́ ẹ̀ bá burú ni, lè máa rí irọ́ nínú ọ̀rọ̀ èèyàn, kẹjẹ̀ tún sì máa dúró tì. Ìyẹn ò ń ṣe iṣẹ́ tọ́lọ́run ràn yín mọ́, ẹ ti ń ṣe iṣẹ́ tí èṣù ràn yín as at that moment. You are already working for devil there. Because to me, you are not working for God anymore. Tí èèyàn bá ń pè yín tó ń tẹ́ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó ń yí yín bọ́rọ́ tó ń yí yín sọ́tún tó ń yí yín sósì tẹ́ pé kò wá straight forward. Ó ń gbé àwọn ọ̀rọ̀ tí púpọ̀ ní yín gbọ̀gbà tó lọ sí Arise TV púpọ̀ ní yín sọ pé ẹ̀ mọ̀ pé ó ń lọ bẹ̀. I don't think Wumi will go to anywhere now and some of us will not even know that yes she's going. That is nǹkan tó ń pè ní loyalty nìyẹn. But èèyàn tó bá ti fẹ́ fún lówó tó bá jẹ́ Aries ló fẹ́ fún lówó lọ́la tó bá pè ó máa sọ̀rọ̀ fún Aries. Èèyàn tí Gírẹ̀sì ò bá ní fún lówó lọ́túnla ó máa parọ́ fún Gírẹ̀sì ó wá ń da orí gbogbo yín rú Josi wá ń dájà lẹ̀ láàrin yín ẹ̀yin abiyamọ ẹ̀yin àgbàlagbà wá ń ṣe láńgbáláńgbá. Because ẹ bá máa wò dáadáa òun gangan òun ní Genesis gbogbo ìjà tí gbogbo yín jà kò jẹ́ kí ẹ̀ gbogbo yín gbé ọmọ ara yín ṣépè ẹ̀ ń gbéra yín ṣépè Josi ò kí ẹ̀ ṣó ti pé any of you ní kó sọ pé ẹ̀ jẹ́ stop ìjà tẹ̀ ń jà yìí ẹ jọ ẹ má jà mọ́. There was a time that we have conflict láàrin team Wumi bíbá. Wumi was able to reach out to at least few of us if not everybody. Pé ẹ jọ ẹ má jà ẹ jọ mo bẹ̀ yín ni. She was able to reach out. Bó ṣe jẹ́ ọmọ kékeré tó yẹn. Because kò sí bí ó ṣe ní sí jà á kan tanra wa ni. Kò sí arẹ́májà kò sí ajá má parí ẹ̀ ni ò ní sí. Ni ló burú jù. So we can't call ourselves a team. Ká má ní àwọn ibì kankan tá ti máa níkùn sínú àbí tá ti máa bínú síra wa. A kàn ń tanra wa ni kò sí angel kan látọ̀run. Tó máa pé àbí mo ṣe kó èrò jọ yìí kò ní síjà. À ń tanra wa ni. Arítọ́ ni mọ̀ wí. A fi apá àdìbò tiẹ̀ mọ́lẹ̀. Òun lọ̀rọ̀ ọmọ aráyé. You fast to judge people, to want to mention people, to want to drag people, to want to call people out. A lot ó jẹ́ ìṣe wọ̀gbọ̀n lábẹ́ẹ̀dì. Tó ń dá dìbò. So we can't just be deceiving ourselves. Our people láti bóyá bí 2 weeks nísìnyí náà ti bẹ̀rẹ̀ ìjà láàrin wọn bẹ́ẹ̀. Bóyá bí 2 weeks náà ti bẹ̀rẹ̀ ní òtí sísinmi níbẹ̀ yẹn. Ṣẹ́jọ́ bóyá ni Josi tí ìpè kankan nu wọn wípé kí ló ṣẹlẹ̀ gan-an tẹ́ ń jà lé ní tẹ́. Òun kàn gáàsì ọlọ́run tiẹ̀ ó kàn tó bá ti gbówó wá fún àdá lóhùn tiẹ̀ ni. Because now ìjọ tó gbé Aries sí orí tí wọ́n pe Aries tó gbé fóònù fún. Josi was happy talking to Aries. Ẹ̀yin kan jẹ́ wà ń tán bí ẹ̀yin ń bínú. Ìbẹ́yìn ni dìdìrìn. Tẹ́ẹ̀bá dìdìrìn ni òun tóun bá mọ̀ pé òun bínú sí Aries ṣó máa gba fóònù pé òun fẹ́ bá Aries sọ̀rọ̀ ni. Èèyàn wá ń ṣe kúbékúbé láàrin gbogbo yín. O bó ṣe tú inú ẹbí ẹ̀ ká ó wá ń tú ẹ̀yin náà ká ó wá ń fẹ́ oúnjẹ kẹ́ máa forí yín àtórí ìrandíran yín ẹ fi ń kọ́ èpè kiri.
wọ́n ní inú ilé la ti mú ẹ̀ṣọ́ ròde ṣé jòsí tó ilé èèyàn tí ò tó lé ló fẹ́ tó ta èèyàn tí ò tó lé ṣóun ló fẹ́ tó ta ẹ̀ ń sọ̀rọ̀ nípa kínní ṣé ìyá Mohbad nìkan ṣóun nìkan ni jòsí fẹ́ ni tábà tẹ̀sán pé ìyá Mohbad ò dáa ìyàwó kejì náà ò dáa ìkẹta náà ò dáa and you are not checking all those angles check it instead you people are out here ẹ̀ ń ṣèrànà bí ẹran aṣẹ́wó ẹ̀ ń forí yín képe fáwọn ọmọ yín ẹjọ́ gbogbo ọ̀rọ̀ tí yín ò kàn mí o nǹkan tẹ́ bá forí yín kó máa jẹ́ tiyín àti ìrandíran yín kẹ́ máa lọ bẹ́ẹ̀ tẹ́ bá gbọ́ lọ bẹ́ẹ̀ the only thing tèmi jẹ́ yín ni pé lè parí justice for Mohbad kẹ́ wá lọ máa kúnlẹ̀ níwájú Ọlọ́run lèmi sọ pé kò gbọ́dọ̀ gbẹ́bẹ̀ yín ibi tèmi ti ní anybody tó bá parí justice for Mohbad tó lọ ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run tó bá àfi tó àdàbí tọ́lọ́wọ́ bá ṣọkọ opó nìkan ló kù kò ní gbọ́ àdúrà yín kò ní gbọ́ ẹ̀bẹ̀ yín especially àwọn ìtẹ́ bá ṣe pẹ̀lú tẹmọ́mọ́ ṣe ìtẹmọ́mọ́ ṣe ìkà tẹmọ́mọ́ ṣe because ìkà mọ́mọ́ ṣe ni gbogbo ẹ̀yin ṣe wọ́n sọ̀rọ̀ kan wọ́n ní Aries sí mo òótọ́ ẹ̀bọ̀ tó ń bo irọ́ mọ́lẹ̀ wọ́n rárá ń sọ díẹ̀díẹ̀ jáde ni wọn kò easy fún wọn láti giving pé ẹ wò ó àti mo òótọ́ wọn wá mẹ́gbẹ́ wọn ń pẹ̀gbẹ́ wọ̀ Wùmí gan tó ń ṣépè fún láti jẹ́jẹ́ ó ń sanra sínú èpè ni ó ń ṣe kinní kan sínú èpè ni mi ìmọ̀ bí tí mo ti gbọ́ ọ̀rọ̀ kan téèyàn kan sọ pé kán wo ọmọ Wùmí dáadáa even nígbà tọkọ ẹ rà pé bàlá ti ṣe ṣò yẹn nígbà tọkọ ẹ wà láyé gan àwọn videos tá a ti ń rí tó ti feature fọkọ ẹ kí ni aṣọ gidi wo la rí lọ́rùn ọmọ yẹn lára àwọn ìyàwó àwọn celebrities tá a máa ń rí káàkiri títì how we see them how they dress aṣọ gidi wo wípé yẹ kán máa pé tẹ bá rọmọ yẹn o nígbà tí ó ń ṣe kinní o nígbà tó táwọn rí o ó ń ṣe fìkàfìkà káàkiri ni o tẹ bá ráwọn aṣọ tó ń wọ̀ tẹ bá rí bó ṣe ń múra aṣọ gidi wo òun la rí lára ọmọ Wùmí ká lè fi sọ pé yes o we are talking about pé ọmọ yìí wà okay nígbà tó pẹ̀ tún kú tán the same thing ẹ̀yin wèrè ẹ wá ń ya fọ́tò ẹ̀ kiri tẹ bá ti rí anywhere you start snapping her ẹ wo bó ṣe múra o ẹ wo bó ṣe rí o ẹ wo bó ṣe ṣe kiri inú yín jẹ́ ń dùn inú yín jẹ́ ń dùn ayọ̀ yín kún to you all ẹ ti believe pé ẹ lágbára kan tẹ́ fẹ́ fi fìyà jẹ ọmọ yìí she has no car ó sọ nítorí òun ti mọ irú ẹbí tóun ti fẹ́ ọkọ lòun ṣe ní tí àkọ́kọ́ lọ ra mọ́tò fún dádì ẹ o normally my elder brother nígbà tí ìyàwó ẹ lóyún ó sọ pé bóun ò bá tiẹ̀ fẹ́ ra mọ́tò fún ìyàwó òun tẹ́lẹ̀ the fact kó ti gbé ọmọ òun sínú and it's time tó yẹ kó máa fẹ́ máa gbọ́mọ lantinanta lọ gbálò àwo she needs a car to move around not even in that Nigeria tẹ́ pé ó máa ta mọ́tò máa lé mọ́tò mu ni. èèyàn kan lédì kan wá ń gbà tọrọ ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tó lóun gbé ládùúgbò wọn she came here she was here to ó níwájú ilé wọn àbí nǹkan ní ṣọ́ọ̀bù òun wà. Only these couples they are in love. They so much love themselves. Only tí wọ́n bàbá dé tó bá fẹ́ wá gbé ọmọ gbà ó ní Mohbad máa tẹ̀lé dé ẹnu mọ́tò báyìí ó máa gbé ọmọ fún nínú mọ́tò ó máa wo mọ́tò yẹn ó máa snap number ó máa ṣe gbogbo ẹ̀. Thank you ma. Ó ló máa gbọ́ nọ́mbà mọ́tò yẹn ní gbogbo àwọn máa wò wọ́n báyìí ni. Kọ́ láwọn ò gbariwo ìjà nínú compound yẹn rí ní pé wọ́n ń jà wọ́n ń pariwo. Ẹ̀dá tí nǹkan tó máa fi mú mi ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ máa bá Mohbad pa even ìgbà tó worst tó tí Mohbad ṣe nǹkan tó burú jáì fún she left the house. Bàbá yìí ò lè sọ pé òun mọ nǹkan tó mú Wùmí jáde kúrò nínú ilé tó lọ sí hotel she is online painting Wùmí pé ó bá ti fẹ́ lọ dóko ló máa ń bínú lọ sí hotel. Why tó o bọ́ síta kó sọ fún àwọn èèyàn reason tí Wùmí fi lọ sí hotel ṣé wọ́n kọ́ ló lọ bẹ́ẹ̀ ló tẹ̀ yẹn tó gbé tó mú padà wálé ṣégbà tó dó tẹ̀lé ṣo bọ́kùnrin lórí ẹ̀ ní àbò bọ́kùnrin nínú bẹ̀. ọmọ ẹni ẹ went through a lot while your son was alive. Ó gba bullet ó jìyà ó ṣe oríṣiríṣi even there was ẹgbẹ́gbọ́n ẹ̀ sọ pípọ́ sọ pé òun fẹ́ fi sílẹ̀ kó ti sú òun bàbá yìí náà jòsí náà ló bẹ̀ẹ́ ẹ̀bẹ̀ ọmọ yẹn kó sì dúró nínú marriage yẹn now ẹ wá gún gbogbo ẹrù ilé ayé yẹn ẹ wá rù lórí ọmọ yẹn ẹ wá ná lóhùn ní bí yín ogun ọ̀run á bí yín ọlọ́run ọba tó lè ní tó lànà tó lọ́jọ́ gbogbo máa bí yín. You all are a bunch of wicked people.
mo ń wo àwọn tó tún future tó ń bọ́ ọmọ yẹn jó nínú kí ẹ lọ wo àwọn yẹn tún máa múra ọmọ yẹn máa ra dúró ẹ wo ní ibi tó ti Ronaldo ó tún já fìlà mórí báyìí ó wọ bíi hat báyìí ló rọra wọ̀ ló wọ white gown kan báyìí. tó lè jẹ́ even àwọn upcoming gan ìyàwó Portable gan ṣáà máa rí tó ń ṣe filakafilaka kiri ni. Ta ni Portable ńgbà tí Mohbad ṣì wà láyé kí ni Portable nǹkan lẹ́gbẹ̀ẹ́ nǹkan tí Mohbad nǹkan. bọ́mọ yẹn ó fi gbogbo ẹ̀ lẹ̀ ó rọra ń ṣe pé díẹ̀díẹ̀ a máa débi tá à ń lọ ó ti ṣe mánéjà lẹ́yìn ọkọ ẹ̀ rí tọ́jọ́ wọ slippers that picture ó sì máa ń dún lórí mi ni every time. wọ́n dúró lẹ́yìn mọ́tò kan báyìí tí Mohbad wọ white shirt àti one faded jean tó wọ̀ báyìí tó wọ shirt white tí Wumi wọ gown. ìjọ yẹn mánéjà wọ́n pè ní school kan kó wá perform níbi tán ti jọ bẹ̀rẹ̀ nìyẹn ló tẹ̀lé as manager. ojú gbogbo wa láti rí fídíò tó ti ń sọ shoot ẹ bá mi wá fídíò kan ibi tí Josie tó ti dúró níwájú ẹni tó ti gbèjà ọmọ ẹ̀ gbogbo wa rí. kí Josie bọ́ síta ìjọ wo fídíò wo la ríran social media tí ìjọ tó tún na ọmọ ẹ̀ gan we can see the wickedness all over his face. Abíamọ bàbá tó bí ọmọ orí ibi tán ti ná ọmọ ẹ orí ẹ̀jẹ̀ lára ọmọ ẹ ó jẹ́ rìn lọ jẹ́ rìn bọ̀ rìn lọ rìn bọ̀ kò sí sign of pé o feel pain nínú blood ẹ ipò orí ọmọ ẹ géńdé Ọlọ́run kò ń ṣọmọ kékeré kò ń ṣọ òròǹbó wọ́n jẹ́ ìná wọ́n jẹ́ ẹ̀jẹ̀ wà lára ẹ the only thing you could do àwọn ọ̀rẹ́ ẹ ti pè ẹ wọ́n believe pé àwọn ti pè bàbá wa kí bàbá débi kó wá dàbírú ni you got there. Ọkùnrin lọ orí bọ̀ that video ṣe bá rí ẹ máa ní ẹni ọmọ yín ló ní kẹ má ṣe nǹkan kan kẹ má ṣe anything kẹ kò fi wọ́n lẹ̀ what are you saying ṣáwa náà ní ìyá ni ṣáà ní bàbá ni. Even in church well let me say one scenario in fact ìgbà tẹ́ bọ́ sí wà ìlàjẹ̀ là ń sọ̀rọ̀ ìlà kan rẹ́rìn you know sẹ̀lẹ̀ náà ìgbà yẹn lọ́ máa ní wọ́n rẹ̀mí òkùnkùn lára ẹ̀ wọ́n rí kinní kan lára ẹ̀ àwa ń ṣe revival kanjọ kan bí nǹkan ṣe lóun lọ nú ẹ̀mí nìyẹn bó ṣe mú ẹ̀gbọ́n mi kan ní àfi pa ò ìgbájú lójú ẹ̀ àti inú ọ̀tà ní popsi mi ti ń sábọ̀ tó in fact tó kọ́kọ́ mú àmùrè tí wòlíì yẹn tó lóun dé sí tí popsi mi mú nínú church when revival was going on pé àbí nǹkan ṣe ẹ̀mí tó ń lò ẹ̀ ni ẹ̀mí òkùnkùn wo lórí ló dàgbájú bọ ọmọ fún mi nínú church so wà okay. Everybody, in fact, Maleka wòlíì yẹn ó padà sílẹ̀ ẹ bá ń gbọ́ Maleka calm down. Mi lè gbàgbé sí ìyẹn ra ọmọ kékeré sì mò ń rẹ́rìn mò ń sáré kiri inú church ìjọ yẹn pé Maleka mímọ́ wọ́n ní ẹ sọ kalẹ̀. Ìtọ́jú wáyé a sì ń sọ tá à ń sọ lójú ọkọ mi everybody rẹ́rìn. Èmi wá lọ síwájú wòlíì dẹ̀ mo ní Maleka calm down. Wọ́n ní kó padà sílé náà. The man was just looking pé my pop. Nínú church nìyẹn ká tó máa wá sọ ìta gbangba. I remember primary school èmi àtàwọn ọmọ kan àwọn yẹn máa nà mí bá máa nà mí náà bá ìbẹ́dùn mi láfẹ́ wọ ni because máa máa gbèjà oníjà káàkiri ni lórúkọ tí mo ti ń ṣe láti second primary school. Tábà tí ọba ti di Friday ẹ̀ máa wọn school Fakunlémù yẹn a máa wá lọ inú igbó a máa lọ jà a máa nǹkan tó máa nà mí báyìí ẹ̀tẹ̀ mi máa yọ báyìí wálé ni. Mọ́mísí mi ló máa resume láàárọ̀ ọjọ́ Monday ọjọ́ kejì. Ṣé ń ṣí èrè ni? Gbogbo àwọn ọmọ yẹn lọ bá mi kó wọn jáde wá gbogbo àwọn tán mọ́ mi lọ sínú gbẹ́jọ ṣọ́fọ̀kùn fàmí ni ṣèbí mi mo lọ bẹ̀. But my mom will still fight for you. Even till date bá ṣe dàgbà tó yìí mọ́mí sí mi ò gbọ́dọ̀ gbọ́ pé níbi kan wọ́n ṣe kí in fact bá sọ fún mọ́mí sí pé ẹ̀wọ̀ woman yẹn lánàá mọ́ mi lójú till now mo sọ màá máa tètè sọ fún mọ́mí sí mi pé tẹ bá ti rí wọn mi ní kẹ mọ́ wọn lójú tẹ bá rí wọn o because mọ́mí sí mi máa fi action yẹn hàn wípé ọmọ mi sọ pé mọ́ òun lójú lánàá. She will still make you feel like ọmọ mi jíṣẹ́ òṣì tó ṣe o ó jíṣẹ́ fún mi o. Mo sì lè débẹ̀ báyìí ọmọ fa action lọ́ máa fi wọlé sẹ́niwẹ̀ tó bá ti pàdé irú èèyàn bẹ́ẹ̀ yẹn yan in fact tó bá ti fẹjọ́ sùn wọn ni a máa bẹ̀rù àti fẹjọ́ sùn wọn ni ẹjọ́ o ní kẹ́ bá wọn jà o àmọ́ lè ní neighbor mi níjẹta mo tiẹ̀ ní kó bá mi wo kíní kó bá mi wo tí mo sì mi bá máa kọjá lẹ́gbẹ̀ẹ́ neighbor yẹn jọ́ kejì neighbor yẹn máa mọ̀ pé mo ti fojú rojọ́ fún ìyá mi. So what are we talking about? Ó wá débi tán ti ná ọmọ ẹ orí ẹ̀jẹ̀ wàá máa wò bí dìdìrín wà ń lọ òun bọ̀ gbogbo yín gbogbo àwọn question tó yẹ kẹ́ bí Josie you are not asking him.
ṣé bá ṣe ọmọ tí yín náà bẹ́yìn náà ṣe máa gbẹ tó bá fi bá ṣe anything fọmọ yín náà ṣé bẹ́yìn náà ṣe máa gbà mí. Don Dada wà lórí seat mo tún rí request Don Dada. Is it my own network? Oh, but there's another Don Dada again. Kí ló ń ṣẹlẹ̀? Don Dada di méjì ẹ̀rí. On the seat already now. Ó ti ṣe segment ní ẹ̀ Èmi wà lórí seat o. Èmi wà lórí seat. All right, no problem. Better network. So sometimes everything that we are doing, ó yẹ ká jókòó fún ara wa. Inú mi jẹ́ dùn fún ẹ̀yin tí ẹ wà ní this part of Wumi because I'm sure a lot of us sat down, we listened to all the interviews. Even àti ìmọ̀ Wumi, we are not talking to Wumi when we started this justice for Mohbad thing. Nobody even know her. We don't even àti ẹ̀gbọ́n anything látọ̀dọ̀ ẹ̀. But we are able to sit down, digest all the interview that Jose has been doing, thinking that, okay, is this man making any sense with what he's saying? And here we come. We are finding ourselves here now. At the end of it, in fact, when we later heard all the story, we're like, mofo now. Mofo. And me, I'm still saying this categorically. But gbogbo àwọn tó bọ́ síta tó ní ẹ Wùmí gbọ́n jù yín lọ Wùmí ṣe kò tí ì sí nǹkan tó sọ fún mi tí mo padà bá bí ń bẹ̀rì èmi o I'm talking for myself me ìmọ̀ any other person and bẹ́ẹ̀mi ṣe máa ń báyàn ṣe nìyẹn ìjọ tó bá ti mú irọ́ kan tí mo múrò ẹlẹ́kìíní tí mo múrò ẹlẹ́kejì mo máa excuse ẹ that is me in fact màá look forward to the day tó máa súnkò lẹ́gbẹ̀ẹ́ mi ni. Or tí bá rí wà burúkú kan or tí bá rí pé ibi tó lead mi lọ yìí ó kò parun ni. Is either you just allow me to tell you pé I don't like this thing you are doing, and if you just feel like why would you tell me you don't like what I'm doing kìnìkan you feel like yeah as ọmọ kékeré ọmọ náà ọmọdé gbọ́n àgbà gbọ́n òun la fi dá lé Ifẹ̀. If you feel like torí mo ti dàgbà then ọmọ kékeré yẹn kò lè ever mọ kankan ṣe no I can't deal with you because there are sometimes you need to accept me too. You need to accept what is coming from me. It's not every time ló máa ní máa tọwọ́ bọná kí máa tọwọ́ bọná. I won't do it. So there are a lot of things that we are learning from this justice for Mohbad that will continue to learn. Me, I've learned a lot. And I'm still learning. So ẹ̀yin tẹ́ ń pariwo jòsí ẹ lọ jókòó kẹ́ lọ tẹra yín nínú ẹ lọ tẹ jòsí fúnra rẹ̀ nínú. It should come out. If you cannot even come out, let him tell you people the truth. Nothing but the truth. Kí jòsí yé parọ́. Ẹ̀ṣẹ̀ tí Mohbad àti ọmọ Wùmí ṣe jòsí òun ni pé wọ́n gba ìyá Mohbad padà. I will keep saying it. Because òun fúnra rẹ̀ ìgbà tó lọ station nǹkan tó lọ tún lọ tẹnumọ́ náà nìyẹn ó wá gbà yẹ padà lẹ́yìn ìgbà tí mo ṣe kinní kan ó wá gbà yẹ padà tẹ́ bá wò nínú voice jòsí ẹ máa mọ̀ pé ìyá Mohbad gangan ló dàbí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Ó feel jealous pé àwọn ọmọ yìí wọ́n ti wá ń love ìyá wọn òun tó dẹ̀ ti sọ fún wọn pé ìyá jẹ́ níyà wọn o kọ́ má sún mọ́ o kọ́ má jẹ́ kó gbọ́mọ o kọ́ má jẹ́ kó ṣe anything o. Now ìyá wọn ti wọnú ayé wọn padà wọ́n ti ń gbọ́mọ fún ìyá wọn ti ń ṣojúṣe grandma tó ti di pé àwọn àti Liam lọ́jọ́ ń sùn àwọn ọmọ yẹn tí wọ́n ti ń fi ọkàn balẹ̀ gbé ọmọ lé grandma lọ́wọ́ wọ́n jọ ń sunú yàrá ọ̀tọ̀ ọkọ àti ìyàwó ń sunú yàrá ọ̀tọ̀ gbogbo game yẹn change ni. Till date is still saying it. Ó bá Mohbad jà lójú ayé ó tún bá jà lẹ́yìn tó kú tán. Ẹ wá ní èèyàn gidi lélẹ̀ kéèyàn ní inú kó le tó báyìí rú ẹ̀ṣẹ̀ wo lọ́mọ ẹ̀ ò bá ṣẹ̀ ó fi ọmọ yẹn sílẹ̀ ń bẹ̀ yẹn kó tiẹ̀ wá sọ pé ẹ wò ó ẹ tiẹ̀ ní sùúrù gẹ́gẹ́ bá tiẹ̀ máa wá ẹ tiẹ̀ kọ́kọ́ lọ bá mi sin ọmọ ẹ jẹ́ kó lọ sinmi ọmọ tí wọ́n ti sáré lọ gbégbì ní ọjọ́ tó kú gangan tí wọ́n wá ń lo action sí sọ pé ní sí never get justice na wetin na ẹni tó lè fìdí ìgò kọ báírò àbí kí ló sọ pé ìyá Mohbad ṣe wetin na we never get justice ṣóun náà lòyìnbó tí wọ́n náà ń sọ we never get justice now. ṣóun lòyìnbó tí wọ́n náà ń sọ. jésè wo ni tó wọlé o ṣé fámìlì Bukky jésè lẹ́yìn ni tó bá jẹ́ bẹ́ẹ̀ ká sáré fún yín látàrí orí o ká jù fún yín láwùjẹ ó pọ̀ ńlẹ̀ o. Wetin remain now we never get justice now ìyẹn lòyìnbó tá à ń gbọ́ lẹ́nu ẹ̀ there's nothing like that there's nothing like that.
gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé èmi mọ̀ pé jòsí bó ṣe wà yẹn òun ti wà ní ọkọ̀ parun tiẹ̀ kò sí nǹkan tó lè ṣe sí ó kò parun tó kẹsẹ̀ bọ̀ yìí kò lè padà ń bẹ̀ bọ́ ẹ̀yin tẹ bá sì ní ẹ̀mí ara yín ẹ̀mí àwọn ọmọ yín ọjọ́ ọ̀la àwọn ọmọ yín ẹ tètè mọ bẹ ṣe máa ṣe kí ni ẹ máa yọ ẹsẹ̀ yín lẹ́yọ kọ̀ọ̀kan because ó kò parun tó ń wà yín lọ yìí wàhálà ìhòkù àpọ̀tà sùn èèyàn tó jẹ́ máa ṣègbé nínú yín ló máa pọ̀ jù because at the end of it ọ̀rọ̀ ìfẹ́ àwọn ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́wọ́ o ẹ̀yin kan wà tẹ́ pé wọ́n rán yín wá ni o ẹ̀yin kan wà tẹ́ pé wọ́n rán yín wá ni kí ló ṣẹlẹ̀ jésè kí ló tó ń pe tèmi official ṣé kí n bẹ́ẹ̀ wá ní sọ̀rọ̀ sókè o ṣé bẹ́ẹ̀ wá ní. A lot of you ẹ wá ń ṣòṣì ẹlẹ́ẹ̀mọ́mọ́ lórí social media àyí tẹ́ ẹ̀ mọ̀ ó yàtọ̀ sáwọn tó ń sanwó fún tọ́ran wa ò á mọ bó ṣe ń lọ o àwa kò fọwọ́ lẹ́rán àwọn òyìn ni o àwọn tó ń ràn yín gbogbo ẹ̀wọ̀n tó ń ràn yín ìbọn tẹ́ ń gbé sétí ìjòsí tẹ́ fi ń sọ fún pé mo máa fi kọ́ọ̀pù yẹn mo máa fi àwo tó ń ganan ló yẹ kí gòrẹ́sì ló bá mi next time gòrẹ́sì bá wa wá àwo tó ń ganan. Papriano said, and I quote, I want to people wey kill your pikin, they still dey beside you, they go kill you. He said, and I quote, people wey kill your pikin, or she wà lára ǹdẹ, ìwọ náà jẹ́ mọ̀. You see, ìgbà tí wọ́n náà ti mọ àṣírí yẹn, wọ́n máa gbogbo eléyìí tó ń ṣe lo scope. Tẹ́ bá notice nǹkan tó ń ṣe láàrin wọn sìn, wọ́n ti ń fi kú jòsí kọ́ra wọn lọ́rùn. If anything happen to Baba, tomorrow na you. Wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe o. If anything happen to Baba, wọ́n náà wọ́n fi kọ́ chairman lọ́rùn. If anything happen to Baba, wọ́n ní kan tó sọ pé if they kidnap Baba, ẹ ti mọ tẹ́ fẹ́ ṣe. Josi, your hand is coming is coming near. Near lójoojúmọ́ ló ń súnmọ́. O ti kọ́wọ́ ẹ̀ bọ́ chọ́chọ́. Òun ló ṣe ń gbẹ ló ń gbó lójoojúmọ́ òdìbò ṣe ń gbó. Ìgbà tó máa ń kọ́kọ́ kú ṣòmọ̀ tó sáré da owó bù ẹ̀. O lọ ń fine, wọ́n náà lọ ń fresh. Tani favor Matthew. No, I think it was when you said Soros okay. Okay, I want to Soros okay with it. Sorry. So when you look at all what they are doing, wọ́n ti plan nǹkan tó fẹ́ ṣe fún jòsí gan sílẹ̀ gbogbo eléyìí tó ń fi ìrìn àjò jòsí tó fi ń kọ́ yeah I understand sorry favour I understand ara nǹkan Gaza ni when you look at the plan wọ́n ti ń fi òkú ẹ̀ wọ́n ti ń fi ìrìn àjò ẹ̀ wọ́n ti fi ń kọ́ra wọn lọ́rùn if anything happen to Baba hold this person responsible if anything happen to Baba hold kìíní kan Papriano ti sọ láwọn tó ń pọ ọmọ ẹ ò tí ì fi ẹ lọ́rùn lẹ̀ àwọn ló ń gbà pẹ̀lú ẹ people need to go and check Grexy very well ẹ check Lagata very well gbogbo àwọn tó súnmọ́ Andy ẹ check kí ni ilé táwọn ẹlẹ́mọ̀lẹ́ yẹn York go and check all those people àwọn instruments tán fi tìjò sí ní ẹ bá yọ èmi ń sọ fún yín èmi lèmi mention wọn lẹ́yọ kọ̀ọ̀kan you need to go and check all those people àtòkú àtàyè ẹjọ sí kò wúlò fún Liam àtòkú ẹ àtàyè ẹ kò wúlò so tí ò bá ṣẹlẹ̀ sí ẹ ń bẹ̀ Jésù ò ṣe ni bó ìwọ náà jà ti sọ onílìam ni ó ra pò sí ẹ so bóyá ìwọ náà ti mọ̀ ó ti mọ̀ pé lẹ́yìn eléyìí ìwọ náà ti mọ̀ pé kú ló kàn àmọ́ kókó bọ̀ ìwọ náà sọ náà onílìam ló máa ra pò sí ẹ má wọrí bí Liam ò tí ì ṣiṣẹ́ tí ò tí ì lówó ń gbà yẹn àwa ìyá Liam á kówó lẹ̀ má wọrí ẹ jọ̀ọ́ mo sọ yìí mo dúró ná díẹ̀ mo ní mo fẹ́ sọ Sátọ́lá ní mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn bọ̀ tó náà ti lọ ni mo ṣe gbé wọ bòmí Sátọ́lá ní ẹ ṣé o tẹ́ bá gbọ́ mẹ́sẹ̀jì ni we love you I love you personally ọmọ mi love you so much thank you for standing thank you for being a wonderful mother to her thank you for taking all the bullets the bomb everything ẹ kàn ń tá padà ní pé kí ni ẹ bá ń gbọ́ ọ̀dẹ́ èṣí you know they work. All right, thank you everybody. God bless you. I love everybody. Nítorí Ọlọ́run, a tún ti ní Inspector General Juman Afisuru. We have Jumi in the box. Oh yeah, Jumi, over to you. Thank you very much, ma'am. Good evening to all the mothers
and aunties and sisters in the house. In fact, I'll still start from where Sister Temi stopped. By especially thanking Sister Tolani. Honestly, your energy and your the aura, like I don't know where you get particularly that energy. I don't know where you get it from, because most times, especially when you are on this all their let's reason together platform, and you know the bars and the goals, and you still stand your ground. Sometimes I will just need to leave the platform, because most times I can't stand it. I can't stand the kind of words that comes out of some people's mouths. Like, and you still stand your ground with them. I think the last one I witnessed was on Papariano's platform, where they started playing your voice notes, and then they duro ti won lorun pa. I was like, man, so, man, once again, I want to use this medium to especially thank everyone. Honestly, every one of the true mothers, especially those of you who do not care. Your pictures are on your pages. Your family pictures are on your pages, and they do all sorts with those pictures. But still, you are standing by. Ọlọ́run ló máa dúpẹ́ fún yín, because when they say that Omi has paid them, me, I just hear those things and I smile that even if she has that money, àwọn mélòó ló fẹ́ sanwó fún Naira Marley, that is the all that is táwọn èèyàn ní tó náwó and all of that, èèyàn mélòó ló ti rí owó san fún? Ṣé bó drop orin recently, ó promote orin ẹ̀ promote ẹ̀ irọ́ náà ni. So èèyàn mélòó ni ọmọ èlò ló ní, èèyàn mélòó ló fẹ́ sanwó fún? And when you look at our camp, the camp is so small. I keep saying it. It's so small, but it's mighty. So small, but mighty. Organized, well coordinated. In fact, the kind of people that you will meet and you would have conversations with, you will know that àwọn eléyìí wọ́n ní ọpọlọ lórí. Tí bá lọ sí àwọn platforms ní tí bá jálu àwọn platforms ní tí mo bá ń gbọ́ ọ̀kan táwọn ẹlòmíì sọ máa wò pé ẹ dúró, ṣé Ọlọ́run ṣé kò fún ṣé ó fún àwọn ẹlòmíì brain ṣàbí bóyá àwọn bóyá bó ṣe máa ń jẹ́ pé ẹlòmíì máa náyàn kò nídìí. Ó dà pé àwọn kan wà wọn ní Ọlọ́run ò fi bẹ́ẹ̀ fún wọn brain, mi rò pé ó fún wa dọ́gbadọ́gba. Because when some people make some comments, you will believe it, like ní sùúrù dúró náà ṣé oró kíní kò tó sọ ṣá, because excuse me, like this Satolani ṣe sọ Satimi sọ lẹ́ǹkan yẹn, coming from Cindy, then I think Satolani, Sister Temi contributed. That was the reason why I actually pressed this seat. It was because of the Aries issue. You know, when some people will say that Aries yìí mò tọ́ èèyàn dáadáa ni, ó kàn jẹ́ pé Aries ò ń ṣèèyàn dáadáa. Ẹ má sọ fún mi pé Aries ò mọ̀ tọ́. See, most of those people, they know the truth. Do you think that it is because they feel that they want to say the truth now, or because you feel that they know something new? Ni wọ́n ṣe ń go against Josie? No, it is because they are control freaks. And àwọn kan wà tó ti lọ block gbogbo bí ibẹ̀ yẹn. Gbogbo bí ibẹ̀ yẹn. Gbogbo bí ibẹ̀ yẹn. Rádaràda ló máa rán, ṣe ló máa ti tẹ fọ́pù tẹ̀sán.
Yeah, send your request back. Send your request back. That's all they. Engagement news. I said tabati more. Tabati more 300 and something, 400. We need more power tap. We need more engagement, please. Only tell him. I say for one time here, tabati rigbe. Kini as in the program is going and you are enjoying it. In fact, like I know, if that's more like sọ̀rọ̀ kan ni mo sọ̀rọ̀ yẹn, I don't know on mute. Freeze lọ́dọ̀ mi bí báyìí ni. Gbàtà Tọ́lá ní sọ̀rọ̀ yẹn gan-an, ó ti hang. God bless you. Oh yeah, send your request. Yeah, thank you. Hello. Yeah, I'm going to start Jimmy. Oh, okay. Mo kọjá rí pé ara mi wò bá sọ̀rọ̀. Hello. I'm going to continue. Okay. So I was talking about Aries. So it's because they do not have that access to Josie anymore. No fi dàbí pé wọ́n wá síta and they are agitated. It's not as if wọ́n ṣe mọ́tò or no. They are just all on a mission to bully this girl. They just want to bully her into depression. And maybe at the end of the day, they want to force her out. Because on this platform, I think it was on this platform some days ago, Moni Latibere, when I heard Kudi's show that she did a while back, I think last year. And I was forced to ask that, please, Talon Soroyi, Moni Kudi, so this woman actually said all this. She has said everything. She said the truth. Like that show she did was I don't think that one is true. But she said everything. She said that she said everything. So I now said, what now happened? What happened? Because you all want this girl to come to you and tell you a story. Buki Jesse has said it several times. That if she comes, if we hear, no, you all are not going to get that from her because at the end of the day, justice for Mohbad. Inú ẹ̀ lóríṣiríṣi ti jáde. Ọ̀rọ̀ tí justice sọ fún yín láti jọ́, okay, kí lẹ ti mú bọ̀ ńbẹ̀ for the past 10 months that you guys have been on this. So it's Aries is Aries, yeah. They are all bad people. They know the truth. And if it's they know the truth. Tebari oponu papariano yeno. To ba sọ̀rọ̀ lọ síwájú, a sọ̀rọ̀ lọ sẹ́yìn. Those people are just pained because it's not because they don't know the truth. They all know the truth. Honestly, they are just wicked souls. Wicked people. And so ìyá Mohbad kò Josie nìkan ló ń jà fún ẹbí ẹ̀. Before this whole justice thing started, àwọn ìyá Mohbad ló ṣe interview tó ti sọ pé ẹ gbà mí ọmọ mi after tí Wumi rant, Mama Mohbad did an interview, and after then wọ́n ní pé wọ́n fẹ́ lọ exhume Mohbad. Baba Mohbad granted an interview and said tó bá máa wú òkú yàtọ̀ tó bá máa pa òun. But when he knew that it was the power that be, he knew it was beyond him. Now, you are now standing on feel account cost pay take bad justice pay. She be you let it ma fi ojú yín rí ṣégè wọ́n ní sin kó má sin ẹ jẹ́ kó filẹ̀ kó má sin ọmọ yẹn wọ́n fi ráre nígbà tó wà nílé ayé ó tún kú tán bàbá ẹ̀ ó tún fi ráre báyìí. Of course, the man granted an interview and he said in his interview, so he never saw all those bullying, all those beating. He never saw it as anything. Because obviously, Josie knew what his record label was dragging with him. He knew what the issue was even before this boy died. He knew what the issue was. They said Naramani did an update some days ago and also the fact that Papa Mohbad has never said anything. John Tori or long.
Sister Temi, she just said some things right now. Like me, my mom, ìgbà tí mo kéré gan self, tí bá lọ, kó jẹ́ pé mi gan ni mo jẹ̀bi, mo lọ jà. Kọ́ wá sọ pé wọ́n nà mí, wọ́n ṣe mí léṣe. Tí mo tí mi bá débẹ̀, tó bá ṣì wá ń sọ fún wọn pé ọmọ yín gan ló jẹ̀bi. Kò tiẹ̀ ní kọ́kọ́ fẹ́ gbọ́, á kọ́kọ́ sọ fún wọn pé ṣé torí pé ó jẹ̀bi ló wá ṣe, ó wá fẹ́ pa fún mi ni. Á sì ẹ̀ kọ́kọ́ ṣe wèrè fún wọn lọ́nà kó tó wá délé kó tó wá sọ pé ìwọ náà olófọwọ́ kékeré gbálà ìwọ́dẹ ló lẹ́mìí yìí wọ́n ló ṣe. But you know, you still fight. Ẹ wá dé, ẹ wá sọ pé father of the year. Father of the year, my ass. This same father of the year that immediately the son died, he has opened his mouth to say, is that to credit him or to discredit him? Even in his death, you are still envious of this boy. Kò sí nǹkan tó ti sọ tán, ó ń lo kádàrá, ó ń lo ògo ọmọ yẹn, àwọn ẹbí ìyàwó ẹ̀ wọ́n di létí ni, àwọn ẹbí ìyàwó ẹ̀ ò ṣèyàwó introduction lọ ní kò introduction or no introduction, at least a step ṣáà ni ó ṣàṣe introduction, okay, àti gbà kò ṣèyàwó but ẹ ṣe introduction ó dẹ̀ bímọ. So what else do you want? They are just wicked souls. How many are wicked? Kò sí nǹkan tí wọ́n ti fi girl yẹn wé. And the fact that she is not, they are not seeing her weakness. And imagine when Wumi, when they went for one CTC, I don't know if it was the first one or no, it was during Liam's birthday. And that lady's picture came out and they were laughing. They were happy because she lost weight, because she looked unkept. They were happy. That wicked auntie tó jẹ́ pé ní life ẹ̀ kò lè bó ṣe wà yẹn. Even God ìtí Bukky Jesse tó bá kú kò lè rọ́mọ sí ìyẹn ti sure, but tí ó bá kú gan òkú ẹ̀ máa rí ààrẹ ni pẹ̀lú nǹkan tó ń fi ojú àwọn èèyàn rí. Witchcraft ò sí ní ojú oorun mọ́, they are on social media. She said it then ipe ọkọ ẹ̀ ló ń nà ní pàṣọ ọkọ ẹ̀. They were happy. Èèyàn kú fún èèyàn kú. Even kó tiẹ̀ jẹ́ pé òun àtọkọ ẹ̀ wọn ò tẹ̀ jọ sí mọ́, wọ́n divorce or whatever. Àṣì kò sí ní. Àṣì ó sì máa mọ bó ṣe máa rí lára ẹ̀. Ká má wá sọ ẹni tí wọ́n jọ ń gbélé, tí wọ́n jọ ń sunlé, ẹni tó wọ́n sì jọ sọ̀rọ̀. Ó wá kú tán, ẹ̀yin ní kò ṣe ya picture, kò ṣe gbé, kò ṣe gbogbo àwọn tó ń sọ kíní yẹn truly they will experience it so that they can come and teach us or show us how to react and how to pick up your phone and do all those things. How to be the one to máa police report, how to be the one to máa ṣe gbogbo nǹkan tí wọ́n expect kọ́mọ yẹn ṣe yẹn. Lágbára Ọlọ́run, they need to experience it, because if they don't experience it, there's no way they can teach us. And today, I was on Instagram. I just started seeing this update about the show that man has done in Brekete for a while. I was just like, I just laughed. And she on social media, just because of the updates that lady did, I think yesterday or so. Today, everywhere, on all the blogs, I started seeing it. So the DNA issue came up again. Àwọn èèyàn ti ń nọra wọn pa ní orí ibẹ̀ yẹn pẹ̀lú argument. They already gave him a condition, and he knows what to do for them to get whatever he needs to get. But he didn't want to, so you still want to use the social media. You have been using this. Kárí pé orí yín pé ni. Ẹ ti mọ̀ pé this thing is not working, and it's not gonna work. And that is why I will always thank all the people that are in Wumi's corner. Wallahi tallahi, no, I doff my heart. Àwa kan ẹ̀mí wa ò gbé, with all those dragging, àwa kan ò lẹ́mìí. But I doff my heart. Because mo kàn imagine kó jẹ́ pé kò sí àwọn support kékèké báyìí. How many platforms ni Wumi ní? Go and see those newsers with their numerous platforms spitting rubbish. Gbogbo àwọn failed fracas speakers wọ́n wá sọra wọn di ọba lórí ọ̀rọ̀ ilé ayé Mohbad that you people do not even know. You do not even know one song of his when he was alive. Àwa
true fan Mohbad when Mohbad started with Naira Marley. Immediately I knew that he was a writer for Naira Marley. No. This guy is Sabi. And he kept his life private. Moshi Sombi by Nijeta. I didn't even know that he kept that family away from the witches and wizards of this social media. And Baba Emo. And that's why he's using that social media as a tool against among me. Wọ́n kó àwọn ìyá tó ti la ògbò báyìí tí wọ́n ti bí ọmọ ńbẹ̀, àwọn ìyá tí wọ́n ti la ikùn wọn tí wọ́n yọ ọmọ ńbẹ̀, ẹ jókòó sórí social media ẹ ń ṣépè fún ọmọ ọlọ́mọ. Nǹkan tẹ́ ẹ rí òótọ́ ọbẹ̀ tí ẹ mọ̀ ẹ ti ẹ̀ fún benefit of doubt. Kó kí gbogbo wọn tó rọrí lọ sọ́nà ọ̀dọ̀ DNA. Tẹ́ bá kọ́kọ́ mọ the first thing tí wọ́n kọ́ fi ìjà kíní yẹn jà was the fact that àwọn credit àwọn ọkùnrin bàbá ẹ̀ ló tọ́jú ẹ̀ ọmọ kún sí ìyá ni wọ́n lọ ń kí. That was the first narrative. Ẹ kúrò lórí narrative yẹn ẹ lọ sọ́dọ̀ màmá Mohbad 10 years and lọ sí mọ́mí ẹ gbé màmá Mohbad lẹ̀ ẹ lọ sí ọ̀dọ̀ Wumi. Ṣebí at first nǹkan tó ń accuse ẹ̀ fún ni pé she was close to them Naira Marley that àwọn Naira Marley ló ń lo Wumi. At some point ẹ tún change ẹ̀ kúrò lọ́dọ̀ Naira Marley ó di ọ̀rọ̀ DNA. Ẹni àwọn Naira Marley gbogbo wọn bá sùn àwọn lọ́ọ̀lù ìsinyìí báwo ni Naira Marley àwọn Naira Marley ń bá sùn ṣe kúrò nínú equation tó fi wá di pé Wùmí gangan fúnra rẹ̀ ló mú ló pa. Ẹ jókòó síbẹ̀ wọ́n ti ṣe autopsy wọ́n ti kó tó kú gbogbo wá rí bọ́ọ̀dì ìgbà tó kú nínú mọ́tò kò sẹ́nibọ̀dì tó rí ibi tí wọ́n ti stab ẹ̀. Ẹ̀yin kan ṣì wá ẹ sì sọ pé wọ́n gun ni bàbá ẹ̀ lóun rí ẹ̀jẹ̀. And the annoying part is this man will come to social media like Sister Tolani said the other time. Okay, the questions you guys are supposed to ask him, they will not ask. That is how you will know that these people are just wicked. Wọ́n kọjá èèyàn burúkú, èèyàn rádaràda, èèyàn òfò, èèyàn òṣì, èèyàn àdánù. Àwọn téèyàn ò gbọdọ̀ jírí, téèyàn ò gbọdọ̀ jíkò, téèyàn ò gbọdọ̀ ní nínú ẹbí, téèyàn ò gbọdọ̀ pàdé, téèyàn ò gbọdọ̀ gbàdúrà kéèyàn pàdé lẹ́nu iṣẹ́. Àwọn apárọ́mọ́ ni, tako ni. Àwọn tó jẹ́ pé they are just those kind of people are people that they will just see you and they will just be sad. They will just see you. Wọ́n kàn gbàdúrà pé bó dẹ̀ ṣe lọ yẹn kí mọ́tò dẹ̀ gbà just because you are beautiful or just because you are doing well. Wọ́n kàn wò pé ṣé òun nìkan ni. Now all of you are talking about royalty. Ṣé òun ló na ọmọ ni? Òun ló máa gba gbogbo royalty. Ṣó ti lá inú ẹ̀ sọ fún yín pé òun fẹ́ gba gbogbo royalty? Ṣé ẹ̀yin lẹ fẹ́ rán ọmọ yẹn lọ sí school? Bàbá Alọ́ba ṣó mọ nǹkan tí ọmọ yẹn ń jẹ? Ṣé Mohbad nìkan ni bàbá Alọ́ba bí? How is he the best father? Àwọn ọmọ tó kù èwo ló rán lọ private school nínú wọn? Gbogbo ọmọ tó ń tọ́ èwo ló lọ university? Ká ṣe sọ pé Mohbad ìyá nǹkan tó yà. Èwo ni Josie ṣe convocation fún ní university nínú gbogbo àwọn ọmọ tó ti bí? Ká ṣe sọ pé bóyá àwọn kan ṣì kéré at least àwọn tí màmá Mohbad ti dàgbà. Mohbad ìyá bó ṣe yà Blessing kí wọ́n lọ mú picture convocation ẹ̀ jáde. You will see some single mothers wọ́n máa ṣe convocation fún ọmọ márùn-ún single-handedly as a single parent, single mother or single father. Àwọn tí wọ́n ń pè ní successful father of the year, mother of the year nìyẹn. Not a father tó subject ọmọ ẹ̀ sí fraud because kóun lè jẹun. Ó mọ̀ because ó mọ̀ ó sọ fún ara ẹ̀ ó ní ó ń tẹ́kẹ́. He knows ó mú yẹn wálé ó ń ná ó fi ń jẹun. Ó dẹ̀ ẹ̀dẹ̀ pè ní best father. So you want to tell me that it is okay for a 14-year-old boy kó máa ó ní ó ń kan kó ló ń tà. So how did you protect those children? Ó fẹ́yàwó ó live life ẹ̀ ó bímọ lọ now. How? Single parents, they sacrifice their life for their children. Láti jẹ́yàn. They will tell their children, you will not
You will not do this. You will not do this. I said it on Sister Befe's platform this morning. I lost my dad at the age of 5. And from that tender age, my mom has been a fighter. And she single-handedly trained 4 of us. Only any boyfriend or whatever, but mi ò fi ojú mi rí báyìí. Mi ò fi ojú mi rí. Tí mo fi dàgbà. Ìgbà tí mo dàgbà yìí ni mo máa ń bá wọn ní àwọn conversations yẹn pé, come, mommy, báwo lẹ ṣe, because èmi mọ̀ pé ẹ̀yin ò cut eye bí irú àwa ọmọ sí ní tẹ́kí bóyá ẹ máa ní pé ẹ fẹ́ lo dildo or anything. She will just laugh it off. And you know, but really, you lost your husband when you were still kind of young. As young as I was, she told us that ni waru. When my elder sister said, "Mommy, she said no. The only gift tell fún mi, òun pé gbogbo hard work mi yìí, make it count. Make it count. Face your studies. Èyí tó fẹ́ kọ́ṣẹ́, make sure you learn that craft and be a master in it." And that was exactly what happened. Because at the end of the day, all of us wanted to pay her back by being successful. Not that at the age of 17, when she comes back from work, she will open everybody's bag. Toy, to kéré jù tó ṣe tiẹ̀ tó mo wálé, why explain it? She will check everybody's bags and all of that to make sure that you do not bring a property that does not belong to our house into our house. So what's sọ fún mi, báwo ló ṣe fẹ́ lọ, ó máa kówó wá? Báwo ló ṣe fẹ́ ṣe? So I keep thanking God for Wumi, and honestly, in my wildest dream, I used to watch Fracas people, all my auntie Oshas and all. I watch them, but never for once no comments in Berry. But I watch them. Never in my wildest dream. Nimo believe pe mo mawa social media, I will talk or never. I have just always been a silent watcher. But on this lady's case, no. I was just back case here, but I'm telling you, from Facebook, Sister Morireti mentioned Sister Temi's platform. There's a platform where okay, let me even check out this platform. And when I got here, I'll just be watching. Not say a single more, type, I'll just be here. But when I saw, I just felt like, I won't defend their by. So those people they are wicked people. All those Aries and co, they know the truth. All those Adenike, Tebagbo Adenike ngba mi a sọ̀rọ̀ lọ síwájú àti sọ̀rọ̀ yẹn dé point tó jẹ́ pé a sọ fún yín o ha pé irọ́ ni Joseph pa. He knows that kò ń ṣe Wumi ló pa ọkọ ẹ̀. But our padà and òun kò ṣe pé òun sọ pé Wumi sent o. I'm still saying it, Wumi máa ṣẹ̀wọ̀n. Just because she did not give you people that recognition, ó ti tán. Because she did not give you. Tí Wumi bá mú phone, tó bá pe any one of them ní ọ̀la, wọ́n máa jó gàlàlà ni. Why? You just want to destroy a young widow. Young widow at the age of 25. Mélòó nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí ni wọ́n ní direction life wọn at the age tọmọ yìí wà yìí. Mélòó nínú wọn? It is well. I would say that Ọlọ́run tó ti ń dúró ti ọmọ Wumi, Ọlọ́run yẹn ò ní fi sílẹ̀. Because this battle is of the Lord. Kò tiẹ̀ kí n ṣe battle ẹ̀ rárá. Because if you look at it, pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ti throw at that lady, and tí wọ́n rí i pé àwọn gan ó ti rẹ̀ wọ́n. Wọ́n ṣì sọ láàárọ̀ pé ó ti rẹ̀ àwọn people yìí. Agídí ló kù tí wọ́n ń lò. Wọ́n ṣe wà yẹn, last blood wọ́n ń lò. Because ó ti sún àwọn gan pé ṣé ọmọ yìí wèrè ọmọ wo leléyìí? Àwọn kan ti ń sọ pé ọmọ yìí dágbáná jà wọ́n lọ. Kò ṣe pé ó dágbáná torí pé gbóòótọ́ dání ni. When you are saying the truth, you don't need to change your words.
ẹni sọ pé kó wá bá yín ó ti sọ̀rọ̀ níbi tó yẹ kó ti sọ̀rọ̀ ẹni kó wá síta Josie was saying is pé bàbá ẹ̀ wá síta mama do you think everybody ló ya olórí burúkú bíi titi ẹ do you think every family ló useless bíi titi ẹ that they will come out and they will to come and do what kí wọ́n máa ṣe social media challenge àwọn náà máa tẹ́wọ́ wọ́n máa rojọ́ fún àwọn ẹlòmíì tó yẹ pé ibi tó ti ń type nínú ibi tó jókòó sí tó ti ń type wà láìtàlà ìwọ ní orí platform yìí ẹ lè wọnú bẹ kẹ dúró 5 minutes social media sọ mí doge sọ àwọn akóra wọn wá síwájú ta lọ́dọ̀ àwọn yẹn á máa ṣe é pé gbogbo èèyàn ló greedy bíi Josie ni that needed contribution because ó ti ń wò pé ìfàtọ̀ tó gùn yẹn tí ò bá wá sọ́dọ̀ òun bí lọ́ọ̀yà ṣe ti jẹ́ kó mọ̀ at the beginning pé ẹni sùúrù bá ṣe máa ṣe ni tó ti wá wò pé okay máa lo social media at this point ó ti wò pé okay contribution tóun bá lè gbà ní social media á jàjẹ mọ́nú kò dé lè jẹ́ mọ́nú because o ò lè pa èèyàn lẹ́kún kó o sọ pé o fẹ́ fi náwó o wá rò pé o máa náwó yẹn nínú ìdùnnú àtayọ̀ kò possible àfi tí ò bá sọ lọ́hùn àfi tó bá jẹ́ pé ọmọ Liam yẹn ó ṣe bàbá yẹn ọ̀ tó bá jẹ́ pé ọmọ Liam yẹn ò ṣe ọmọ Mohbad òun ni Josie máa go scot free pẹ̀lú gbogbo nǹkan tó ṣe because he knows with open eye ló fi ṣe àwọn nǹkan tó ṣe ó mọ̀ àtijọ́ tó sì drag ọmọ yẹn ṣé Josie bọ́ síta kó sọ pé ní when the thing was even hot tó bá yẹ pé bàbá dáadáa ni ṣé kò yẹ kó bọ́ síta pé ẹ jọ ọmọ yẹn dó mo ṣì ń wò pé kò ń ṣe mo ṣì ń speculate but ẹ má jẹ́ ká ṣépè fún tó bá tiẹ̀ jọ ọmọ àlè náà èèyàn kan ló bí ẹ jọ mo kàn fẹ́ sọ fún gbogbo ẹ̀yin fáǹsì mi ẹ má jẹ́ ká ṣépè fún ọmọ yẹn mọ́ it didn't come out ọmọ ẹ̀ tó fokú ẹ̀ bí gan sef àwọn tó jẹ́ tiẹ̀ wọ́n drag wọn it didn't come out to say that please òun fúnra rẹ̀ drag ìyàwó tẹjọ fàyàlùyà tẹ́ pé at some point ó ní nǹkan tẹ́ ó níbi tẹ́ ti jọ di fúnra yín àwọn kan ní social media àwọn yẹn ló wá ń sọ fún ẹ pé ẹ gbọ́dọ̀ bá màmá Mohbad ṣe ní tí ní ayé yìí o àrìnjìn àwọn tí ò mọ ọgbà tẹjọ ríra yín tẹjọ bára yín sọ̀rọ̀ àwọn tí ò mọ ọbẹ ṣe bí ọmọ alákọ̀ọ́kọ́ ẹlẹ́kejì ẹlẹ́kẹta ò lọ́ọ̀bẹ kò kàwé kò lọ skul kò mọ pa kò mọ pò bọ̀ tó bí ọmọ mẹ́ta fún ẹ ìkan nínú àwọn ọmọ yẹn ló jẹ́ ológo ọmọ tí wọ́n gan fẹ́ tó fẹ́ kúlé ọmọ tí wúmà yẹn sì bí fún ẹ náà ni òun ló wá sọ ó jẹ́ káwọn èèyàn sọ dìgbà kò lẹ̀ people were ridiculing that woman you could not come out just one word from you will cage all these your hyenas you didn't do that òun bà ọlá ẹ jẹ́ torí owó àwọn èèyàn míì gan tó wà tó ń ní owó tó yẹ pé wọ́n fẹ́ trade owó wọn fún àlàáfíà they have this money they are begging God to take the money and give them good health. They are begging God to take this money and give them good children. They are begging God to take the money and give them irú ọmọ bíi Mohbad. Ọmọ tó ń kọ́ ẹbí pọ̀. Unifier. You lost such a child. Tó yẹ kó tẹ̀ jókòó kó máa reflect. Wá sọ di ọ̀rọ̀ social media, ó sọ di yam pepper scatter. Orí ẹ̀ ò ní dìdì. Wàhálà orí ẹ̀ sì di àtẹ́lẹsẹ̀. Wumi ti tẹ̀ ó ti tẹ̀ bá ó sì ti tẹ̀ you just don't know it last card ẹ ló ń lò tó bá ti lò tán kó ṣe general market àbí ṣe general market ló ń lò àbí last card whatever it is ẹ máa kó gbánlẹ̀ it cannot go on forever that is one thing I know and that girl is gonna get justice for herself justice for Liam she will get it tẹ bá máa kú lẹ máa kú gbogbo ẹjọ́ tẹ kúrò láti jọ iná kò ṣe anything now ẹ wò pé ìfẹ́ depress ẹ ní tọ́lọ́run bá ti dúró ti tó wà depress kí lẹ́yìn bulldog yín àǹtí yín téyìn ẹ̀yọ sọ́rọ̀ yìí ṣé bó ṣe wà yẹn gbogbo nǹkan tó ṣe bó ṣe val tó wò pé àwọn máa lo fracas style tó ń lo gbogbo ẹ̀ ojú kan náà pàbó lọ̀rọ̀ yín já sí
ẹ̀yin lẹ gba SAN, ẹ̀yin lẹ gba lawyer, ẹ̀yin lẹ gba PR, ẹ̀yin lẹ ṣe social media round. Ẹ kàn ń lọ from pillar to post. You are running helter skelter like a snake without venom. Gbogbo ẹ̀ náà pàbó ló já sí ẹlùlẹ̀ ni. It is because the one with God is the majority. Kò nídìí èrò. Ẹ̀yin lẹ nídìí gbogbo nǹkan yẹn because ẹ̀yin lẹ mú rọ́, lẹ ń decorate irọ́, ẹ̀yin lẹ fi icing sugar sí rọ́, ẹ̀yin lẹ ń fi chocolate gbogbo ẹ̀ sí nǹkan tó bá wù yín. At the end of the day, gbogbo ẹ̀ wash. To wash off. People will see it. I mean people tó ná pọlọ. Tẹ́ bá rí àwọn tó ná pọlọ tó jẹ́yàn gidi. They are backing off. Immediately they see the truth. Not the wicked ones that know the truth and are still there. There is no way you will see Joseph for who he is and you still want to be in his camp. It's not possible. Thank you very much for the opportunity. Ẹ ṣé gan. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Àní rógun irú Josi nínú ayé wa àtayé àwọn ọmọ wa. Thank you. Thank you so much, sis. God bless you. Tresbok, have we spoken before? Yes, Mommy. Yes. Okay. Mommy, have you touch? Ẹ kú lé mi o. A kú àtàárọ̀ léni o. Ṣé wàá okay everybody? Ẹ kọ́kọ́ dá mi lọ́nà mò ń kí yín abẹ́ gbọ́. Ẹ káàbọ̀ ma, we are fine. I know everybody ti wà fáyé ìdìbò. Yes ma, ẹ mọ àmọ̀kẹ́ ma. Ẹ mọ nǹkan ṣe rí bọ̀bọ̀ yẹn, that in fact. Ṣé mọ̀ pé téèyàn bá ti jẹ́ bọ́ì tó jẹ́ ọmọ òkókó ọpọlọ ò ní ṣiṣẹ́ fún. Ọpọlọ ò ṣiṣẹ́ fún Jòsí. Tó tọpọlọ bá ṣiṣẹ́ fún ni. Kò ní jáde ìwọ àti ìyàwó tẹjọ fàìlà kò yá yín nígbà tẹ́ ń bára yín sùn tó ń dùn nígbà yẹn tó ń kówó fún ẹ nígbà tẹ́ ṣe yọǹgì yẹn o ò sọ fún pé kò kàwé o rí pé kò kàwé kó tó fẹ́ náà tí ó bá dẹ̀ kàwé tó ẹ rán lọ sí school torí ìwọ tó lọ sí school tó jẹ́ pé UK ló ti wá kàwé tó jẹ́ pé Cambridge University ló lọ so láti jáde lẹ́nu títí ẹ pé ìwọ ìyàwó ẹ ò kàwé kò lè fìdí ìkọ̀kọ̀ owó ní ìdẹ̀mọ́ tí wọ́n gan lè kọ́ tó gbogbo interview tó ń ṣe gbogbo ìlàrí tó ti ń tàbọn so okay therefore tí ó bá wá lè kàwé yẹn ẹ̀tọ́ ẹran lọ sí school náà àti ẹ̀rẹ́ tó jẹ́ pé ilé aṣẹ́wó ló ti lọ mú ìyàwó ẹ̀ tó dẹ̀ wò pé mo fẹ́ fẹ́ ẹ mo ṣe jáṣẹ́wó yẹn ni mo ṣe fẹ́ fẹ́ ẹ tí ará àta kan bá wá dìde tó bá ní pé ṣe bá ṣẹ́wó ló fẹ́ ẹni tó bá lọ́ọ̀fù ìyàwó máa bọ́ ṣọ́lẹ̀ tó máa bàjá ni kò tẹ̀ ní fún wọn chance láti tẹ̀ sọ̀rọ̀ sí àtọ́ ó máa gbé bí ẹyin ni so ká má wá sọ pé ìwọ gan tó jẹ́ pé ìyàwó ẹ̀ gan ló lóun ẹ lọ sí nǹkan tí ìyàwó bá dì sọ nìyẹn tó wọn lọ sí Bible study àbí wọ ẹ̀fà tẹ̀ ń ṣe lọ́dọ̀ yín òun gangan ló fowó ẹ tiẹ̀ ló fi ràn wọ́n lọ kí wọ́n wá jáde sórí public kí wọ́n sọ pé kò kàwé o ẹni tó bímọ àwọn ológun 3 fún ẹ ọmọ gidigba 3 bẹ́ẹ̀ kò kàwé àwọn ọmọ tó wà lára àwọn tó jáde lára ẹ̀ ọmọ alálùbáríkà ni wọ́n ó kàn ṣe mistake láti pàdé ẹ tó bá mú ọjọ́ tó kọ́kọ́ bá sọ pé àmọ́ láìkẹ́ mo fẹ́ fẹ́ jẹ́ àjọjọ́ kan àtìyàwó ó máa sá 440 ni tó bá mọ̀ pé èèyàn jákujàku báyìí ní ẹ kò ní dúró dépò tó máa bímọ fún ẹ tó wá dèrọ̀lẹ́ ayé tẹ́ni ẹlẹ́ni ti fọkàn balẹ̀ pé àwọn ọmọ mi ti ń ṣe dáadáa tó wá ní kó fòkó níṣó ìdí àfọ̀ wọn náà ó mọ̀ pé wọ́n lè lo jákujàku kùnú lé náà ó mọ̀ pé kò déédéé kó ẹ lẹ́nà ló bá ti mo bá kù sí ẹyí tán tó ti yó kẹrin ló máa bẹ̀rẹ̀ sí ìná tí ó bá fún ẹ lówó àti ilẹ̀ pẹ̀pẹ̀tẹ́ tí jọ wà ló ti ń fìtì náà láìfọ ẹ̀ òun ló máa lọ ṣiṣẹ́ fún ẹ wọ́n kó dẹ̀ kàwé òun ló máa lọ ṣiṣẹ́ fún ẹ lẹ́nu ìwọ jókòó sí tó mo bá kù pẹ̀lú Cambridge tí wọ́n kà kò ká anything then ọbẹ̀ ń tọ́jú ẹ báyìí ń kówó fún ẹ ó máa lọ ṣẹlẹ̀ búrẹ́dì ó máa kó yẹn wálé fún ẹ ó dẹ̀ máa gbálẹ̀ ó dẹ̀ máa ná ó tún máa lọ fi dóbò gan sef sorry to say that ó máa lọ fi dóbò ó máa lọ fi lá píopíó ó máa fi mu bá kù sí ó máa yó kẹrin inú owó náà ló máa fi lọ gbá àwọn ìyá lọ́ládé inú owó náà ló máa ti owó tó ń kó fún ẹ ló máa ti lọ gbóbìnrin ló máa lọ jókòó sí bíi apalọ tóbìnrin yẹn struggle tó fi bímọ 3 fún ẹ gbogbo obìnrin tó wá láti sàkání ẹ láṣẹ́wó
gbogbo obìnrin tó wá láti sàkání ẹ̀ wọ́n ń dókú káàkiri ni. Ọmọ ọlọ́mọ tẹ́ ṣe fẹ́ lánàá náà aṣẹ́wó náà ni. Ó ń dó káàkiri ni. Ìyàwó ẹ̀ tó bímọ 3 fún ẹ aṣẹ́wó wà ní. Kí wá nìwọ? Kí nìwọ? Ó fọwọ́ bojú. Kò fọwọ́ bojú ẹ. Because kò baby ní ẹ̀ ò lọ́pọlọ. Adófùrọ̀ lòun. Abistos. Adófùrọ̀ ni Jòsí. Adófùrọ̀. Thank you. Adófùrọ̀ olórí burúkú. 3 son tó ń ṣe 3 son káàkiri ilẹ̀. Ó tiẹ̀ kó lọ Àbújá gan. Ó tún lọ mẹ́mu òǹdógó káàkiri ibẹ̀. Òǹdófùrọ̀ wà tí bèbí wẹ̀rẹ̀ tẹ́ǹtẹ́lẹ̀ ra yín káàkiri. Ẹ máa wọnú lẹ́ máa lọ dófùrọ̀ ara yín. Ìwọ wá ń lanu gbàgà. Ìyàwó tó bímọ 3 lógo fún ní kò kàwé. Therefore, àwọn ọmọ tó tara ẹ̀ jáde ń ṣe dáadáa náà. Bẹ́ẹ̀ nítorí pé o ò ṣe jẹ́wọ́, o sọ fún ẹ pé wá má parí ìjà fún wa, mi lè bóbìnrin parí ìjà. Mi ò lè bá parí ìjà jí kó máa lọ́nu ẹ̀, kó kọ̀ mọ̀ ẹ pé òun ní yín níyà. Ó kọ́ lẹ̀ míì pé kó má padà sí láìfà àwọn ọmọ ẹ̀. Ìwọ ló ní kó máa ló ká àwọn ọmọ kó lọ́dọ̀ ẹ̀. Àwọn ọmọ dẹ̀ ti dàgbà láti lọ bá ìyá wọn pé ókè mọ́mì mi èmi àti àjọ máa wà pọ̀ nìyẹn. Òun ló bí àwọn olódẹ̀jẹ̀ lé wọn lórí. Ó ò lè yà wọ́n. O kò bí lè kó fẹ́ yà wọ́n bẹ́ẹ̀. Ó ti ya èyí tó jẹ́ ẹgbẹ́ àwọn tó kù ò lè yà wọ́n. Àìmọye ọkùnrin ló máa ní pé wá ò mọ́mọdé lèmi. Tó bá fẹ́ kọ̀lé àwọn olórí burúkú bíi tiẹ̀ wá ní kó máa lọ kó ṣánwó kó máa lọ kó má ká àwọn ọmọ kó léwu. Ìyẹn ò mí pé ilé ayé obìnrin yẹn tán á move on nínà táwọn ọmọ bá dẹ̀ dàgbà á mọ̀ ìyá wọn. So ó ṣe wá jẹ́ pé onípẹ́ nítorí pé ẹnu ẹ̀ náà láti gbọ́ o kí ọmọ yẹn lè máa ṣe nǹkan fún ẹ ló ti gbà ya wọn padà. Kí ló gbà fún padà? Orí bíbá ẹ náà ló ti sọ pé oúnjẹ tó kọ́kọ́ máa ṣílẹ̀kùn ẹ̀ lọ́mọ ẹ̀ ṣe kinní kan fún ẹ. Can you think of what you are talking about? Jọ́sí ẹlẹ́pọ̀n búlù tó bá wà mẹ́ kó máa gbọ́. In fact ní ẹ kò sọpọlọ kankan fún ibi tó bá ti tiẹ̀ sí àwọn ọmọ tó ń rá nílẹ̀ tó bá ti tì wọ́n sí pé kó o bẹ́ẹ̀ yẹ o má dé bẹ́ẹ̀ mọ́ o wà tún padà bẹ́ẹ̀ torí pé kí ni kò sọpọlọ fún ẹ. Bẹ́ẹ̀ ọmọ kókó mi wà tùkọ́ tó bá sọ pé káì ó máa gbọ́ káì bẹ́ẹ̀ ìwọ ò gbọ́ káì kò jáde. Èèyàn kan wá ń sọ fún ẹ yí pé bébì yẹn ó ti gbójú ẹ lọ ó dẹ̀ gbẹnu lórí burúkú ẹ dákẹ́ síbẹ̀. Liam gbójú ẹ lọ orí páyé ẹ ti bàjẹ́. Ó ti ṣòfò. Torí tó bá ṣòfò ni èèyàn kan tí ò mọ̀ ẹ́ rí from Adam tó jẹ́ pé ẹ̀kọ́ pàdé olórí burúkú yín gbogbo yín kọ́ pàdé lórí láìní ẹ̀yìn olórí burúkú ẹ̀yìn àdánù ẹ̀dá ọwọ́ alọ́mọ kókó ti gbójú ẹ̀ lọ ó lè gbẹ́nu dálẹ́ ìbẹ̀rẹ̀ sọ pé ó ti gbójú ẹ̀ lọ lóòótọ́ ṣé o pò ti ṣiṣẹ́. So nǹkan tí wọ́n fẹ́ sọ fún ẹ ní ẹ̀sìn pé gbogbo ẹ̀yin tẹ̀ ń dáwó fún àjọ tẹ̀ ń dá tẹ̀ lè kó ẹ má stop o. Tẹ bá stop ẹ ti ṣòfò. Tó tẹ bá stop àjọ yẹn ẹ ti ṣòfò ẹ continue láti máa dá fún. Ṣèbí ẹgbọ́n lẹ́nìí tán ní pé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó máa ṣe up top say fún. Ẹ bẹ́ẹ̀ continue láti máa dá 25 million àbí èlò mi ń gbọ́ lẹ́ǹkan yẹn ẹ dá o tẹ́ ẹ bá dá ẹ ti ṣòfò. Tẹ bá ti ń gba sálárì báyìí kẹ dájọ yẹn fún Jòsí. Tó bá tún dọjọ́ iwájú náà tí Jòsí bá wá lo ẹ̀wọ̀n pẹ̀lú owó tẹ̀ ń dá fún gbogbo yín náà lẹ́jọ́ lọ. Ṣẹ̀gbọ́n tí ìyá yẹn sọ lánàá wọ́n á wá gbogbo yín jáde wọ́n á wọ́ọ̀dì yín ẹ continue láti máa dá fún. Èmi ò ní sọ̀rọ̀ púpọ̀ Jòsí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ní pé olóòfẹ́ sí Mohbad ó sí Mohbad o ìgbà tó bá tó àsìkò láti sin Mohbad àwọn tó máa sin Mohbad á sin Mohbad. Ó ń pòwe fún ẹ pé kò sún jẹ kò fi ṣe súyà ó lè sún jẹ torí Mohbad fọmọ sáyé ọmọ yẹn máa mọ ibi tó sin bàbá òun sí ó máa mọ orí bàbá ẹ̀ torí ìwọ ọmọ àlè nìwọ gbọ́ngbà bàbá àti yẹn kú ó mọ ibi tó sin bàbá àti yẹn sí gan. Darling, please can you know that in please I'm doing submission thank you. Ó mọ ibi tó sin bàbá ẹ̀ sí so therefore ó fẹ́ kí Liam mọ ibi tó sin bàbá ẹ̀ sí ó pòfo lórí yẹn. In tó bá ṣe tọ́lọ́mọ yẹn ò ní wọlé ó jẹ́ tètè jáde kó tètè jẹ́wọ́. Ṣé mo pa ọmọ Nàìjíríà láàánú wọ́n ti ṣàánú ẹ̀ náà wọ́n á nígbà ìmọ̀ ló ṣe. Àwọn nígbà ìmọ̀ òun ló ṣe wọ́n máa ṣàánú ẹ̀ mọ̀ pé àwọn Nàìjíríà dá kálá tó tó yẹn
So tó bá tètè jáde ń sìn tó ní nǹkan báyìí ló ní í ṣe o, kì í ṣẹjọ́ mi o, ẹ lọ sin ọmọ mi o, ó bẹ́tà fún ẹ. Bẹ́ẹ̀ tó o bá ṣe bẹ́ẹ̀, ọ máa sin Mohbad o. Ní tó bá fẹ́ ṣe sí ni wàá wá ṣe sí o. Níjọ́ tó bá máa sin Mohbad tó bá jẹ́ kó máa ya wò rẹ̀ ni kó yá yá tó bá tètè jẹ́wọ́. Kó yá yá tó bá dẹ̀ yá, your choice. Your choice. Mẹ́fà ní sin Mohbad yẹn gbàgbé, ọ máa sin. Wọ́n tún sọ pé lẹ́yìn tí justice ẹlẹ́ǹkejì tún ń bọ̀. Wàhálà tí ẹ nìyẹn. Ó bá fẹ́ ṣe justice ọ̀hún tó ń dáwó fún ẹ, bá tún owó mi dá fún ẹ láti ṣẹjọ́. Continue, kò sẹ́ni tó ní o má ṣe justice. Ọmọ mi dúró pé tó pé ni kò parọ́ gbogbo tó ń sọ fáàtì ni. Ìwọ náà wò láti 10 months ago. Tó bá jẹ́ Wùmí ń parọ́ lóòótọ́ ni. Ṣé wo mọ̀ pé àṣírí Wùmí gbọ́n àti tú? Ìwọ náà òun lulẹ̀ ló ń lókè ló ń lọbẹ̀ ló ń bọ̀ ló ń jábọ́. Owó bó ṣe kù. Gbogbo bá tẹ̀ ṣe pákéjì ẹ tó náà. Pákéjì yẹn gan òtẹ̀ wá yọ lára ẹ mọ́. Ìgbà tó kọ́kọ́ tó ṣẹlẹ̀ nígbà yẹn tó kọ́kọ́ pákéjì ẹ ojú ẹ fresh wa wọ́n sáré da cream bò ẹ o look a bit okay. Lọ jókòó síwájú mìíràn kó wo bó ṣe rí ń sìn. Ókè ò balẹ̀. Wáyé tó ṣe jáde ó sọ pé àwọn báyìí ló ń tì mí ẹ ṣàánú mi gbogbo àgbáyé ẹ ṣàánú mi má jẹ́ pòfò. Tówó tiẹ̀ ti pòfò ọ̀rẹ́ dibẹ̀ má jẹ́ pòfò ẹ má jẹ́ ń bá báyìí kù. Ó ṣe yẹn kàkà bẹ́ẹ̀ ó lójútì wà tún wá jáde níjọ́ Sunday. Wà tún máa sọ tí ó yẹ kó sọ kò pa ẹ́. Àgbẹ̀nà ìgbà ló ṣe pèdè yẹn jọ ẹ̀ náà tó ń ṣe interview fún yẹn náà. It's not like that. Kí ni ò like that? Ṣé ká bẹ̀rẹ̀ sí play gbogbo ohun tó ti ṣe látẹ̀yìn ká bẹ̀rẹ̀ sí play fún ẹ kó kí mọ̀ pé it's like that. Àwọn òun parọ́ bí táwa wà níbí báyìí. It's like that. Gbogbo ohun tó sọ it's not like that. No, I didn't say that. Ìwọ ló fò, ìwọ àdánù, ìwọ bàbá tó jẹ́ pé àwọn bàbá kò jí wa. Fatherhood is a disgrace to the fatherhood. Honestly. Ta ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ẹ jẹ́ bá a mọ̀. Ẹ bá a mí ò tẹ̀jọ́. You are a disgrace to the fatherhood. Kò yẹ kó máa jáde síta. Ṣùgbọ́n kí ni o? Ṣùgbọ́n páwọn tèmi ò kì í pọ̀ èpè nìkan ló yẹ kó máa gbà pẹ̀lú gbogbo àwọn tẹ́jọ́ kóra yín jọ. Àwọn tẹ́jọ́ tó bá sọ lẹ́yìn tó bá dùn dáadáa lẹ́nu. Àwọn àwòpé inú àwa ti dùn, wọ́n á tún bọ́ ọ̀tà, wọ́n á tún sọ nǹkan míì. Wọ́n ní ọmọ àwọn máa lo ẹ̀wọ̀n. Apá abúlé gbà tẹ́rù bóyá Wùmí máa lo ẹ̀wọ̀n náà. Èyí tẹ́ ń sọ, apá abo ni Wùmí fẹ́ gbà lo ẹ̀wọ̀n náà. Àbí gbogbo yín pátápátá anywhere tẹ bá the whole world pẹ̀lú nǹkan tẹ ṣe fún mi gbogbo yín lẹ máa káwọ́ sí lẹ́yìn rojọ́ níwájú adájọ́ because the formation of character tẹ fún ọmọ yẹn lásán ẹ̀yin náà mọ̀ bí tẹ jókòó sí nàpó tó bá jẹ́ bí tẹ jókòó sí ẹni kìíní yẹn ti ń ṣẹlẹ̀ ẹ̀yin náà mọ̀ bí tẹ máa wà lẹ́nìí bí ọkọ̀ dùn mí pé Nigeria doesn't do what they supposed to do on time ifọ̀ kò yẹ kẹ́ jáde sórí mídíà mọ́ láti máa tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ continue gbogbo owó tẹ dẹ̀ dáńsì ẹ ti kù fún owó tẹ dá àwọn dẹmọ nínú owó tẹ ń dá yẹn àwọn fámìlì yín ní ìwà tó ní ìdí owó yẹn o tẹ ẹ fún wọn láìpẹ́ ẹ fún wọn yẹn náà lẹ ṣe ń da síbi tí ò yẹ ibi tẹ ẹ ti ní kó tọ́lájọ tẹ ń dá ẹ lè kó wàá mú owó yín ó papọ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ yàtọ̀ sí ìtàwọn tí a mọ̀ tó fún tó fi ra mọ́tò pé ilé ìtẹ̀yìn ń dá yẹn gangan ó wá amúyá kó lọ ìlú ẹ̀ ọmọ tó gbọ́n infati tó gbọ́n ju gbogbo yín lọ ó yà lọ fi kọ́lé sí ìlú ìṣẹ̀lẹ̀ ìyá wèrè ni màá kọ́ yín sáyẹ̀nsì àní Mohbad ń tẹ̀kẹ́ José ló sọ bẹ́ẹ̀ mi kọ́ mo sọ bẹ́ẹ̀ so José gangan la gba àwọn tó ń tẹ̀kẹ́ ó ti ń tẹ̀kẹ́ yẹn kí Mohbad gangan ló fi iṣẹ́ ẹ̀ Mohbad lọ́wọ́ tó pẹ́ tí ò bá ṣe pé àgbà yahoo ni José kò ní wá sórí íńtánẹ̀tì ó ti mọ̀ pé ibi tó ti lè pawó nìyẹn kò ní wá sórí íńtánẹ̀tì láti máa fẹ́ pawó yẹn bí báyìí ẹ bá dé Nàìjíríà sí valai there is nothing happen in Nigeria gbogbo yẹn ti gbàgbé pé Mohbad kú wọ́n ti move on
there is only on internet ní jòsí ṣe òun ò ṣe bọ́ síta lẹ́kọ̀ọ́ ibi tó ń gbé yẹn anywhere tó bá forí pamọ́ sí kó máa lu aago káàkiri ṣàánú mi dáwọ́ fún mi o tó ọ̀bá ní sọ̀kù pa bẹ́ẹ̀ bí tó ti lè ṣàgbà yahoo náà ló ti ń ṣe yìí òun náà ló fi ṣẹ́ ilé Mohbad lọ́wọ́ tó mi ò fi ẹ̀sùn kankan mi ò blame Mohbad for anything tí ó bá ṣẹlẹ̀ sọmọ yẹn olórí burúkú yín fàtí òun ló fa ìdààmú fọmọ yẹn pé if you are a good father bọ́ọ̀ yẹn ò ní bá rẹ̀ níbi tó bá rẹ̀ yẹn ọmọ yẹn gan gbọ́n ju wọn tó bí dànù tó bí tó fọkọ ẹ̀ bí ó gbọ́n ju ẹ lọ ó ti mọ̀ pé you are a useless father ó wá ń fi gbogbo nǹkan pamọ́ fún ẹ àbọ̀ ẹ̀ náà wàá dà wọ́n á mú ọmọ odindi ọmọ ológun tó jẹ́ pé àwọn míì máa ń gbàdúrà káwọn ní nínú ẹbí àwọn ìwọ wá mú fi tàfàlà ó tún wá pọ rẹ̀ sílẹ̀ fún ẹ pé bàá mi ọmọ ìyẹgbà ó gbé lé ẹlẹ́sẹ̀ ó kújọ́ mẹ́ta tó máa lọ tó bá mọ̀ pé òun máa lọ ní infact kò ní gbọ́mọ yẹn sí ẹlẹ́sẹ̀ tó bá mọ̀ pé lórí burúkú ni òun pretend ni kò ní gbọ́mọ yẹn lé ẹlẹ́sẹ̀ ó wá gbọ́mọ yẹn lé ẹlẹ́sẹ̀ pé dáàdi ẹ gbà ara sọ̀rọ̀ fún ẹ bá ń tọ́jú ọmọ yìí ọmọ yẹn nìwọ wá mú ó fi sọ̀kù fún gbogbo àwọn olórí burúkú tẹjọ́ ń ṣòṣì káàkiri ló ní kí n ṣe ọmọ Mohbad ni ó mọ̀ pé òun máa lọ́dẹ̀ pọ̀ ọmọ yẹn fún ẹ ọmọ yìí o ọmọ alálùbáríkà náà dẹ̀ tún lọ́mọ yẹn ọmọ ológun kó tiẹ̀ gbọ́ tuntun ti Mohbad lọ ẹ lè rí pa inú tún fẹ́ padà wá gba ogún tó ò ṣiṣẹ́ tó fẹ́ gbà ṣé bàbá máa ń jogún ọmọ ní jòsí infact boy ṣé bàbá máa ń jogún ọmọ ni o tún sì fẹ́ máa bàjà náà o ò lè rí nǹkan kan ṣe fún wọn ṣé orí gbogbo àwọn ọgbẹ́ olóhùn ṣọ́ọ̀ṣì rọ́ ló ń pa gbogbo ilé ṣọ́ọ̀ṣì pásítọ̀ àwọn babaláwo ẹ̀ tó ń lọ ó jẹ́ padà lọ sọ fún wọn pé gbogbo yín ti pò fún ṣorílẹ̀ ìyá mi lè ọlọ́run ló dìde dà sáyé ọlọ́run mọ̀ ẹ́ pé wọn nǹkan máa ṣẹlẹ̀ ó wá fi rọ́pò fún Mohbad ìyá Mohbad àti Mohbad àti Wumi ní okùn ṣe fún wọn o torí wo lè jẹun ọmọ o lè jẹun Mohbad o tí o tọrọ Liam bá tọ ẹ lẹ tó bá tọ ẹ ní àwọn báyìí njọ ẹ o jẹ poison ló jẹ yẹn òróǹro ló màálù òun ló jẹ yẹn tó dẹ̀ máa pa straight away torí ọmọ tí wọ́n ń wò yìí tẹ́mi ń wò lójú mi ọmọ ológo ni kò sí nǹkan tó lè fi ṣe àti ìyá ẹ̀ kò kàn ń ṣe ni kò ń ṣe lásán ni ẹ jẹ́ ká máa wò gbẹ̀yìn wọ́n máa sin Mohbad tó bá sin Mohbad tó sọ ẹ jẹ́ ká máa wò tó máa ṣẹlẹ̀ sí ẹ eré tó ń sá pé bọ́ọ̀lù sin Mohbad yẹn irọ́ ló ń pa ìsìlá tó jẹ́ pé o fi ń mẹ́kì owó ni ọ̀rọ̀ tó jẹ́ pé o ní àjẹ́ńdà kan tó fi Mohbad ṣe torí ìwọ nìkan náà ló gbé tó tẹ síbi tó lọ tẹ sí tó parọ́ kó gbé lọ sí kinní kan ibì kan ò gbé lọ ibì kankan ìwọ náà ló mọ ohun tó ṣe sí lálẹ́ mọ́jú ọjọ́ yẹn ìwọ náà ló mọ ohun tó ṣe sínú sàárè ẹ̀ kó tó gbé síbẹ̀ ó yí ẹ ó yí Ọlọ́run ṣùgbọ́n ò lè mú jẹ gbogbo atótónu tá à ń ṣe nìyẹn ò lè mú jẹ kò sí tó lè mú jẹ ní gbogbo tó ń ṣe yìí ẹ̀sùn ẹ̀ ń bọ̀ abẹ́ díẹ̀ dẹ̀ ló kù ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé ìsílàkẹ́ jáwọ́ ègún eléègún kó má jẹ tìyín àtàwọn ọmọ yín tẹ́ ẹ̀ bá dẹ̀ jáwọ́ ibi tẹ́ ṣe dé náà lord of karma ni ó sì ń bọ̀ àbá yín náà so wọn bá tẹ́ jẹ tẹ́ ṣe yẹn ẹ jáwọ́ wọn bá yẹn náà lọ́nà máa fi dájọ́ fún yín bẹ́tẹ́ ẹ̀ bá jáwọ́ ẹ gba ẹsẹ̀ eré àlọ́dọ̀ Ọlọ́run òṣùwọ̀n yín ó ti kún tó fẹ́ rọ̀ ẹ má jáwọ́ o mi ní sọ bẹ́ẹ̀ jù fún yín ìní sọ ju báyìí lọ fún yín ẹ má jáwọ́ ẹ kọ́ntínú àtẹ̀yìn bàbá òfò àtẹ̀yìn ìyá àyà àtẹ̀yìn ìyá àtọ́jẹ́ pé ẹ̀yìn ilẹ̀ ìyá àwọn tó ní wọ́n ń ṣẹ́ ẹ̀yìn ìyá òfò tó yẹ kẹ́ ti wá bí kú sí tó yẹ kẹ́ wò pé tí wọ́n náà ṣe yóò dáa ẹ̀yin náà ẹ̀gbọ́n tẹ̀ ń sọ wọ́n sí báyìí náà lọ jáde lọkùnrin orinjọ kan ṣoṣo yẹn náà ni ìkejì náà jáde wọ́n ti gbé sin ẹbí òkú ni kinní kan lòkú ló ti ń yọ síyàn ṣé kò yẹ kó ti yé yín ni táì bá ṣe pé òfò abiyamọ ni yín tẹ ẹ bímọ tẹkọ ń bímọ lásán tẹkọ ń dá wọn sí gbòòrò ayé tọkọ dolórí burúkú dànù tí òun ṣọmọ tẹ̀yin kò lè jèrè gbogbo ọmọ tẹ bí ọmọ tẹ bá máa jèrè ẹ ní ṣọmọ lọmọ ń ṣekúṣe ẹ jèrè ọmọ kọ̀ọ̀kan tẹ bá bí torí pé kí ni ẹ mọ̀ ẹ kọ́ ọmọ yẹn kọ́ ló pọ̀ pẹ̀ gbogbo yín wá ń dìde ẹ̀ ń fà lápá ẹ̀ ń fà nítan ẹ̀ ń fà létí ẹ̀ ń fà nímú ẹ fẹ́ ya sí pieces pọ̀ ló pọ̀ pọ̀ ẹ̀
apá abo ni Wumi mi ti pọpọ ẹ̀ apá abo. I don't know Wumi from nowhere. Mi ń ṣe family Wumi. Mi ì rírí gan dẹ̀ lè má pàdé tí máa fi kú mi lè pàdé Wumi lè má pàdé mi lè pàdé ẹ̀ tọ́lọ́ bá sọ pé màá pàdé ẹ̀. Tábà sọ pé bóyá family ẹ̀ ni mí. Mi ò mọ rí from nowhere. Bẹ́bẹ́ ṣe ń ṣe làwa yìí ṣe dìde pé ẹ lè ṣe ọmọ báyìí náà. Èèyàn lè ń ṣe báyìí náà. Ẹ wá lẹ̀ ń jà fún ìyàmú, ẹ̀ ń jà fún bàbá Mohbad. Ìmọ̀ tí ẹni tó ta rẹ̀ jáde náà tún gbé ṣépè. Gbogbo yín ti ṣiṣẹ́ mi ní sọ́jú báyìí lọ. Òfò ti bá yín, my people, ẹ jẹ́ kí n dákẹ́ ibi tí mo gbé dé yìí. Tí ká bá máa ní ká máa sọ́tọ̀ la, ibi kankan náà la máa sọ. Jọ́sí ti ṣiṣẹ́ already. Gbogbo àwọn tó dẹ̀ ń tẹ̀lé ti ṣiṣẹ́. Àbọ̀ mi lélẹ́yìí o. Ẹ má bínú o. Wọ́n ní mo ní Abigail bọ́ mi. Àràárọ̀ mọ́ ìfẹ́ mi yẹn. Nice man. Lérí ẹ sọ nǹkan kan sí ẹ̀yin àgbà lẹ máa ń sọ o. Ẹ̀yin àgbà ó tó ṣe bí òwe o ṣùgbọ́n mi ò ká sówe o. Ẹni tí wọ́n bá pé wọ́n ní gbọ́mọ wá sílé mi so kò lọ. Ẹ jọ̀ọ́ ibi tó da spam sí ṣé lẹ́lẹ̀ náà dá sí kó tó dọmọ. Kò ṣe ní obìnrin náà dá spam sí kó tó dọmọ. Kò yé mi ìyá mi. Àwọn ológun bàbá ló máa ń sọ bẹ́ẹ̀. Gbogbo ṣe gbọ́mọ wálé mi yẹn kó máa lọ. Wàláì orí wọn gbalẹ̀. Nígbà tí ó ṣe pé wọ́n dá sá. Nígbà tí ó ṣe pé wọ́n wọ́n. Gbogbo pé wọ́n dá sá gbọ́mọ wálé mi yẹn ò lè gbọ́mọ lọ. Ṣá máa kún yẹn mọ̀ ṣá máa la ọmọ yẹn sí méjì. Torí inú bí kan ló dà sí kò ń ṣe oven. Àná ó sì ló ń ṣe wọn mi ti rí èèyàn tó ṣe bẹ́ẹ̀ rí ni. Nígbà táwọn ọmọdé ìdàgbọ́dẹ̀ lọ sọ́dọ̀ ìyá wọn kò bá tán. Wọ́n ponú ni. Tọ́ọ̀ bá ponú. Tí ẹ̀ bá ní fẹ́ ra yín mọ́, jẹ́ kó kàn ọmọ ẹ̀kọ́ lọ máa tọ̀ fúnra ẹ̀. Kó máa lọ wò wọ́n bí obìnrin ní ń tọ́mọ ọkùnrin òkè ń tọ́mọ. Tí ó lọ tọ́mọ ẹ̀fọ́ rẹ̀ kó máa lọ wò. Wọ́n bá fún wọn ń kọ́bọ̀ gan. Ṣá máa lọ wò wọ́n kó wà lálàáfíà. Àbọ̀kọ̀kọ́ mo sọ́dọ̀. Tó wá tọmọ tó ò rí tọ́. Tó wá ní ìyá ẹ̀ ló bá yé ẹ̀jẹ̀. Táwọn kan wá ní pé 10 years mọ́mí ló sí kinní kan. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé òun ló ní kó òun? Ṣé òun ló ń dọmọ́lẹ̀ ló lọ ni? Òun kọ́ ló dọmọ́lẹ̀ ló lọ náà. Tó bá lẹ̀ ní kó máa lọ. Ipe kó máa lọ o. Ṣé kò ní ṣe ilé ayé tiẹ̀ mọ́ ni? Bẹ́ẹ̀ ọmọ yẹn bá dàgbà, ó máa mọ ìyá wọn náà. Ó nọ́mọ. Of course. Yes, ẹ̀kọ́ ń parọ́ òṣì ẹ̀kọ́ ń sọ àlá tí ò lè ṣe obìnrin kí ọkùnrin ní bá bọ́wọ́ kó ṣe mẹ́wàá fún àwọn ọmọ ẹ̀ tó bá tó táìmù tí àwọn ọmọ ẹ̀ máa ṣe fún ìyá wọn lọ́ọ́ máa ṣe fún jù tó dẹ̀ jẹ́ bàbá ló jẹ̀yà lórí wọn gan sef tó jẹ́ bàbá ló rán wọn lọ sí skul ìyá yẹn lọ́ọ́ máa ṣe fún jù jò sí jẹ́ lórí burúkú ẹ̀dá ni tó bá jẹ́ lórí burúkú ẹ̀dá wàláì kó jókòó nù lé báyìí kó jẹ́ ẹjọ́ tọ́mọ yẹn dàgbà gan ni kẹjọ wà nílé káwọn ọmọ ẹ bá ti fún ìyá wọn ní 1,000 wọn ẹ̀ṣẹ̀ fún ẹ 2,000 ṣé kò yé ẹni tí ó yá wèrè ni kò yẹ bàbá tó bá dẹ̀ jẹ́ bàbá alábòkò ní kíá ní 1,000 tó fún ìyá wọn iná wọn àti ìyàwó ẹ̀ náà tún máa jọ ná ni tó bá jẹ́ ọkọ tó nífẹ̀ẹ́ tó fẹ́ràn àwọn fámìlì ẹ̀ tọmọ bá ń bọ ara aṣọ wá fún ìyá ẹ̀ ó lè má ra fún ìyá ẹ̀ fún bàbá ẹ̀ amú provision ara fún ìyá ẹ̀ òun àti bàbá ẹ̀ náà jọ máa mú ni ṣé wọ́n jọ ń jẹun ọmọ náà ni ìwọ ṣe wá lórí burúkú ẹ̀dá tó jẹ́ pé o gírèdì ìwọ nìkan yìí náà ní ṣàkóso fún ọmọ fẹ́ lọ rẹ́ǹtì ilé oníkókókó lọ kọ́ ṣọ́ọ̀ṣì fún ẹ ná ẹgbà míì níbo ni jòsí wà sójú ẹ̀ dúdú ni so kò mọ̀ ní ṣe láìfi tiẹ̀ mọ́ nìyẹn ò ló ń sọ fún wa yẹn ìwọ nìkan ló ṣàmà máa ṣe fún ṣé o ti fẹ́ yàwó o ti tó tàn tó yẹ kó dúró fún rẹ̀ wá ní pé kó má lọ gbalé kó má bọ̀ nù yàrá wèrè tó ń gbé kó mú ìyàwó ẹ̀ máa bọ̀ kó máa kọ̀ǹtróòlù ọ pé báà ní kí ṣe máa náwó yẹn o owó tó pa yẹn lọ kó wá bó ṣe máa ná leléyìí ní tó fẹ́ nìyẹn ìwọ ló fẹ́ máa bá náwó ẹ̀ ìwọ ló fẹ́ máa sọ bó ṣe máa náwó ẹ̀ fún tó bá jẹ́ pé ìyá ìgún fàdòdè fọ́kọ́ ọmọ yẹn ṣe dáadáa láyé ìwọ̀n bá tó ṣiṣẹ́ fún mi ó ti tó ná ẹ lọ sọ́ọ̀tì ara yín out tó yẹ kó jábọ́ lẹ́nu ẹ̀ nìyẹn lórí ní kó kọ́kọ́ lọ kọ́ ṣọ́ọ̀ṣì fún ẹ ná olófò àdánù ẹ̀dá òun lé alápá àti àbọ̀ òfò at 55 olóò ṣiṣẹ́ mọ́ ọmọ àti rìtáyà even nàìjíríà náà 60 years mà lọ́ ṣì ń rìtáyà ká máa wá sọ pé kìíní oṣù lánàá dá ọ̀sẹ̀ tí 55 gan oṣù lánàá dá 7 years láti ṣiṣẹ́
tó bá dẹ̀ jẹ́ ṣé ara ẹ̀ ló ń ṣe wàá ṣe títí tó máa fi kú ni. Àwọn sọ ní ẹ̀mọ éèjì wọn ni ó sì wà lórí stage ó sì ń kọrin náà. Wàsíù ọmọ éèjì ẹ̀ ni ó sì wà lórí stage ó sì ń kọrin náà because iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. So what we talking about? Ọkọ̀ yẹ lórí burúkú ẹ̀ dànù. Ọ̀lẹ́ alápàkì àti ilẹ̀ lónà. Wọ́n ti sọ ẹ́ dànù, kọ́ ti sá fún ẹ, kọ́ ti máa lọ gbé lọ́nà tó jìn. Kó pè wọ́n lásán gan. Nọ́mbà tó bá fi pè wọ́n lé nìkan tún change ẹ̀. Nọ́mbà tó bá fi pè lé nìkan change ẹ̀ kó wọ́n máa gẹ̀ẹ́tì wọn àfi tó bá wù wọ́n láti pè ẹ́. Àwọn ọmọ yóò tètè gẹ̀ẹ́tì pé lórí burúkú ẹ̀dá ni ẹ́. Wọ́n wá fi kú pọ̀ ọmọ lọ́mọ. Ìyá ló fi pọ̀ ọmọ lọ́mọ tó fi rìn àṣàṣì tó fi rìn lọ síbi tó rìn lọ. Tí ìyá ò bá jẹ́ kò ní débẹ̀. Ìyá máa ń jẹ́ èèyàn ní kéèyàn tó rìn lọ síbi tí ó yẹ kó lọ nà. Ìyá ló jẹ́ ọmọ yẹn nà tó fi lọ síbẹ̀. Wáì tó fi jẹ́ pé bẹ́ẹ̀ ló máa la ìmọ̀ ẹgbẹ́ níbi bẹ́ẹ̀ nígbà tí ìyá ti pọ̀ jù. Ó ti tì síta máa lọ tẹ́kẹ́ wá fún mi. Onídìí owó. Ìyá Mohbad ń tẹ́kẹ́. How can you say such a thing on media? How can you say that? How can you open your mouth? Ọmọ tó tẹ̀ tí wá ti fi kú ṣàgbá ẹ. Oní Mohbad ń tẹ́kẹ́ ní o. Owó òtẹ́kẹ́ lẹ́yìn tí wọ́n ṣe kọjá ake títẹ̀. Òun ṣe owó máa rọ̀ ọmọ tí màá tó ń ṣe fraud ní tó ń ṣe. Ọlọ́run adájọ́ káwọn èèyàn kọ́ káwọn ìjọba wá mọ̀ pé fraud ló ń ṣe wàá mọ̀ pé wàá ṣẹ̀wọ̀n. Ẹ jẹ́ ń dákẹ́ ibi tí mo ṣe lè. Ẹ jẹ́ mood ẹ ṣe mà. Mọ́mí Yẹmí Ṣìtù ẹ sọ̀rọ̀ mà. Ẹ kúrò lẹ́wọ̀n gbólé. Ẹ kúrò lẹ́ káàárọ̀ ẹ káàsán o. Tó bá kọ sí wa o. Ká lè sọ̀rọ̀ jù síta ni àbí kọ́lá ń ṣàánú wa. A lè sọ̀rọ̀ ẹ̀ tán. Ẹ ṣàjẹ́ a máa wò ó. Ẹ jẹ́ àfọwọ́lẹ́rán. A máa wo ibi tó máa fẹ́ sí ẹ̀gbẹ́. Wọ́n ní máa jó lọ mú ẹ̀yìn rẹ̀. Wọ́n ti tì í síwájú. Wọ́n ní ó máa jó lọ. Kò sí nǹkan tó yàn ṣe láyé tí ò lẹ́sàn-án. Báwo ènìyàn wọ́n ṣe fọwọ́ lẹ́rán tí wọ́n ń wò láwọn ìjọba náà fọwọ́ lẹ́rán tó ń wò. Ọlọ́run fún rẹ̀ náà ń wò ẹ́. Ibẹ̀ yìí Ọlọ́run jókòó lórí ìtẹ́ ó rẹ́rìn-ín ó fi àwọn irú àwọn èèyàn bíi Jòsí báyìí ó fi wọ́n ṣe lẹ́yà ó rẹ́rìn-ín kéékèèké lórí wọn pé ṣé mi náà dẹ̀ ni mo dá yín ṣé mi náà dẹ̀ ni mo dárú wo èèyàn báyìí. Jòsí àtàwọn kòwò àti ẹ̀tàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ ṣé mi mo dá wọn ṣá. Lọ́jọ́ oníkálukú àbà èyí tí Jòsí ń ṣe òun ló lò ní ọ̀la ń bọ̀. Ṣùgbọ́n láwọn lẹ́yìn tí ọgbà àwọn èèyàn náà tó dà wà lẹ́yìn èèyàn bíi àwọn èèyàn ibi bíi tiẹ̀ náà ni tí ò sí lẹ́kùn tó lè kù tó lè ṣì fún yàn. Nígbà bẹ́ẹ̀ náà ló kó tira. Ó kò jẹ́ pé àwọn adẹ́tẹ̀ wọ́n lè dá wàrà nù ní torí pé wọn kò fún wàrà. Nǹkan tí ọ̀rọ̀ wọn fi ń dùn wá nìyẹn kì í ṣe pé bóyá wọ́n ní agbára àpàlù wọ́n wà influential àpàwọ́ lè tì wọ́n lè kọ́ lẹ́kùn kí lẹ́kùn ó ṣí. Torí mi. Fẹ́ kọ́ lẹ́kùn kí ilẹ̀kùn ó ṣí. Kò sí lẹ́kùn mi tó lè kàn tó lè ṣí fún yàn. But adẹ́tẹ̀ ni wọ́n gbogbo àwọn tó ń tẹ̀lé yẹn. And that is the power tí wọ́n ń lò. Àwọn torí pé wọn mọ bó ṣe ń ṣe nǹkan rí wọn ṣe nǹkan rí rí. So it's not difficult for them láti bà nǹkan tó dáa jẹ́. Torí ẹni tó bá ṣe nǹkan rí ẹni tó mọ̀ pé òun lè tún nǹkan ṣe tó mọ status òun ní inú ayé tó mọ ibi tọ́lọ́run ti gbé òun dé tó mọ ibi tó òun dé ibi tí òun kàn máa send resignation òun lásán kò ní máa ṣe rọrùn báyìí. Jòsí kápẹ́ńtà kò ní máa dà wọ́n lórí rú káàkiri ọ̀tọ̀ pé adẹ́tẹ̀ ni wọ́n lè fún wàrà ṣùgbọ́n wọ́n lè da wàrà nù ṣùgbọ́n àbẹ́ ìhun náà sọ ó lóun ò lágbà ṣùgbọ́n bí tó ẹnu òun ò lówó ṣùgbọ́n bí tẹ́nu òun bá tó máa rò ẹ́ dé tó máa bà ẹ́ jẹ́ ká máa rò ó. So ogun alágbó kádẹ́rẹ́ ó burú ju ogun ìbọn àti àdágan lọ.
tó bí ní pé òun ní ẹnu tó bóun lè hun òmò kan tún ṣe ọ̀pọ̀ tó lè fi ẹnu bà nǹkan jẹ́ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ máa sọ̀ǹṣó àwọn kan wà tí wọ́n mọ̀ gbọ́ tí wọ́n dẹ̀ mọ̀ tú tó dẹ̀ máa tú títà nípa tó ìbéèrè ní lọ́ra láti fèsì ó ní lọ́ra láti gbọ́rọ̀ yára láti gbọ́rọ̀ lọ́ra láti fèsì òun nìkan tó ń ṣẹlẹ̀ yìí àwọn lọ́ra láti fèsì by the time tí Wumi máa wá fèsì ẹ̀ tíjọba máa wá fèsì tiwọn àwọn wọ́n ń gbọ́ gbọ̀ngàn tó ń ṣe yẹn wọ́n rì táwọn máa fèsì á wó mi lójú kò ní rí mọ́ òun gan fún rẹ̀ á pe ikú máa ní irọ́ o I'm not at your service now kò sí àṣẹ̀sìn kì í ṣe pé it's just the reality nǹkan tó máa ṣẹlẹ̀ ní torí èyí ò lè hùwà bẹ́ẹ̀ yẹn kò ní kí ni Ọlọ́run kó yọ sí ẹ ká má rí ní Bíbélì rí ó ní a ò lè máa dàgbà nínú ẹ̀ṣẹ̀ a ò lè máa gbé nínú ẹ̀ṣẹ̀ ká ní kó orí ọ̀fẹ́ kí ó máa pọ̀ sí ẹ̀ṣẹ̀ ní gbogbo eléyìí tó ń ṣe yìí náà false witness nǹkan tọ́lọ́run ètì pátápátá nǹkan tọ́lọ́run kórìíra pátápátá ni false witness ẹni tí ẹsẹ̀ yára sí ibi tí ibi wà òun ni gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé kiri yẹn ẹsẹ̀ wọn yára tó bá ti gbọ́ pé wọ́n tún sọ̀rọ̀ ẹ̀ nìkan báyìí àtọ́mọ ẹni eré àtọ̀mọ ẹmọ ẹni òun ni Bukky Jesse that is her profession àtọ́mọ ẹni ẹrí àtọ́mọ ẹni ẹrí o tó bá ṣàtúgbà pé wọ́n ní ìjà wà níbi kan báyìí ó máa yára síbẹ̀ false witness ojú ẹ̀ ò rí but òun sọ bí ẹni wípé ìwọ gangan ló bá wọn parí ìjà nígbà tí ìjà yẹn ṣẹlẹ̀ ó dẹ̀ síbẹ̀ ó tiẹ̀ mọ̀ ó rí àwọn tí ó wà involved gbogbo àwọn nǹkan tí Ọlọ́run kórìíra sí òun náà ń jèsí ń ṣe ká ní Mohbad ọmọ ẹni Mohbad òfìgbà kan sọ fún yín pé ìyàwó òun ní àlè àbí ìyàwó ń tẹ̀lé ọkùnrin kan àbí òun ka mọ́ ọ̀dọ̀ ọkùnrin kan àbọ́mọ tó gbé lọ́wọ́ kì í ṣọmọ tòun àbí ìyàwó òun ló pa òun àbí ìyàwó òun ló ṣe òun ó dẹ̀ jáde sí gbogbo àgbáyé ó dẹ̀ fún gun mọ́mọ́ yẹn ó dẹ̀ tí ọ̀ràn tí ò kì í ṣe tiẹ̀ ó tì í mọ́ lọ́rùn ó tí ọ̀ràn tí ò kì í ṣe tiẹ̀ ó tì í mọ́ lọ́rùn ṣé pé bóyá ayé tún ti dà wọ́n ṣá kò ayé ò ti dà ayé social media náà gbogbo ìgbà tó ń fi tí jungle justice pọ̀ kan ní Nàìjíríà nígbà yẹn mọ́yá wọn tẹ́mi wọn ti sọnù lórí false alarm kájẹ́ tẹ̀mí ẹni tí ọmọ yẹn tó risk life rẹ̀ tó lóun fẹ́ lọ bu yẹ̀pẹ̀ sórí ọkọ òun nígbà tó gbé lọ sí Ìkòròdú kọ́ ti mú olódì ọmọ yẹn kọ́ ti ṣọ̀tẹ̀ báṣabàṣa káwọn ará social media kan tiẹ̀ tó gbọ́ èyí kí fẹ́yàn lèèyàn fẹ́yàn tàbí èyàn kì í nífẹ̀yàn lèèyàn nífẹ̀yàn tẹ̀wá sọ ọmọ ẹ di pé kìíní màmá kan ló má lè màmá àgbàlagbà tó ń sọ àbí ìsítátẹ́mì lọ sọ pé mọ́mí àwọn ní ìsítátẹ́mì lọ sọ mọ́mí àwọn ní ìkan táwọn pé nǹkan tí àwọn àdá tí bọ́ọ̀ bàbá Mohbad yìí ṣe kò ní jẹ́ kí àwọn ọmọ kéékèèké ń sìn kí wọ́n tọ́jú àwọn òbí wọn wọ́n kọ́kọ́ dorí ara wọn náà tó lọ́mọ yẹn ó ń tẹ̀ láti ṣẹ́tù àwọn òbí ẹ̀ pé káwọn náà kí in case tún he has a hope he knows where God is taking him to a time will come that he will not be readily available so he wants to empower everybody around him he wants to empower them ṣùgbọ́n tọ́mọ yẹn ń ṣe díẹ̀díẹ̀ nìyẹn tó ń ṣe díẹ̀ onítìẹ̀ ò tú ẹ ìṣèwà lọ́pọ̀ onítìẹ̀ ò tú ẹ onítìẹ̀ ò tú ẹ Ọlọ́run ò dákẹ́ àwọn Ọlọ́run á tẹ̀ àwọn ò ní èṣù tá a fẹ́ bẹ̀ sí wọn ní abaláwo ọ̀dọ́ náà ti ń contemplate àbí káwọn lọ gbèṣù ní àbí ìgbà tó ń sọ ọ̀rọ̀ yẹn ní Ọlọ́run ẹ̀ mà lágbára o ìgbà tó ń sọ ọ̀rọ̀ yẹn ní towards ending of May
ni wọ́n sọ pé nísìn àwọn máa lọ rán olórí pílátífọ̀mù onígbẹ̀ẹ́ke èyí Kudus láti Ògúnfe ẹ̀pọ̀ àwọn ẹni bí àwọn illiterate àwọn ẹni bí lókùnrin pílátífọ̀mù wọ́n máa bẹ ìṣìlọ́wọ́ ẹ̀sìn tí ọmọ yẹn nísìnyí nǹkan tó kù nìyẹn o lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Báwo bá wa mute? Lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ làwọn máa bẹ ìṣù lọ́wọ́ ẹ̀tì. Ojú ẹ̀tọ́ ní 1st of June yẹn. Ẹ̀mí yẹn kù fún láti ṣe fídíò yẹn. Àwọn tó tẹ̀ jẹ́ church member yẹn tó tẹ̀ jẹ́ head of department mi mú wọn. Ó ní woman kan tó jẹ́ ara wọn Jòsí tó wà ní choir church mi. Nígbà tí òpin òun kan wò ó ọkọ̀ máa ń kíra ẹ̀lú ni. Ó máa ibi tó bá tí mo ti sọ̀rọ̀ máa kọ̀ tó máa lọ máa fi ọ̀hún gba àwọn ará church kí wọ́n gbà kan tí sáyẹ́nsì sọ o kí ló kọ́ gbà kan tí sáyẹ́nsì sọ ọ̀hún yẹn máa pè é máa ní sọ pé mo wá church does it mean I cannot pursue my passion àwọn mọ̀ now they know me they know kí ẹ gbọ́dọ̀ know ni o ni mo ṣe fídíò yẹn ní 1st of June yẹn ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ rán ìṣù sí Wumi mo rò pé ẹ ti ń palẹ̀mọ́ lé yín ẹ lè gbèṣù lálejò torí Wumi tẹ rán èṣù sí èṣù ò lè ráyè nílé Wumi o tí èṣù bá lè nílé Wumi tí ò nílé Wumi wọn máa padà sọ́dọ̀ ẹni tó rán ní o so mo rò pé ẹ ti prepare láti gba èṣù lálejò wọn bá gbé lọ sọ́dọ̀ wọn gbé voice yẹn lọ sọ́dọ̀ head of department yẹn náà pè mí lọ́nà ìṣẹ̀lẹ̀ fún mo wá play ẹ̀ fún iṣẹ́ ẹgbẹ́ ọ̀kan tí mo sọ wọ́n ṣe wá tún sọ gbogbo story yẹn fún wọn lòun ó ní òun understand pé for the fact pé èèyàn jẹ́ Christian kò mí pé èèyàn lè pursue passion ẹ̀ nǹkan tí ó believe lọ́jọ́ wá fi ti pastor wa ṣe example pé kápẹ́ pastor wo kì í ṣe kò gbàṣẹ́ Ọlọ́run ni àwọn believe àwọn mọ̀ dáadáa wípé sójà ló máa ṣe ọkọ jẹ́ activist torí bàbá yẹn náà kò gba nonsense lọ́tún fi sọ̀rọ̀ ń dà yẹn ṣéṣù ọ̀wá wọlé wọn àti ìgbà yẹn báyìí ni wàhálà ti wọ àárín wọn èṣù ti wọnú ilé wọn ló ti wọnú ayé wọn àwọn ẹni bí àwọn ẹni ìkà àgbẹ̀ náà ni mo ní Jòsí ló ti ń jòrò ọwọ́ Ọlọ́run ti tẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ ṣe máa disgrace wọn Ọlọ́run máa mú wọn wálẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan gbé tá a rí kékeré ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ èṣù tọ́lọ́run fẹ́ ràn yẹn wọ́n sì padà wọ́n ti rán síra wọn náà físíkálì á sì máa ṣiṣẹ́ lára wọn tá a máa rí báyìí tó máa lù wọ́n bí ẹni máa kú tó máa kígbe lórí iṣẹ́ mi lẹ́bẹ̀ẹ́ gbà wọ́n o ẹ bá wọn bẹ Wùmí o kí lẹ ṣe bàbá Mohbad ló ní ká lọ ṣe o Kọ́ńfí ló ní ká lọ ṣe o Bukky Jesse ló rán wa lọ sọ́dọ̀ babaláwo yẹn o ọ̀dọ̀ babaláwo tó káwọn orúkọ 27 àwọn ọmọ bàbá ẹ̀ lọ ló ní ká lọ síbẹ̀ o máa fẹ́ nu ara yín ká lórí social media. The time is coming very soon, very, very soon. Tó bá ṣe gbogbo tó dún kálukú bá mọ̀ tó bá mọ̀ mo sọ fún èèyàn mi tó ń sọ mí nìyà mo ní it's because I believe that I know that I am on the right path. That is why my face is there. I'm using the same platform, the same TikTok tí mo fi ń preach ọ̀rọ̀ náà ni mo ń lò sí ní ẹ̀rù náà ni mo ṣì ń lò. Ojú mi ló wà mẹ́gbàgàdà so I'm not behind any curtain tí mo wá ń ṣe tafà síta nítorí pé bóyá mo fojú ara mi pamọ́ pé nǹkan tí mo ń ṣe is not the right thing. Mo ní no. It's because I believe in it. I believe that she did not do it. This is a victimization of the widow. But then, according to the Bible, even God himself, he said we should not victimize the widow. He reverenced the widow and the fatherless children. So what are we saying? This is part of the gospel. What are we saying?
So bàbá Mohbad tí ọmọ àwọn tó bá ti fẹ́ wá ṣe ìka ẹ ni wàá wọ sùtánà tó máa laná mọ́ ẹ lára gbàgbàgbà tó bá fẹ́ lọ sí orí àwọn bàbá àwọn tó fẹ́ lọ máa àwọn ọ̀dà interview ó mọ bí a ṣe dírẹ́sì lọ o tó bá fẹ́ wá bá àwọn public yẹn sọ̀rọ̀ àwọn èèyàn ìka ẹgbẹ́ ẹ àwọn ṣe máa ń bá dì bàbá ẹ má wọrí á dára fún yín lẹ́ni á ṣe kinní fún yín á ṣe kinní ǹtẹ̀ tí gbàdúrà fún àwọn yín kó ṣe bóńdẹ̀ tí èmi àwọn tó ṣe fíjì àwọn tó gbàwẹ̀ àwọn tó ṣe kinní tọ̀ torí ìwà wọn fi pè ọlọ́run lékè ọlọ́run dẹ̀ kì í ṣèkè ọlọ́run kì í ṣèkè ọlọ́run dẹ̀ gbàdúrà bọ̀tọ̀ ọlọ́run ní gbàdúrà ìka ọlọ́run ní gbàdúrà ìka ìwọ tó jẹ́ kàgbọ́nsẹ̀ tó bá mú ọrẹ wá síwájú ọlọ́run the bible says that the gift the offering the gift of a sinner is an abomination unto God kò mú ọrẹ wá fún bọ́sẹ̀ kò ní gbà kátó sọ pé ó lò gbàdúrà wọ́n wà lórí fẹ́ṣẹ́ mo rìn lórí tiktok lánàá ìyá kan tó pè ní grace tí obìnrin rẹ ti gbẹ tó ń pa àwọn àjẹ́ tó ń fi bíbélì tó fi ń bojú olóhùn great grace àbí kíní kan grace ẹnu ti gbẹ po kò sí ọwọ́ ọlọ́run nínú ayé ẹ̀ gan you cannot be a true child of God and you will not see it in your life oníwọ ọmọ ọlọ́run ìwọ ọmọ ọlọ́run tòótọ́ kò wá ní nípa nínú ayé ẹ̀ even your appearance ego self the glory of God máa radiate here in your appearance forget about pé bóyá owó tí mo ní o mo fi tọ́jú ara mi o mo fi oríṣiríṣi cream no the glory of God will radiate upon you truly you are serving the true God and you are serving him in sincerity of heart wọ́n ń gbàdúrà ṣe ẹgbẹ̀kẹ́ papọ̀ tọ́yọ́yọ́ ó dàbí ẹni tí wọ́n fọwọ́ nù lára ọlọ́run lè gbọ́ lọ́dúnrún èèyàn bíi bẹ́ẹ̀ yẹn ẹni tí ọlọ́run fún rẹ̀ ń ràgàbò èyí wá ń pray against ẹ̀ the Bible says kingdom tó bá wà against ara wọn they will not stand if God says I cherish the widow and the fatherless that nobody should touch them nobody should victimize them you are now praying against this same widow to this same God that says we should not victimize them and you think that prayer will be answered. It cannot be answered. Just wasting your time, making fool of yourself. Àwọn people you want them lọ́mọ sílé. Àwọn tó jẹ́ obìnrin wọ́n níyàwó, àwọn tó jẹ́ ọkùnrin wọ́n níyàwó, àwọn tó jẹ́ ọkùnrin wọ́n níyàwó, àwọn tó jẹ́ obìnrin wọ́n lọ́kọ. Wọ́n dẹ̀ lọ́mọ. Wọ́n ní ọmọ sílé. Wọ́n ní ọmọ sílé. Ọmọ ẹ̀ka wọn kó bí òbí burúkú kó bí wa. Káwọn òbí burúkú ọmọ ẹ̀ka òbí burúkú kó bí wa. Ẹ wá ní wọ́n wá ní Mohbad ó tilt sọ́dọ̀ àwọn fámìlì ìyàwó ẹ̀. Ẹ̀ tó bá ṣe dáadáa fún kọ́ ló máa tilt towards ni. Ẹ̀ tó bá ṣe dáadáa kọ́ ló máa tilt. Mo lọ́mọ tó wà ní ọkọ náà. Mo first daughter mi àti sinmi ọkọ ó ti marry ó wà ní ọkọ ẹ̀. Mo mọ relationship tó wà láàrin ìgbà tí sọ́ni lọ ní. What are we saying? Ìka èèyàn ìka ìyẹn tilt towards èèyàn tó rójú ó kówó fún ẹ. Lápíọ́píọ́ ló fi ń ṣe káàkiri. Kí lẹ fẹ́ ṣe ọmọ gan tí kò tí gbádùn ààrẹ kò tí establish ààrẹ kò tí ju bí 4 months lọ àbí 3 months ọkọ mẹ́rin tó ti wá ń rí owó tó ti pè síṣẹ́ o kí ọlọ́jọ́ tó dé báyìí o and from there náà ló ti ṣe ogun kan wọn tó ṣe fún ẹ ló ṣe fún ẹ ló ti promise ìyá ẹ náà kò dẹ̀ ṣe ọkọ fún ìyàwó ẹ of course ìyàwó ẹ mọ̀ pé nǹkan tó bá ṣe òun náà lòun ṣe nǹkan tó ní tòun náà ni wọ́n jọ agree náà ni let us say to our parents first let us say to our parents first
ó wá ní ìyàwó wà ìyàwó ń lo bẹ́ǹsì òun lo kórópè ìyàwó wà lamẹ́ríkà ṣé ìgbà tí ìyàwó ń ṣiṣẹ́ tó forí já tó forí já gbogbo ẹ̀ ṣe bí wọ́n kóbìnrin kiri ni so ó dẹ̀ máa torí pé ọmọ òun wá fẹ́ kó dẹ̀ máa rìn iṣẹ́ tó ṣe tó ti fọjọ́ ayé ẹ̀ ṣe kó tẹ̀ tó mọ̀ ẹ́ rí tẹ́lẹ̀ gan-an sẹ̀ kó má jẹ́ bí kó máa sọ́ sábẹ́ aṣọ láti jẹ́. Torí ẹ̀lẹ́jẹ̀ máa láwọn olówó yẹn they will never allow their children to go to marry the poor not because of pride but because they don't want generation cause jẹ́ òṣì tó wà lára wọn yẹn ó ti affect brain wọn èmi náà kí wọ́n máa pọ́n sáájú dé lèmi náà but then we trusted God and we reason well. Wọ́n lè gbé adé ibi tó gbé wa dé. Bọ̀tí irú bàbá Mohbad burúkú yìí. Ìyá ìyàwó ń lo Mercedes Benz. So tó bá lo mọ́tò àbí tó ń ṣiṣẹ́ ó ti kó wa rẹ̀ jọ kó tó di pé ọmọ ẹ̀ fẹ́ ọmọ ẹ̀. So kó dẹ̀ má live life ẹ̀ mọ́ nítorí pé ìwọ òṣìṣẹ́ òfojọ́ àárọ̀ ẹ̀ ṣiṣẹ́. Obìnrin ó fojú àárọ̀ ẹ̀ kó kiri 156 ó ti fẹ́ ìyàwó mẹ́rin ó ti fẹ́ ìyàwó mẹ́rin ó ti change obìnrin lẹ́ẹ̀mẹ́rin is that not too much? Nǹkan tí wọ́n fowó ṣe nìyẹn ẹlòmíì at 56 years obìnrin kan tó sì fẹ́ sílé náà ló sì wà nílé ẹ̀ all things being equal ẹni tó máa jọ wà for life náà nìyẹn and that is how God wants it. Ọ̀dẹ̀ níwọ̀ pásítọ̀ obìnrin mẹ́rin ìyá Mohbad ò dáa 10 years àná sí mọ́mì èyí tí o fẹ́ yẹ́ ní ìyá Mohbad ò dáa bóyá tí ọmọ ìyẹn náà bá máa kọrin wà á ní 20 years àná sí mọ́mì náà nìyẹn náà máa tún kọ the following one tó tún tẹ̀lé náà wà á ní 15 years àná sí mọ́mì náà nìyẹn náà máa tún kọ kó tó wá torí ẹlẹ́ẹ̀kẹrin àbẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún so ìgbà tó dẹ̀ ń tẹ̀lé ẹ̀ yìí they didn't see anything wrong in that. Ìwọ ló mọ́ nínú gbogbo àwọn obìnrin mẹ́rin yẹn wọn ọ̀dà náà ni you are the only super father 4 wives àwọn ọlọ́run á tẹ̀ ẹ̀ wọ̀ ọba Mohbad ìyá ẹ̀ á jẹ́ o you can't go scot free. O ò lè lọ lásán bẹ́ẹ̀ yẹn láíláí òun lọ́mọ yẹn ń sọ pé ọmọ yẹn lọ ọ̀pdẹ́tì kínní ẹ̀ òun lajú ẹ̀ lé kòrókòrò báyìí ó ṣe nǹkan tó ṣe fún mi ó wá ní forgive and forget for where I'm a Christian I preach forgiveness but even the Bible says ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà God will forgive you but the sin tó ti ṣẹ̀ yẹn wàá jẹ́ ìyà ẹ̀ kó tó lọ. Wọ́n jẹ́ ìyá ẹ̀. Tábà make reference sí David. Ṣé David ò jẹ̀yẹ ẹ̀ṣẹ̀ tó jẹ tó bọ́lọ́run ṣe nífẹ̀ẹ́ tó? Ó ní ẹni bí ọkàn òun ni David nínú Bible. Bọ̀ tó jẹ ìyá ẹ̀. Gbogbo wàhálà tí ó dé bá David nobody prays for such. Ṣètò ìbò ìjọba ni làwọn èèyàn ń rí. Èèyàn tí ó wà láyé ẹ̀ tí ọmọ bíbí ní ẹ̀ ń bá ọmọ ẹ̀ sùn lórí àkẹ́tì ẹ̀ ó wà láyé ó sì wà lórí oyè ọba ọmọ ẹ̀ dẹ̀ ti lọ kéde wípé òun lọ bá ọmọ ẹ̀ dẹ̀ ti di tróònù bàbá ẹ̀ ọmọ ẹ̀ dẹ̀ di tróònù bàbá ẹ̀ ó sì wà láyé ọmọ ẹ̀ olórí ọmọ ẹ̀ as in the most beautiful the most just like the Mohbad of his children kúkú ẹ̀sìn ni wọ́n gé orí ẹ̀ dànù that's Absalom what are we saying? Tabani David but David he killed someone he married someone Ọlọ́run sọ pé wọ́n ní kò jẹ̀yà ẹ̀ ní ó jẹ̀yà ẹ̀ so nobody no sinners will go unpunished because God hates sin. God hates sin. If there's anything that God detests in this world, it is sin.
ó lè lọ láì jìyẹ wá jẹ ìyá ẹ àtàsọ o kò sẹ́ni tó máa ṣe tí kábẹ́bù mi ló pọkọ ẹ̀ á jẹ̀yẹ but you were so sure òun kan ló pọkọ ẹ̀ kí ló fẹ́ pọkọ ẹ̀ fún whosoever tó dẹ̀ ní ọwọ́ nínú bóyá èèyàn ló pọmọ yẹn o bóyá ikú ọlọ́run ni o but ìnira lọmọ yẹn fi lólé ayé ẹ̀ ló gbé èèyàn tó ní ọwọ́ nínú ìnira ọmọ yẹn kò ní lọ láì má gba ìgbà ọlọ́run ìnira ọlọ́mọ yẹn fi lólé ayé ẹ̀ ìnira níta ìnira nínú ilé ìnira lọ́dọ̀ ìyá ìnira lọ́dọ̀ bàbá ìnira everywhere ìyàwó ẹ̀ yẹn àti ọmọ yẹn nìkan ní ayọ̀ tọmọ yẹn rí ìwọ̀nba láì kékeré tó live yẹn ọmọ Wùmí yẹn àti Liam ní joy tọmọ yẹn rí tọmọ yẹn tó sì fún ní strength to move on the more reason the voice note tí wọ́n release yẹn he was in a bad place Wùmí was tired torí ẹ̀ ló ṣe ókè o ṣèyí mo bẹ sọ bí sí ògbọ́n tó bá kú pa mí ọgbẹ́ ìwọ ló kú pa mí because o mọ̀ pé ìwọ ni the only thing tó ń fún mi láyà ìwọ ni the only thing tó ṣì ń keep mi tó ṣì ń hold mi and now you don't want to talk to me then let me kúkú die they are not going to talk to me that's the meaning of that voice note but àwọn tó rí wọn ò pé ọ̀nà tí ní tó bá pẹ́ àmì o tóun bá kú o ìwọ ló ṣàpá mí o àwọn ìkà ènìyàn tó bá pa mí o tí mo bá kú ìwọ ló pa mí o ọ̀bẹ ló fi sí lọ́rùn ni ṣùgbọ́n ní fóònù náà ti ń sọ̀rọ̀ ṣé àtẹ̀yàn tó bá jọ wà níbi ibì kan náà kọ́ ni wọ́n máa sọ pé bóyá fún lọ́rùn bẹ́ẹ̀ ó fún lọ́rùn lọ́wọ́ ló ṣe ń sọ pé tó bá pa mí ìwọ ló pa mí. Aṣọ tó make reference sí pé mo sọ pé aṣọ tí mo ní mi ò wọ̀ ó gbé sí mi ṣe bí bàbá burúkú lọ ló ṣaṣọ yẹn wá. Ọmọ tẹ́ ń sọ wípé ẹ̀ ń gbèjà yìí ṣèbí bàbá ẹ̀ ló ṣe aṣọ wá. Tọ́mọdé ọmọdé ti rí ọmọ ọdún bàbá tó wù ní ọmọ má gbé aṣọ tí bàbá yìí wọ̀ wá fún mi tó gbé wá fún mi. Ó yóò go ọmọ tó ranjú mọ́ náà nìyẹn ó gbé àtìlẹ́ náà kọ́mọ yẹn tó kú dọ̀dọ̀ tí ń tẹ̀ láti gba ògo ọmọ tọ́mọ yẹn ń lò tó àti ọmọ kú tó ló sọ pé ògo òun lọmọ ń lò. Ọmọ ní má gbé aṣọ tí bàbá burúkú ìgbé wa tó gbé wọ̀ mí wá sọ́run o. Òtó ìpá ọmọ yẹn ó fẹ́ sin Ọlọ́run lára àwọn òbí ẹ̀ ni kò sí bí òbí ẹ̀ ṣe lè jáde tó ṣe títì ẹ nínú ayé ẹ̀ jẹ́ kọ́lọ́run wá lù yòókù. Nǹkan tọ́mọ yẹn ń ṣe nìyẹn. He knows the type of father he has. But he has the wisdom of God. Ó ṣe ẹ̀tọ́ ọmọ sí bàbá sí. Ọmọ yẹn ò gan tó bá fojú ẹ̀jọ̀ sí mọ́ra tí ò bá tásínú tí ò bá ṣe nù ó fulfill righteousness of God ni. Ó mọ̀ pé nǹkan tóun ṣe fún yẹn tí àbá ìdẹ́gbẹ́ bá fi ibi sọ fóun ó ń wá ẹ̀yìn iná ó ń wà lé lórí ni. Oore tó ń ṣe fún tíjò sí òde mọ́ tó dẹ̀ tún fi ń ṣe ibi fún ẹ̀yìn iná ló ń wà léjòsí lórí tí kò mọ̀ gbogbo ìgbà tó mẹ́rin fi wà láyé tó ń fúngun mọ́ ọmọ yẹn tó ń fi agídí gba nǹkan lọ́wọ́ ọmọ yẹn ẹ̀yìn iná ló ń gbà á torí ẹ̀ náà ni ò ṣe Coca-Cola ní torí ẹ̀ náà ni ò ṣe tó kò séye tó lè gbà kò lè ká kò lè tó Coca-Cola ní gbogbo owó tó ń gbà lórí social media yìí kò lè débì kankan Coca-Cola ní kò lè ká kò lè là á ojú kan náà tó máa wà náà ló ti jókòó sí yẹn torí kò sẹ́ni tó fi yẹ̀pẹ̀ kọ́ ilé àyíká lọ́wọ́ ṣe ń sọ ìrú ṣe kinní kan tó máa last no. He's a wicked man, very, very wicked. Heartless, lack of empathy. Ọmọ tó bí nínú ara ẹ̀ tó fi spam ẹ bí. Mo bí MC ẹ̀jọ̀ máa bá wa round up ma. Ẹ bá wa round up ma. Ṣé ti ṣe tán ma? Ṣé ti ṣe tán?
What is your comment? Just a quick one. Just a quick one. If that is raw, sure, yeah, has nothing to do with what's nothing, yeah, so that we complicate things for us. So, I'm sure it has nothing to do with it. Okay, I should go anyway. Mom, it's Ọ̀sẹ̀ yẹn wà lára voice note tó sọ. Gba voice note lọ́wọ́. Ó wà bẹ́ẹ̀. Ó ní aṣọ tí mo ní mi ò mọ̀ mọ́ ó lọ gbé sí mi lọ́wọ́. to do. Kìnní ń crack, ó crack out. To work again. Kìnní ti ń crack ìdí yẹn rí mà. Ẹ káàsán mà, ẹ káàsán mà, ẹ káàsán ní Toronto gbé. Joseph Irọ́lábí pẹ̀lẹ́ o. Sórí gbogbo nǹkan tó ṣe pátápátá ìwọ ló darin àjò àwọn ọmọ ẹrú, but being that ẹni tá à ń pè ní Bọ́sẹ̀dé màmá Mohbad torí ọmọdé lẹ jẹ́ sí èmi àti wọ́jọ́ sí àti kí ló ti ń pè tó bá tiẹ̀ jẹ́ bóyá ó dàgbà tó láti bọ̀nà wọn màmá mi kò yẹ wọ́n dẹ̀ ń dọ̀bálẹ̀ kémi ni ó gbọ́jọ́ sí àwòdì ẹ̀ ń fò fẹ́rẹ́ kò mọ̀ ẹ́ para alẹ̀ ń wò wọ́n àwòdì òkè ẹ̀ kò mọ̀ ẹ́ para alẹ̀ ń wò wọ́n ni gbogbo ohun tó ń ṣe pátá ẹni tó bá lóye tó wá láti ilé ire tó wá látàgbólé ire tí wọ́n tọ́ re á mọ ibi tó ń lọ á mọ ibi tó ti ń bọ̀. Irú yín ẹ kàn wálé ayé you are just a waste to human space. Torí ó yẹ kí irú yín ti kọ́lọ́run ti faru yín kúrò bọ́ tí ìwà mọ̀ kò sẹ́ni tó lè mọ òye iṣẹ́ Ọlọ́run kò lè mọ bó ṣe ń ṣiṣẹ́ kò dẹ̀ sẹ́ni tó lè ṣàlàyé ẹ̀. Ó ti sọ wípé látìgbà tí Moses ti rí tí Moses ò jẹ́ èèyàn mọ́ tí ó jẹ́ pé ṣe lọ́n láti daṣọ bò lójú ó ní tóun bá fẹ́ kọjá ó lóun láti fi nǹkan sí àárín àwa àti òun ó ní glory òun nìkan la máa rí òun là ṣe mọ a lè ṣàlàyé iṣẹ́ ẹ̀ láéláé. Ó gbọ́ Joseph alọ́bàjò sí lèmi máa pè wọ́n ní kọ́yé pé ẹ̀ ń jòsí mo ń dùn àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ àwọn fallen angels tí ẹjọ́ kó tẹ́tọ́ lọ́n jọ dà sílé ayé tán ní kẹ́ máa dá lé ayé rí jòsí. You are a fallen angel. Ó mọ àwọn ọmọ yẹn kọ́kọ́ dàrin àjò wọn rí báyìí pé kò lè yà wọ́n jáde nítorí ó fẹ́ fẹ́ obìnrin míì. Èmi ti rọ́wọ́n ọkùnrin tó mention ẹ̀ rí wọ́n á ní tóbìnrin bá ti bímọ kan àwọn òun lè bá a ṣe mọ́ àfi káwọn tún wà míì tọ́lọ́run bá wá máa mú wọn wá lọ wá after 4 after 2 after 6 wọ́n á gbé yẹn sílé yẹn á wá ṣe wọ́n. Ó jẹ́ kí n sọ fún ẹ mo fẹ́ sọ nǹkan kan mo fẹ́ sọ secret kan lénìí. A lady wọ́n mú nígbà kan tẹ́ bá rántí nu evening times wọ́n ní nurse wọ́n ló gbé drug ọmọ Èkó ni ọmọ family tó gidi lẹ́kọ̀ọ́ ni ṣó ti yẹ yín ó wá sí island maternity ó wá bẹ̀ wọ́n pé kọ́jọ́ kọ́ fún un ní omi tó bá kọ́kọ́ fi wẹ ọmọ tuntun ó ní kó tún fún un ní colostrum that is the first kinní tó máa ń jáde ní ọyàn obìnrin ó fẹ́ mú kinní kó fi wẹ̀ àwọn bàbá tó ń lọ bá náà sọ fún yín pé kó lọ wà wá wọn náà wà máa dàbí ọmọ tuntun lójú ọkọ tó ń fẹ́. Bí ó ṣe sọ fún àwọn nọ́ọ̀sì yẹn èyí tó bá rẹ́ pẹ̀lú ló máa sọ fún un torí she is a very amiable auxiliary nurse ní gbogbo wọn bá sọ fún gbogbo nurses pátá pé wọn gbọ́dọ̀ jẹ́ kó wà ilà maternity mọ́. Ìgbà tó yá lódìjọ́ kan ló bá sọ fún ló bá bú wọn wípé ẹ̀yin ẹ máa wò ẹ̀yin tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ kan wọ uniform tẹ̀kọ̀ kàwé lásán ẹ máa róhùn ẹ̀yin tó jẹ́ pé lòṣì ní kò tó ọ̀sẹ̀ kan ẹ̀ náà mú fún drug tó fẹ́ gbé drug kọjá ní Nàìjíríà bí kó gbé lọ sí òkè àmọ́ mi ìrántí ìlú tó ń lọ. Ẹ tún wá wò ẹni tó jẹ́ ọmọ ìbejì bàbá mi àwọn yẹn náà máa ń wọlé wọ́n máa ń káàkiri tójú bọlé ni wọ́n ẹran núrù ló bá wá bá mi ń jọ́nà ó dédé múra láti Sùúrùlérè ó dẹ̀ wá bá mi ní ẹ̀yìn CMS tá à ń gbé ní Bàrígà tí kí n jọ nítorí ọlọ́mọ ní mo ní jókòó náà mo ní ta ló sọ fún ẹ pé kò ṣerú ẹ̀ ìyẹn náà bẹ̀rẹ̀ the same thing lọ́wọ́ mi mo ní ta ló sọ fún ẹ kò ṣerú ẹ̀ ó ní kò sọ fún mi because kò ní sọ fún mi pé òun tójúlé mo ní ó rí wípé ìwà mo ní tó bá gbé débẹ̀ tó lọ fi ṣe nǹkan míì tó jẹ́ pé nǹkan míì lọ fi ṣe kọ́ wá gbé fake fún ẹ mo ní ṣòwò mẹ́kàn ti ba kádàrá ọmọ ọlọ́mọ tí wọ́n bí mo níwọ̀ náà dẹ̀ bí tiẹ̀
mo ní then number 2 mo náà fẹ́ gba uniform lára mi mo nítorí wípé there is an ethic of nursing tó jẹ́ pé ẹ kò gbọ́dọ̀ pa but kẹ́ ẹ preserve life kẹ́ ẹ dẹ̀ mú kẹ́ ẹ alleviate suffering ẹni tó bá sick. Mo ní any nurse tó bá kọjá ethic yẹn àbí tó ṣe nǹkan tó lòdì sí ethic yẹn mo ní kò lè ní lárí wọn lé ayé ẹ ọmọ ẹgbẹ́ ò ní lárí. Mo ní ìjọ torí Ọlọ́run ọmọ abẹ́jì bàbá mi gangan bàbá mi ní Táíwò bàbá ẹ̀ ní Kẹ́hìndé. Mo ní ìjọ torí Ọlọ́run mo ní ṣé wàá dìde kó bá wá lọ lé yín mo ní mi ò ń ṣerú ẹ̀ ló bá fi lọ lé ńjọ́ náà àdọ̀tá tó fi kú ni o torí tí má lọ lé wọn báyìí wọ́n máa bú mi rìn ni tí n bá ń ṣe wọn àwọn tó kàwé náà nìyẹn àríbi tó máa gbé dé àríbi bọ́ tí Ọlọ́run wà lẹ́yìn olóòótọ́ kò sí bó ṣe lè ṣe jó sí ibi tó ti ń wọ̀ kiri tó lọ ń béèrè kádàrá ọmọ ẹ ibẹ̀ ló ti gbé pàdé àgbákò ó dẹ̀ ní wickedness inú tẹ́lẹ̀ ó ń ṣígbàwò kiri lórí ọmọ tó bí ìwọ ò gbọ́dọ̀ dìde láàárọ̀ kó mọ àwọn ọmọ yẹn kó gbàdúrà fún wọn kó bless wọn kó náwó ayé ò ní ká wọn tí wọ́n bá jẹ́ bàbá rẹ̀ tó bá ní ọwọ́ ayé ò ní ká àwọn ọmọ ẹ ọwọ́ ọ̀tá ò ní ká àwọn ọmọ ẹ ó níbi tó máa dé àwọn tó búlì ọmọ ẹ pa wọ́n bá má lè ṣe wọ́n á máa níbẹ̀rù nǹkan kan á máa já wọn láyà tó ò ní mọ̀ wọ́n á kọ́ mọ̀ ẹ́ pààyà àwọn ń já táwọn bá ní kọ́ wọn ṣe nǹkan kan fún ni on the long run wọ́n máa jọ́rẹ̀ẹ́ ẹ̀ náà ni ó ní blessing tó máa ṣe lórí ọmọ ẹ tó bá jẹ́ pé wọ́n jẹ́ good pastor ẹni tó bá máa wọ church ẹ máa ti wọ nǹkan burúkú o wọ́n máa ti pààrọ̀ wọ́n ti ṣe pàṣípààrọ̀ anointing tọ́lọ́run gbé sí wọn lórí látọ̀run wá o torí irú ìwọ yìí wàá lọ tẹ́ǹdì ni kí church yẹn lè kún àwọ̀rò tó fẹ́ ṣe ló jẹ́ kó lọ sin ọmọ yẹn sínú ibi tó lọ sí yẹn torí kò sí òbí náà tó ń sọ pé kò ń fojú rí sàárè ọmọ òun most of àwọn tó ṣe sí àtàn àwọn ọmọ táwọn òbí wọn tó kú lójijì wọn pẹ̀lú young ones torí tẹ bá wọnú àtàn tẹ bá ń bọ̀ mo ti lọ fún bẹ́rí àǹbẹ̀rì tẹ bá ń bọ̀ ẹ máa rí wípé young ones ni grave wọn wà kẹ́ tó jáde jòsí ó ṣe yìí tán ó wá ní ayé ò ní yẹ̀yìn kọ́ ẹ kọ́run yẹ̀yìn kọ́ ẹ kọ́run yẹ̀yìn sí ẹ. Now number 2 ó mú ìyá wọn ó lè jìnnà ó rò pé ó ti lè jìnnà kò gbọdọ̀ yọjú sí wọn rárá sórí placenta kọ́ọ̀dù placenta yẹn ó mọ nǹkan tó mìíràn láàrin obìnrin àtọkùnrin láàrin ìyá àti ọmọ tí wọ́n bá gé now these days tí wọ́n bá bí ọmọ ní labour ward wọ́n á mọ ọmọ yẹn wọ́n á gbé sí àyà ẹ̀ láì tí ì nù lára wọ́n á faṣọ bò nítorí òtútù torí temperature yẹn ti yàtọ̀ wàá rọ́mọ yẹn tó ń crawl lọ síbi ọyàn lókè mo ti rí ṣe ló dàbẹ́ ni pé mo rí strange thing first time tí máa rí ẹ̀rù bà mí as a nurse náà ọmọ yẹn dẹ̀ ń crawl lọ síbi ọyàn yẹn ó wá ń gbé ẹnu sọ́ọ̀tù ó ń gbé sósì ó fẹ́ grab ọyàn yẹn the bond between a mother and child ó fẹ́ break ẹ̀ tagbára kò ṣeé ṣe ọmọ yẹn rí ìyá wọn ní kọ̀rọ̀ 10 years and no say mọ́mì yẹn nǹkan tọ́mọ mi ní pé tóun bá jí lóru tó yẹ kóun lọ bá ìyá wọn pé èmi ti jí lóru tí mò ń lálàkàlà mo lọ síbi bẹ́ẹ̀dì màmá mi mo lọ dúró síbi ìgbásẹ̀ kí ló dé mo ní mò ń lálà báyìí mi ayé àtijọ́ kò tiẹ̀ gbé kò tẹ́ kókó kékọ́ fífífífí ó máa súré lọ síbi bẹ́ẹ̀dì yẹ́ ẹ̀ wá lọ dúró níbi àkàtà ẹ̀ ní ipé bẹ́ẹ̀ ló fẹ́ sùn mọ́jú ìyá yẹn á wá ya ẹsẹ̀ báyà ní kò sùn bẹ́ẹ̀ níbi tí màmá tèmi wà kí arìndé á ya ẹsẹ̀ á ní kí n sùn níbi àkàtà wọn yẹn wọ́n fi ṣí ẹ ní jòsí èmi máa ń kiss àwọn ọmọ mi kiss mommy á ṣe títí tó fi tọ́dún 7 ìgbà tó yá táwọn ọmọ yẹn mọ̀ tìbí lọ́ọ́ máa ní mọ́mì tọ́wọ́n mẹ́tọ̀ wọn bá wá sílé ńkọ́ ó jẹ́ kọ́ ọmọ yìí rí that closeness ó lé ìyá wọn jìnnà sí wọn kò síbi tó lè wà náà kò síbi tí ìyá yẹn lè wà bó tiẹ̀ fẹ́ rán ọmọ yẹn bàbá tó tún lọ fẹ́ ìyá sọ pé kó má jẹ́ kọ́ ọmọ yẹn wọlé òun àwọn ìyá yẹn máa lọ pàdé mi bí báyìí ni wọ́n á jọ sọ̀rọ̀ kíákíá àtútù wọlé bó jẹ́ kọ́bọ̀ ló máa nú sí wọn lọ́wọ́ àánú sí wọn lọ́wọ́ àwọn ọmọ yẹn ò lè sọ fún ẹni wọ́n ń rí ìyá wọn ibo ló wá tọ́ wọn dé náà tàrí ìwọ tó gbọ́mọ ẹni tí ò tó yà kọ tó lóun fẹ́ kọ ìyà lọ́rùn ẹ̀ ìyá yẹn á túbọ̀ jẹ́ pa ni ìwọ tó fi ìyà jọ ọmọ yẹn ó fi yàyà jẹ wọn ó fi ya closeness sí ya wọn jẹ wọn ó fi ya love of a mother ó fi jẹ wọn ó bà marital life Abọ́sẹ̀dé jẹ́ you are nuisance a total nuisance a waste of human space
now ó tún wá ṣetán ó wá ń pe èrò lé ọmọ yẹn lórí láì jẹ́ pé ó tí mẹ́ẹ̀kì ẹ̀ tán wà á lọ kó gbogbo àwọn ọmọ Ìkòròdú wà á kó wọn wá sọ́dọ̀ ẹ̀ gbogbo àwọn ọmọ Ìkòròdú tó ń kó wọn wá yẹn most of them máa ń ṣe nǹkan sára torí kò sí Ìkòròdú tí ò ń ṣòṣùgbó òun ló gbọ́ yẹn kò sí Ìkòròdú kékeré Ìkòròdú Òṣùgbó ni láyé LMTS tá a bá wọ LMTS èmi máa ń gbé Pangrove ìlú Péjú estate tá a bá ti kí tó dé Pangrove yẹn báyẹn máa mú mọ́ra ni tí àwọn bàbá yẹn bá da ṣàkí wọn báyìí ó máa kùn ẹ́ lórí ìtàn wọn á tún gbọ́wọ́lé ẹ nítọ́ ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tó o bá gbọ́n tí má jàjà bọ́lẹ̀ nú LMTS yẹn báyìí inú mi máa ń dùn nítorí mo ti gbọ́ wípé wọ́n burú ní kòrò dókítà tó lọ ń tọ́jú yẹ irú ìjòsí lè ṣe dókítà tó lọ ń tọ́jú yẹ ló lọ rí sódò tọmọdọ̀ níjọ́sí nítorí wípé ó fi ìpé bàbá òun ti abuse ìyá òun láti kékeré ó wá mú ìyá ẹ̀ sọ́dọ̀ bàbá yẹn ò dẹ̀ dáríjì ọ̀wọ́n gbogbo wọn pátá wọn lọ Kòròdú wọn ń bọ̀ ní lọ́nìkọ́ ọmọdọ̀ lọ bomi wá ọmọdọ̀ bá rì sódò imagine kọ́ ọmọdọ̀ rì sódò kí gbogbo àwọn ọmọ rì sódò kí ìyàwó àtọkọkọ rì sódò doctor medical doctor ẹ̀yin bàbá burúkú yẹ kúrò ní ayé fún wa kẹjẹ kọ́ àwọn obìnrin gbádùn ẹ tiẹ̀ máa approach obìnrin mọ́ tẹ́ bá ti mọ̀ pé nu yín bu ẹ ń burú mọ́ òkúròrò mọ́ pé òun burú kò dẹ̀ lè kó yànjọ ìyẹn ìwọ ni jòsí yẹn àwọn ẹni obìnrin yòókù tó bímọ fún ẹ tó bá gbọ́n kọ́ tètè ya kọ́ ọmọ wọn sọ́dọ̀ nísìnyí kọ́ fagídí kó wọn sọ́dọ̀ kò sí nǹkan tó fẹ́ ṣe jèsí ayé ọmọwé la wà yìí kọ́kọ́ ọmọ wọn sọ́dọ̀ ẹ̀ẹ́kọ̀ jọ lọ welfare ni ẹ̀ẹ́jọ lọ human rights ni wọ́n á ní kọ́kọ́ ọmọ wọn sọ́dọ̀ kí ló fẹ́ fi bọ́ wọn you are not working you are a lazy drone ó dẹ̀ jẹ́ kí ilé ayé gbádùn ó dẹ̀ dalé ayé láàmú nítorí pé ọmọ ẹ kú gbogbo ayé ò dẹ̀ gbádùn mọ́ ó jẹ́ káàánú kó tó wà fọmọ ẹ mọ́ àwọn èèyàn níṣẹ́ dídò mọ́ bàjẹ́ ló bá kọ́kọ́ kú ní Joseph Alọ́ba ó ṣe tẹ́ títí wọ́n sọ wípé ṣé gbogbo bọ́ọ̀mọ yẹn bí gbogbo àánú ẹ̀ bó ṣe jẹ́ pé àánú ẹ̀ ṣe gbogbo ayé tó oníkálukú ń jáwọ́ nígbà ìdẹ́ẹ̀dẹ́ ó fẹ́ pa àwọn ni ṣé Mohbad ló máa kọ́kọ́ kú Joseph Alọ́ba tó bá wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ níṣẹ́ Ọlọ́run ti ń gbẹ̀sọ̀ lára ẹ̀ inú ilé ayé ìnídàájọ́ wa now look at it wọ́n búlì Mohbad kò ní ó tó stage kan kò lè sọ mọ́ ó mú mọ́ra ó ní kẹ́ má wọlé kẹ́ má pariwo síta ẹ má gbé tẹ́bí dànù òun ló ń ṣẹlẹ̀ síwọ̀ náà yẹn tí gurexin ṣe fún ẹ tó lè pariwo síta gbogbo ẹ ló yé wa kò nídìí kò pariwo kò nídìí pé wọ́n yẹ ṣe tó tán ẹ bá fi mọ́ra jù bẹ́ẹ̀ lọ́jọ́ sí wọ́n fi gbá gún ẹ lórí wọ́n fi kọ́ọ̀pù gún ẹ lórí wọ́n ṣe oríṣiríṣi fún ẹ wọ́n ní o ṣe tú sọ̀mù kí ni o ṣe tú sọ̀mù náà ló ṣe tú sọ̀mù o ṣe tírí sọ̀mù tó ń tàṣírí orí bẹ́ẹ̀dì tó ń tu síta bẹ́ẹ̀ ló sọ pé wọ́n fìyà jẹ o wá ṣe damage control ó sọ pé kọ́ má dà wọ́n lóhùn ìsọkúsọ náà sọ we can't prove it torí àsí níbẹ̀ but tí ò bá ṣẹlẹ̀ wọn ò ní sọ every rumor has an atom of truth lòsí gbogbo ẹ̀ ló yé wa ìwọ ní òye ní pé kò sáṣìírí tó bò láyé yìí báṣìírí bá ṣe jẹ́ lọ́nà ṣe máa tú síta àbọ̀ náà máa ń kúrò ní olú Àbújá ìyànà fi ń jẹ́ ń bẹ̀ ẹ jẹ pẹpẹ súpù tó wọn á mú kọ́ọ̀pù wọn á sọlù ẹ lórí gùrẹ́sì tó dàbí devil yẹn ojú yẹn bí ojú èṣù gọgọ bí ojú nǹkan tó gbé eré tó gbé sójú bo èṣù ọmọ Ẹ̀gbádò tó bá jọ ọmọ Ẹ̀gbádò kì í ṣe ọmọ Ẹ̀gbádò kìdí kì í ṣe ọmọ Ẹ̀gbádò kìdí ọmọ Ẹ̀gbádò bẹ́ẹ̀ mi ṣe mọ̀ wọ́n they are unassuming and they are very amiable ibi tó dà olórí family tó lóun ti wá yẹn kì í ṣe bẹ́ẹ̀ wọn dẹ́kun olórí ní tiẹ̀ torí tó bá rí bàbá olórí ọkùnrin àwọn ẹ̀ is like a black American who is educated and who has good job kò yọkùn kò yọ bí tí bàbá ẹ bá pàdé ẹ ní corridor UCH á ní you are pretty but my wife is prettier than you ó sọ fún ẹ pé òun value ìyàwó òun but òun admire àṣẹ Ọlọ́run lára ẹ̀ bàbá yẹn tó bá wá sí kíláàsì níjọ́ tó wá sí kíláàsì gbogbo wa la insult ẹ wọ́n kọ́ ní ìṣìwà fún ní ìmọ̀ nǹkan tó sọ níjọ́ náà lọ́wọ́ students àwọn ọmọ yẹn gbogbo wọn ti di granny lẹ́yìn lọ́wọ́ yẹn náà bá bu lọ́ba lọ fẹjọ́ wa so principal school of nursing wọ́n kọ́ ní ìṣìwà fún but at the same time a ṣe sọ̀rọ̀ very nice man neurosurgeon ní nbọdì wọ́n ti wó olúrin tó ń ṣàrìkà ń já bàtà àìríṣẹ́wọ̀ tó ń pọ̀ ọmọ ajá gbogbo yín wá mú jòsì kiri jòsì náà wá di bá bíá ńlá tó bá ti débẹ̀ nǹkan tó máa fi gbẹ̀yìn ní kọ́ dáwó
and Bukky Jesse devil àná mo sì bá yàn jà lórí ẹ̀ ní Toronto ń bí ìyá yẹn ò dẹ̀ mọ nǹkan tó ń ṣe òun kò mọ ibi tí ogun òun ti ń wá ọmọ ẹ̀ ti wọlé látọdún kan kò rí iṣẹ́ gbogbo àwọn ọmọ tó wọlé láti bí ọdún kan náà ríṣẹ́ bámbám tọ́jú obìnrin gbogbo ọ̀nà ríṣẹ́ ọkùnrin gan ríṣẹ́ ọmọ Kenya mò ń wò pé ń bọ̀ làwọn ọmọ Kenya ti wá tó tún wọ Toronto báyìí gbogbo wọn pátá lọ ríṣẹ́ kò yẹ but ọmọ tí ẹ ṣì wà níbi tó ń ṣe volunteer látọdún kan tó ti wọlé bọ́dún kejì wọ́n jẹ́ kó wọlé but kò tí ì ríṣẹ́ torí wọ́n ń gba brown paper yẹn wọn ò dẹ̀ tí ì fún wọn ní court dates olóbá ní mo ní ẹ̀gbọ́n kan tí yẹ sábọọdù sọ mo ló kàn mix gbogbo kìíní ni ló bá ní ẹkẹdí kan mo ṣe bí ẹgbẹ́ Bukky mo ní ẹ̀yìn lísìsì Bukky Jesse yìí mo ní àfakúrí ló máa lísìsì Bukky Jesse mo ní Bukky Jesse jẹ́ ẹni tẹ́ gbọ́dọ̀ máa lísìsì mo ní nǹkan tó jẹ́ pààrọ̀ àwọn èṣù tẹ̀yìn Ọlọ́run rán sáyé ló bá ní ó ń wá nǹkan kan nù ilé ẹ̀ ló bá ní kí n jọ òun á fóònù mi padà pé fóònù mi padà dé sí kò yẹ yín because mo ti sọ̀rọ̀ tó kàn ní tó kàn lẹ́yìn egbò. They don't want to hear the truth. These people that believe in lies, they don't want to hear the truth. Okay, tó bá wá fi ṣe wípé torí Èkìtì wà nù ẹni tó wà nínú platform yìí and she talks like a child of God. Irú yẹn ní ìṣó máa dàbẹ́ ní pé a máa bú àwọn èèyàn a wá dàbẹ́ ní pé à ń fi bá lára. Táwọn èèyàn bá wá ní ẹ̀ ń torí àwọn wá ní side Ondo state ẹ̀ ń torí mo wá láti Iléṣà bàbá Mohbad ni mo gbọ́dọ̀ support Ìjẹ̀bú mà lẹni tẹ́mi ń sọ yìí wọ́n ní Ìjẹ̀bú òǹjòjò ṣáàtì ẹ̀ ń jẹ fún ara wọn ni ẹ torí ọ̀tẹ̀ ẹ sílé ọmọ ọlọ́mọ bẹ́ẹ̀ náà ni mélòó lára Wùnmí tó di transformer á ti gbó bíi títì Galilee àbí ẹ̀mọ́ ẹ pé sex máa ń gbó èèyàn tí yóò bá tó bá yẹ pé at underage ó bẹ̀rẹ̀ mo ń wo police kìíní ní àná lórí tẹlifíṣàn náà ọmọ òyìnbó àwọn ọmọ jàmó tí ó jẹ́ pé 15 tó wá ń purọ́ wọ́n ká wọn mọ́ iṣẹ́ aṣẹ́wó ní red light area mo wo ọmọ yẹn títí pé ọmọ yìí ò bá dẹ̀ fà ń wo bó ṣe gbó pẹ̀lú gbogbo bó ṣe jẹ́ ọmọ ìlú òyìnbó tí skin ẹ̀ ń dán ó sì gbó ṣàkàrà bákan so ó yẹ kí Wùnmí ká ti rí lára ẹ̀ kó gbó kíránkírán kó dàbí nǹkan míì ká ní bẹ́ẹ̀ ló ṣe é ṣe tóbìnrin ò bá tiẹ̀ ní tìjú tó jẹ́ mi sí ẹsẹ̀ va á jẹ́ gbogbo ọkùnrin ló máa bá sùn pátá bá bá fún àwọn spending láàyè tó fún àwọn olórí burúkú ọmọ tó mutí kiri kí lorúkọ ẹ̀ ná crime boy tó fún láàyè wọn á náà wọn bá Wùnmí sùn rí abẹ́mẹ̀ kọ́ lè ṣe èmi rọ àwọn ọkùnrin tó máa ń ṣe òkóbó ọkùnrin dẹ̀ máa ń ṣe bí ò bá bẹ́ẹ̀ sùn á lé òun ti bá sùn ó kódà kílẹ̀ tó mọ́ jòsí wọn fi ṣe ẹni àbí wọn gbé mo rò pé ń jọtọ bí ẹyẹ tí yẹ ẹ kú placenta ẹwọn ọràn bíi ti ibi tó gbé sí ajá wa gbé jẹ ibi tí problem ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn. Then another problem tó tún ní o ti purọ́ mọ́ àwọn ìyàwó bàbá ẹ dáadáa rí o ti purọ́ nǹkan tó ń ṣe mọ́ wọn àwọn èèyàn á dẹ̀ sọ fún ẹ pé wò Ọlọ́run á mọ ìwà jèrè iṣẹ́ ọwọ́ ẹ lọ́jọ́ iwájú torí mi ò ṣerú nǹkan tó lóyún mo ṣe kìíní yẹn èpè yẹn ló ń jẹ eléni jòsí èpè yẹn pẹ̀lú èpè tó ń jẹ ẹ ó dẹkọdẹlẹ bọ torí mi ti kú wọn ẹni tó ṣe ẹ ti kú jòsí mi ti kú ní àwọn orogún bàbá ẹ yẹn ṣé o wá ríbi tẹ́pẹ̀ tí ń jà kì í ṣe bí wọ́n ṣe rò ó ló ṣe máa jà ó máa jà lọ ní jòsí bọ́ tó o mọ̀ ẹlẹ́dàá Mohbad ti ṣépè fún ẹ ìwọ náà ṣe ń jìyà lọ́wọ́ wọn tán náà wọ́n ń ṣoore fún ẹ àwọn aṣoore máṣèkà tó ń ṣoore fún ẹ tó mú ẹ kiri tí wọ́n fìyà jẹ lábẹ́lẹ̀ tó máa tún ní kò nǹkan báyìí ní kò sọ tó bá ti dé pọ́ńdé tọ́lọ́run bá máa mú ẹ kó sọ nǹkan tí ò ṣe nǹkan tó ní kò sọ àwọn máa pa ẹ́ ní ṣó mẹ́ kó o ní kiri wọ́n á dẹ̀ pa ẹ́ tòótọ́ wọ́n á pa ẹ́ gbogbo àwọn gúrúùpù tó ń tẹ̀lé nù àwọn náà sì máa pa ẹ́ gbé ìdúró sí ẹ̀mí ẹ̀ ò dè kò dẹ̀ sẹ́ni máa gbèjẹ sóyè ọlọ́ọ̀dẹ òkú síbi táṣọ ẹ wà tọ́lọ́ ti fìyà jọ ọmọ tó fẹ́ràn ẹ ọmọ tó fẹ́ràn ẹ ní ayé olóore ẹ o ti fìyà jẹ o ti pa dànù olóore ẹ aláàánú ẹ o ti pa dànù wọn bá fẹ́ pàláàánú èèyàn ti kú òmò ẹ pówó ẹ jòsí gbogbo ẹ̀ṣẹ̀ ni mò ń kà fún ẹ yìí o kò wá sí bó ṣe lè gbàdúrà náà tó kò lè ṣeé ṣe because Ọlọ́run ló dá Mohbad ó dẹ̀ ní iye ọdún tọ́lọ́run ló máa lò láyé tó mú ojú kòkòrò àti kí ló ti ń pè wọ̀nwọ́ra tó lọ fi pa ọmọ yẹn dànù ó lè má padà rẹ̀ pé
ṣó yẹ kó tó fi ojú kòkòrò àti wọ̀ngọra ó fi pàdánù. Ó tẹ̀ mọ́lé àwọn tó ń fìyà jẹ oníkóṣà jókòó síbẹ̀. Iṣẹ́ musician ṣé Naira Marley ló kọ́ iṣẹ́ ni ó ṣe di ọ̀gá ẹ̀. They both signed contract together. Kò yẹ ohun tó yẹ kẹjọ jókòó nìyẹn kẹjọ reach modality. Mi ò fẹ́ kí ìyà jẹ ọmọ mi kọ́kọ́ dẹ̀ gbọ́dọ̀ ṣe ọmọ mi until he finishes the contract with you. What is the period? How many years lẹ fi sign wá ní kọ́ gbéwèé yẹn jáde kẹjọ rí? Bẹ́ẹ̀ bá lówó lọ́wọ́ ṣé kò lẹ́jẹ̀ lọ́rùn? Àìlówó lọ́wọ́ mi ò ní kí n para mi síjọba lọ́rùn náà. Lọ́wọ́ nínú orin sọ̀ ni ó ti kọ́ bẹ́ẹ̀. Ó lóun ò lè torí òun ò lówó lọ́wọ́ kóun wá para òun síjọba lọ́rùn. Sọ̀ni náà ló ń gbélé ayé nísìn. He's got everything a human being should have. Josie, kí ni èjì ẹ tó rìtáyà? Ó lè ọlẹ́ alápá má ṣiṣẹ́. Ó lólè, ó tún lọ́lẹ̀. Ó ò fẹ́ ṣiṣẹ́, ó dẹ̀ fẹ́ jẹ́ ju àwọn tó ń ṣiṣẹ́ ó fẹ́ gbà jù wọ́n lọ. Ara nǹkan tó ń lé àwa tá a wà ní diaspora lénìí nìyẹn. Tó bá fi $100 ránṣẹ́ sí wọn, wọ́n á ti calculate. Tó bá fowó ránṣẹ́ sí wọn 100,000, wọ́n ti calculate iye tó jẹ́ nu dọ́là, wọ́n á ní orí $100 lásán ló fi ránṣẹ́ sí mi. Orí kìnnìkan. Wọ́n ti mọ exchange rate jù wọ́n lọ. Wọ́n mọ nǹkan tó wọ́n mọ the best phone nílùú yìí. Wọ́n mọ the best television nílùú yìí. Wọ́n á máa kà fún ẹ ní pé nǹkan tó kò fi ránṣẹ́. Wọ́n mọ the best computer. Wọ́n á máa kà fún ẹ pé kò fi ránṣẹ́ ni. Tó bá dẹ̀ fi ránṣẹ́ sí rẹ, wọ́n ti wò wípé o tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á ní orí kò fowó sí. Wọ́n fẹ́ jẹ ju oní nǹkan lọ, wọ́n dẹ̀ mọ nǹkan tó ojú oní nǹkan rí nínú snow ṣòro wá sórí gbé mọ́tò. Wàá máa wa mọ́tò lọ dangerous road. Tó jẹ́ pé piling lè ṣẹlẹ̀. Kí mọ́tò yẹn yọ gẹ̀rẹ̀, kíkan yọ gẹ̀rẹ̀, ó dàlú àwọn èyí tó wà níwájú, kọ́ àwọn èyí tó wà níwájú kọ́ dàlú ra wọn bíi mọ́tò 6. Èèyàn kan láti kú mbẹ̀. Pẹ̀lú ẹ̀ náà lọ́wọ́ obìnrin máa wa mọ́tò nílùú yìí, àwọn ọmọ wa. Pẹ̀lú ẹ̀ náà nínú snow lẹ máa rí mi tó máa já sí títì. Ó ń lọ nìyẹn nínú snow. Bus time mo change snow bá fọ́ọ̀lù jù bẹ́ẹ̀ lọ. Èmi à close ní 11 o'clock níbi tó wà, àwọn nìkan ló máa dá dúró lóru. Tó bá jẹ́ ìlú tó ń dín pẹ̀lú obìnrin kan. Àwọn criminal yẹn Ọlọ́run wá ń bá African women ṣe. Wọ́n sábà attack African women. Wọ́n sábà rape African women. Lọ́lọ́run fi ń bọ́ wọn ọmọ wa ṣe nínú ìlú yìí. Àti nínú ìlú mi tó jẹ́ bí England àbí nǹkankan. Ṣé o lè jòsí? Jẹ́ kó rí ẹ pé ibi tó ṣiṣẹ́ sí máa wá kiri mọ́, ó lè ọlẹ́ jàgùdà. Ṣọ́ra àbùkù tó ń kàn kiri, àbùkù tó fi kan Mohbad ló ń kàn kiri yẹn. Tọ́nà kiri títì bí odidi bá lélẹ̀, tọ́nà kiri títì. Ẹ wá ṣe tọ́ ẹ̀ ní Wùmí ò ṣe nǹkan kan, Wùmí ò ṣe nǹkan kan, Wùmí jẹ́ superwoman. Tí mẹ́rin bá ṣì ní Wùmí nínú ilé, tó bá decide láti ó ti graduate, àṣà wa nìyẹn náà ìlú wa. Tó bá ti graduate kó dẹ̀ wọ́kọ ni a máa ń wò. Ní wo ipò yẹ kó ṣe tó bá ṣe PG gan ní tètè ṣe kíá kó lè tètè má rí o, àrùn náà máa pè sí ẹ lára o. Now Wunmi is married, but pẹ̀lú bó ṣe marry mo fẹ́ rí kí n máa kódà pátá díẹ̀ mo fẹ́ rí kí n máa bá fọ́. Mo fẹ́ rí ipò jẹun kánú. Mo fẹ́ rí pé inú ẹ̀ dùn lọ́sàn-án lóru. Tó bá jẹ́ ọmọ tèmi, ó sì wà lọ́wọ́ títọ́. Mohbad náà sì wà lọ́wọ́ títọ́. Kò yẹ àwa òbí tó jẹ́ pé lókun orí pláfọ́ọ̀mù tó jẹ́ pé a fẹ́ kí ìyà jẹ ọmọ wa níbi kankan a máa ṣe òbí láti ṣiṣẹ́ lọ́jọ́ kú ni. Kọ́mọ tó mọ nígbà tó mọ rìn ẹni kó má fẹsẹ̀ kọ kó má ṣubú kó má forí gbá ẹ máa ṣàdúrà fún kó lè dàgbà. Ọmọ náà àwọn láti mọ̀wé ẹ máa ṣọ́ kiri. Nígbà tó bá tún ṣe yẹn tán tó tún má rìn ọ̀tọ̀lẹ́ tún máa gbàdúrà fún wọn pé kí ilé ẹ̀ lè tòrò. Tọ́jọ́ kú lóbi fi ń ṣiṣẹ́. Josie ìwọ ti retire in everything ló fẹ́ máa jẹun ọmọ láì ṣiṣẹ́ síbẹ̀. Alákọ̀rí tilẹ̀kùn mọ́rí pẹ̀lẹ́ òjò sí. Mo dúró ní ìná ẹ ṣeun tẹ́ fún mi láyè láti sọ̀rọ̀. Thank you very much everybody. You are welcome, ma. Thank you, ma. Cindy. Ṣọ́bí mi. Àwọn èèyàn wá ti sùn. Iṣẹ́ àwọn ọmọ kan sọ̀rọ̀ ní ibiṣẹ́ ni mo wà. Ṣọ́bí mi kọ́. Ṣé ọ̀nà wa bí iṣẹ́ mi? Wọ́n lè ṣe tó jẹ́ play kan fún wa. Àbí báwo ni? Lọ́dọ̀ àpáwọn èèyàn wá bí sí o.
Tommy Shitu. Ta ló lè play nǹkan fún wa o? People are sleeping. Wake up, wake up. Hello. Wọ́n ti rìn àwọn ẹ̀dá wa. People are tired. Wake up, wake up. Èmi dẹ̀ bí sí o. Hello. Ẹ̀wọ̀n yẹn ti sùn. I'm busy. Maybe I wish you it's quiet. It's a quiet. You say you're going to be. Mommy Shitu. Mommy, bóyá kẹ́ máa sọ̀rọ̀ lọ́nà. Àwọn èèyàn ṣì bí sí for now. Josie, ibi káwọn spiritual. Ibi tó ti sọ wípé torí wípé Wumi rìkọ́ọ̀dù Mohbad tó sọ pé aṣọ tó wọ̀ fún mi má wọṣọ fún mi kìnnìkan. Let me tell you that the meaning of that episode. Sórí ẹni tó bá wà on hard drug, wọ́n máa ń ní schizophrenic episodes tó jẹ́ pé bí nǹkan ò lé wọn, wọ́n á ní nǹkan lé wọn, wọ́n á lọ yọjú lójú wíńdò, wọ́n á wò pé bóyá ọlọ́pàá ń bọ̀, wọ́n á máa gbálẹ̀kùn. Ìyá wọn tó jẹ́ pé ìyá wọn tó ti tọ́jú wọn láti kékeré wọ́n lè lóhùn làjẹ́. So irú the nearest person sí òun ni Wumi. Ó dẹ̀ ti máa ń sọ̀rọ̀ yẹn tó máa ń deny yẹn. Ní Wumi ṣe ìkọ́ọ̀dù but sórí nǹkan tó ṣẹlẹ̀ ìjọ yẹn Wumi trust human being bí ẹgbẹ́ ọ̀gbọ́n wípé humans can do anything. Ìyàwó máa ń sí ló ń gbé fóònù. Fóònù ẹ̀ ṣiṣẹ́ ńjọ́ náà. Fóònù Wumi ó ti go down, bátìrì ẹ̀ ti run down. Kò ní kí ló ti ń pè kò ní ná lórí fóònù. Ó wá gba fóònù ìyàwó máa ń sí, ó wá fi record. Ìyàwó máa ń sí nítorí wípé wọ́n lé máa ń sí Mohbad. Anything tó bá ti ṣẹlẹ̀ ìyàwó ló ń ṣe, wọ́n ti believe pé ìyàwó Mohbad ló ń jẹ́ kó lé àwọn ọ̀rẹ́ kan lẹ́yìn Mohbad. Ìyẹn ló ṣe jẹ́ wípé nígbà tó rìkọ́ọ̀dù kìíní yẹn tán, Wumi ò bá ti jẹ́ kó entertain á jẹ́ kó dúró sílé wọn. Anyway, kò sẹ́ni tó ti ẹ̀rọ rúnú gbogbo nǹkan báyìí pé Mohbad lè kú àbí nǹkan kan lè ṣẹlẹ̀ sí. Wumi ó wá fílẹ̀, ó ní kó send kìíní yẹn sóhun tóun bá ti níná ayọ̀ lórí fóònù òun. Ìyẹn wá keep as weapon. Kò yé, ó wá ń gbé kiri, ó fi ń ṣe gossip spree kiri. Òun ló fi jẹ́ wípé kìíní yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé síta nígbà tí Mohbad kú lójijì just to say Wumi ló pa. Àbí òye schizophrenic episode ni wọ́n dẹ̀ ní Mohbad ti bẹ̀bẹ̀ o. Ó ti bẹ̀bẹ̀ lẹ́yìn ìgbà yìí òkè wo nǹkan tó ṣe nígbà tàrí ò yá. Òun sọ́ọ̀rì Wumi náà máa fílẹ̀, ẹgbẹ́ ẹ̀ ní kó má fílẹ̀, ò lè fílẹ̀ at this time tó sick tó ní trouble time. Gómìnà káwọn èèyàn máa gbọ́ ọ kó yẹ máa yé wọn gbogbo nǹkan tá à ń wí yìí o. Náà ẹ wá sọ di kíní sí Wumi lára. Èmi ti léèyàn tó ń ṣe bẹ́ẹ̀ rí. Tó jẹ́ pé ó fẹ́ gbé ẹnu lé ìyẹ́ ẹ̀, gbogbo wa ní gbẹ́nu ẹ dákẹ́. Ìyẹ́ ẹ tó bí ẹ tó lákàkà tó bí ẹ ló pè lájẹ́. Kò pẹ́ láti kékeré ó sọ ẹ́ di ẹnjìníà. Ó wá sọ pé ìyẹ́ ẹ̀ làjẹ́ nítorí olómù dúrọ́ọ̀gì. Ẹni tó fún ẹ ní dúrọ́ọ̀gì yẹn, ẹ tó kọ́kọ́ introduce ẹ̀ sí ẹ kò ní dáa fún ẹ. Ní gbogbo wa sọ ń gbà náà. Ẹnìyẹn bọ́nu dúrọ́ọ̀gì yẹn o. Ìyá ẹ̀ ló wá mú ló mú mọ́ra o. Òun àti ìyá ẹ̀ lọ́jọ́ wá léyàwó kúrò nílé ẹ̀ o. Ìyàwó tó tọ́jú ẹ̀ nígbà yẹn tó jẹ́ pé òun ló ń ṣiṣẹ́ o. Because these people are always weak, they are lazy. Josie, òun gbọ́ mi ó wá mú kinní yẹn lẹ wá ń gbé kiri. Ipò sọ pé bó ṣe pa bí ẹ ṣe pa ṣé number one. Kàrímọ́ wà ní ọkọ, kò máa tí ì pọ̀kọ ẹ̀ jẹ. Màmá Wumi, gbogbo ọkọ tó máa fẹ́, kò máa sí ìyí tí wọ́n ní owó ti pa jẹ.
tábà níbẹ̀ náà ṣe ń ṣe inú ẹbí ẹ̀ wá tú ẹbí ẹ̀ náà síta tó pa ọkọ rí tó fi jẹ́ pé bó ṣe ń ṣe ń lé wọn nìyẹn tó ní ìyẹn gan-an ló wá mú ẹ ló instigate ẹ láti máa sọ̀rọ̀ ó fẹ́ mọ kó tó pamọ́ ẹ ó fẹ́ mọ kó tó pamọ́ ẹ ló ń bọ́ bíi kí ló ti ń pè ewúrẹ́ tó sọ̀yẹ́ ẹ̀ nù jòsí alábòsí ni ẹ alábòsí ẹ̀dá ni ẹ ṣé wá rí gbogbo àbòsí pátá gbogbo àbòsí tó ń ṣe lọ náà máa fi tó àṣírí ẹ síta àtijọ́ tó ti ń káàkiri náà ẹlẹ́yà kan ló ń ṣe kiri ni ó yẹ kó ti yí ẹ ó yẹ kó ti kí ẹ pé pẹ̀lú gbogbo nǹkan pẹ̀lú gbogbo ogun tá à ń gbé lọ́mọbìnrin ibi ẹlẹ́yà ló ń bọ́ sí fún ẹ kó o dẹ̀ ti jáwọ́ ń bẹ̀ bó tiẹ̀ ní bá a ṣe láéláé kábọ̀ torí jẹ́ kẹ́mi sọ fún ẹ o tó bá jẹ́ mi ló ṣẹlẹ̀ sí o ó ti yí ẹ èmi ti dàgbà o kò yẹ ọkọ tèmi dẹ̀ ṣì wà láyé nǹkan kan ò ní ṣe o gbogbo àjọ máa dàgbà máa dògbò o èmi ò jẹ́ kí whoever goes first o ìtọ́lọ́run wí ni o jẹ́ kí n sọ fún ẹ jòsí kò yẹ torí o ti náà wà pọkànjẹ lakún bí ṣó o rí gbogbo nǹkan tó ń ṣe tó rò pé ó bò yẹn kó bó wo afẹ́fẹ́ ti fẹ́ àrífòrò adìyẹ ayé ìsìn nothing tó jẹ́ secret kódà tẹ bá bímọ sí ilé ayé lẹ́nu tó bá ti bẹ̀rẹ̀ sí rìn wọ́rù ilé àmì yẹn òun nìyẹn wọ́n náà identify ẹ̀ láàrin gbogbo ọkùnrin bíi mẹ́fà bẹ́ẹ̀ ó pè é ní bàbá ọkùnrin ò dẹ̀ move ó ṣe nǹkan kan ó tiẹ̀ wá wòye pé kó bá kúkú sọ́ńdọ́ náà bọ́mọ yẹn ṣe pè é ní bàbá yẹn wà ní wá súnmọ́ mi má pè mí bàbá kọ́mọdé yà súnmọ́ ẹ̀yìn kó súnmọ́ ẹ pàápàá kó mọ́wọ́ ẹ̀ kó tá dànù kọ́mọ yẹn dẹ̀ yà súnmọ́ ẹ̀yìn kó ti mọ̀ pé bàbá yìí kì í ṣe bàbá téèyàn gbọ́dọ̀ sùn mọ́ torí èmi sọ́rí and I'm still repeating it today wípé bí ọmọ yìí o bó ṣe sọ wípé bí wọ́n ṣe ń ṣépè fún ọmọ yìí o nínú àwọn tó ń ṣépè fún wọ́n bá yọ sílé wọn ní ìsìn ọmọ yẹn máa nawọ́ sí wọn wípé kọ́ gbé ìwé nínú àwọn tó ń ṣépè fún òun ni ọmọ yẹn ṣe fún ẹ ní station yọyọ conscience ò dẹ̀ wọ́ọ̀rì yẹn ó dẹ̀ ṣe òun sùn òun jí ó dẹ̀ tí ẹ ronú ọmọ yẹn pé ọmọ yìí máa jọ ọmọ mi ojú ọmọ mi ni mo máa ń rí lójú ẹ kíyẹn wá soften mind ẹ kó wá lọ mú ọmọ yìí kó fà á mọ́ra bó tiẹ̀ ní fàyè ẹ̀ mọ́ra ṣebí ìyàtọ̀ bá fẹ́ lọ́mọ ẹ̀ ń ní ó ti mẹ́yìn aráàlú òkè yẹn lára ẹ máa ń bìlíìfù pé tí ọkọ bá fún yín ìyàwó ló ṣe dictate fún pé kó fún yín ìyàwó dẹ̀ mọ̀ kò dẹ̀ nígbà òun ni ò jẹ́ kó ṣe tó fún yín bí nǹkan kan bá ṣe ọkọ ẹsẹ̀ ìyàwó ni ò dá bí anything negative nínú ilé yẹn obìnrin yẹn ló ń ṣe torí kò tí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ kí n tó wọlé àbí èmi dẹ̀ ṣe rí táìmù láti jà fọ́wọ́n wídò tító ní ọkọ́ta yẹn kan náà nínú wọn lọ bá wídò gan ní àgọ́ ọkọ́ta ní Èkó wọn lọ bá wídò kan ẹ̀kíní wọn lọ àtàkẹ ẹ̀rọ armed-robbers ní irọ́ ẹlẹ́ẹ̀kejì tó tún wá lọ bá wọn lè lò lówó flat wọn ní gbogbo wọn sọ iye tó jẹ́ wọn ní gbà owó flat rẹ̀ táwọn bá tún bẹ ń bí táwọn bá tún wá táwọn bẹ ń bí àwọn máa pa ẹ́ tọmọtọmọ ni yí àti kìíní yẹn ṣẹlẹ̀ àwọn ọmọ tàbí ńgbà náà tó ṣì ń lọ primary school wọ́n ti graduate ní university tó ti marry ni obìnrin yẹn ní ìsìn òun àtọwọ́ mi àti ghetto owó máa sáfẹ́ gbìn kí lè fẹ́ fún yogún ẹ̀ka ìjogún ológun ẹ̀ ra kaka mógún ológun ẹni tó ń ra kaka mógún ológun òun rí fi ṣe nǹkan rí wọ́n máa ṣe fùrùfùrù náà ni wọ́n wá ìyà tẹ́nìyẹn jẹ kó tó rí ogún yẹn wọ́n wá jẹ lẹ́kùnrẹ́rẹ́ wọ́n á jẹ́ jù bẹ́ẹ̀ lọ iṣẹ́ Ọlọ́run kì í ṣe iṣẹ́ ẹ̀dá kan kò ní ìdí kan ṣépè fún wọn wọ́n máa jìyà yẹn ìyà tẹ́nìyẹn jẹ kó tó rí ogún yẹn kó jọ ọ̀hún á wá jẹ obìnrin burúkú obìnrin játijàti òun ló pọmọ wá òun ló ṣe kíní kan ìyá yẹn wẹwò bọ́ọ̀tì ẹ̀dàgbà tó 90 bẹ́ẹ̀ ṣe máa lóhùn náà ló pa nìyí jòsí ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ tá lè sítórì tó ń sọ pọ̀ tó bá sọ náà ọkàn mú òun ṣàhesọ ní rábaràbá I heard I was told a friend told me nígbà tí wọ́n ríru spending àti tó ríru kí ló ti ń pè crime boy ṣé irú crime boy yẹn yẹ kó wà responsible débi pé kí wọ́n máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀
Was it there the last 12 hours? Then gbogbo àwọn tó wá wà bẹ́ẹ̀ yẹn Wumi á dẹ̀ máa pààyàn níṣojú wọn. Wọ́n á dẹ̀ tó dẹ̀ jẹ́ bí wọn ni tó jẹ́jẹ́ wọn ni wọ́n á wá dákẹ́. Dàrúṣà lásán ò ní dákẹ́ ìṣòro ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ní. Dàrúṣà dẹ̀ wà ní as mentor fún kí ló ti ń pè ní. A kàn ń pè ní manager ẹ̀ ní. It's just a mentor to him. Bí ẹ̀gbọ́n tó ń fọwọ́ ẹ̀ lọ́nà yìí. Wọ́n mọ̀ nílé bàbá, wọ́n nílé ìyá, òun lọ̀rọ̀ ọbẹ̀. Ilé ìyá dẹ̀ máa ń lọ́ọ̀bì èèyàn ju ilé bàbá lọ. Mostly tèmi máa ń rí o. Mostly tèmi máa ń rí. So Dàrúṣà tó súnmọ́ yẹn, ìyẹn ló wá mú ló ń sọ pé iyọ̀ ó gbé yẹn ó ṣe ẹ̀bámu environment ní ìtí kúrò lẹ́nu àwọn alákọ̀ọ́rí olórí dàrú tí wọ́n ń tẹ̀lé ẹ kiri. Àwọn obìnrin tó jẹ́ pé ọ̀lẹ́bàá tí òkò lè kéwu wọ́n jàjàrí nǹkan tó máa dìrò mọ́. Ṣé ẹ̀wù nìyẹn mo ti sùn lẹ́nu? Mo tají bọ̀ mo gbé fóònù yẹn sẹ́gbẹ̀ẹ́. Mo ń gbọ́ gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ lórí TikTok. But bí mo ṣe tají ni mo ní jẹ́ kí n gbé kìíní ìsẹ́gbẹ̀ẹ́ kẹ́mi náà bá wọn sọ̀rọ̀ lẹ́yìn. Sórí, let me tell you something. Sórí gbogbo àtàrí mátàrí ọ̀wọ́n dalé rúdọ̀nà rú. Ọ̀wọ́n dẹbírú tí wọ́n ń tẹ̀lé ẹ kiri yẹn. Olórí burúkú pátápátá gbáà ni wọ́n. Ó dẹ̀ ṣe máa ṣẹlẹ̀ sí wọn ń gbèsè ayé wọn. Wọ́n sì máa ṣẹlẹ̀ sí wọn. Ṣọ́rọ̀ ìpèlú òyìnbó lọ́wọ́n wà ní. Èyí tó bá wà nílé ọkọ ni wọn. Nígbà tọkọ ẹ̀ bá kú, èmi ti rí àwọn fámìlì tí ọkùnrin yẹn lọ sí 2003 ni mò ń sọ yìí. Ọkùnrin yẹn lọ sí Nàìjíríà. Ó lọ kí wọn. Òun àti ìyàwó dẹ̀ ti jọ combine. Wọ́n ti jọ kọ́lé. Wọ́n kọ́ 2 stories sí Nàìjíríà. Bóyá 6 blocks of flats. Now, bí ọkùnrin yẹn ṣó bó ṣe dé airport nínú rúrun yẹn ló bá kú. Bó ṣe dé airport tó ń bọ̀ sí UK padà ni ó kú o. Kì í ṣe pé ìyàwó ló fún lóúnjẹ o. Kò tí ì wọlé o. Kìíní yẹn ló bá kú o. Now, àwọn parents wá gbéra. Both parents, ìyá àti bàbá, wọ́n bá gbéra, wọ́n bá wá UK. Wọ́n bá ní ọ̀wọ́n wá kí ọ̀wọ́n wá bá mọ́ọ̀nù. Ohun táwọn wá ṣe òun ni wípé ọ̀wọ́n wá gba kọ́kọ́rọ́ ilé yẹn lọ́wọ́ ẹ̀. Ọ̀wọ́n ni ọmọ yẹn kọ́lé fún. Omi yẹn dẹ̀ gbé kọ́kọ́rọ́ lé wọn lọ́wọ́. Wọ́n mú ẹ̀wọ̀n ẹ̀ tí ìgbọ̀n wọn ẹ̀ tí mọ́wọ́ ọ̀tún yàtọ̀ sọ sí obìnrin méjì lóbi. You need to see this woman and the children. They are like pictures. Torí wọ́n fine. Mo rí wọn dáadáa. Ó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ school of nursing. Kí lorúkọ kíní mileage school kan tó wà ní teaching hospital kan tó wà ní mileage. Ibẹ̀ ni ó ti ń ṣe nursing course. Clinical experience ẹ̀jẹ̀ ló ti ń ṣe. So ó wá bá ẹni tó wá bá gan tí bá dárúkọ ẹnìyẹn tán mọ́ Davido. Tí Davido lẹ́ ń pè mí. Torí ilé wọn lè ní tí ń kọ́ kọ̀ǹpútà gbá ẹ̀ tí mo ẹ mọ̀ pé èrò àti wàá wo ṣe kọ̀ǹpútà gbogbo ìta ń ṣe ìyọ̀gbọ̀n orí là ń lò. Nígbà tá a bá tẹ̀lé tá a fọ́lù ẹ̀ education dà òun ló ń jẹ́ ká mọ nǹkan tẹ̀yìn ọmọ òfin yìí ṣe kò ṣe pé gbogbo ẹ̀ lánàá. Now, tó jẹ́ pé wọ́n gba everything títí kan pàtó ọkùnrin yẹn náà kó. Amẹ́ríkà náà ti di ayé kó ṣiṣẹ́ l'Amẹ́ríkà kó padà wálé ní. Ọkùnrin yẹn dàmọ́ pé òun ní diabetes. Ẹ tún wá pẹ́rù tán. Ìkọ́ tún wá wọlé wá bá obìnrin yẹn. Ọmọ ẹ̀ tó jẹ́ toddler. Wọ́n ní ọmọ ẹ̀. Wọ́n náà ló gbá bàbá ẹ̀ lójú. Tójú tí ò fi ríran mọ́. Diabetes máa ń ní ocular complication náà. Gbogbo optic kìíní gbogbo optic nerve nǹkan gbogbo àwọn blood vessels ojú ló máa wà deteriorated. One of the complications ni wọ́n nígbà tó wá bí wọ́n lòun sọ pé ẹ lọ mú inú sàárè ẹ lọ bí inú sàárè because ó ti di bú ọ̀dájú. Jòsí tó bá jẹ́ mi lò ṣerú nǹkan báyìí sí àwa gbà igbó ọ̀dájú lájọ wá ọkọ kú mo ṣe mọ́
ó wá wálé ó wá bẹ̀rẹ̀ sí fún mi ní gbogbo irú horror yìí èmi ò ní bẹ́ẹ̀ lọ sórí Facebook mi níbẹ̀ lọ sórí ìgbà tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ irú pásítọ̀ tó mú Wùmí tó tì síwájú tó ní kó wá kọ́kọ́ àbí báwo ló ṣe sí tó abuse ẹ̀ indirectly níbi burial ground yẹn máa ti kọ́kọ́ wọ́ ìyẹn náà bíbí rẹ́rẹ́ máa ti kọ́kọ́ wọ́ tí n bá wọ́ tán màá wá bẹ̀rẹ̀ pẹ̀lú ìwọ́jọ sí ìyá lọ́ládé kò rí ní ayé gbé ó níbi ẹ̀gbẹ́ mi ò tó bá dé mi kò rí ní ayé gbé òun nìyẹn ìyá lọ́ládé máa gbọ́ ó tí ì rọ́wọ́n tó jẹ́ pé sórí tẹ bá ní kó lè sà àṣà ṣe ní kó dìtọ̀wọ́ ẹ̀lẹ̀ ẹ̀ tó wá tó lè lọ ó lè yá yíjú padà sí ní àgùntàn tí ò ní tẹ bá lè tẹ débi wọ́ọ̀lù ó máa yíjú padà wá fìdí ti wọ́ọ̀lù yẹn báyìí kí ló fẹ́ ṣe fún yín nínú kó gé yín jẹ kó dẹ níwò afẹ́kàn ẹ̀yin gbọ́n máa sápàdà ni lórí ẹ̀ burú ó ń ṣe gbogbo èèyàn ń wù ẹ̀ ó mẹ́fà wọn tó wà ní Nàìjíríà tó lọ́gbọ́n lórí wọn ni àṣẹ bàbá tó ń wọṣọ ọmọ ẹ̀ ẹ̀rín náà fi ń sọ pàápàá in a mocking way ló fi ń sọ wípé ṣé bàbá tó ń wọṣọ ọmọ ẹ̀ rí gbogbo ṣe ń ṣe lẹ́yà kiri tó ń sáré kiri tí ẹ ti tajù sí wọ́n ń wù ẹ́ láwòrán ìsùnkún ìwọ̀n ń wù ẹ́ láwòrán ẹ̀rù I am that define your justice the kind of justice you want define it to us. Nǹkan tá a fẹ́ gbọ́ ni define it a fẹ́ gbọ́ bó ṣe jẹ́ define it to us wípé ó kéré ó nǹkan tí mo lè fi accept pé mo ní justice rí o kọ́ mú Wùmí kọ́ jù sí prison àbí kọ́ mú Wùmí kọ́ pa àbí ṣé nǹkan tó fẹ́ nìyẹn orí ẹ̀ ti burú láyé 2004 millennium èèyàn kan lórí bàbá ọkọ kan ń ṣe rádaràdà bó ṣe ń ṣe tí ẹ ti burú tí ẹ ti ta ó ti ta yòsí tí ẹ ti ta inú gbọ́wọ́ ló ti wá náà torí mi ìwé pẹ́kìtì ìwọ ìtì wá lọ́rọ̀ àwọn ètò tí máa ń kàwé gan ìwé òkà èyí iṣẹ́ tó ní kò kọ́ òkọ yanjú torí tó bá kọ yanjú ni kò sí ayé ìgbà tìyẹ o láyé ìgbà tó bí Mohbad yẹn o àwa ń pe àwọn tó ń wá bá wa ṣe nǹkan nínú ilé àwọn builders tó wá ń bá wa ṣe nǹkan nínú ilé wàá máa gbọ́ tó máa sẹ́ pé lẹ́kì lówó wà ìgbà yẹn àmọ́ ẹ báwọn èèyàn ṣe ń kọ́lé sí lẹ́kì ni kò yẹ so ìwọ jòsí ìwọ wàá ríṣẹ́ lẹ́kì gbàǹgbà náà náà tún wá wò ó gbogbo lawyers náà ń jẹ́ ìdúlẹ̀ tó bá ti rò tọrọ pé I can't continue with this case no matter how much I'm earning from it. Wọ́n mọ̀ wọn ò dẹ̀ fẹ́ dójú tira wọn ò dẹ̀ fẹ́ bà reputation chamber wọn jẹ́ so wọ́n á ya jù ẹ́ lẹ̀ ìwọ náà tún wá ń ṣakọ alákìísẹ́ ń dó lórí inú ẹ̀ ń dùn ó rò pé kínní lórí owó ọwọ́n tó tún wá ń dáwó wàá tún rí owó tó tún máa jíjẹ ń bẹ̀ wàá tún jẹ́ owó access bank nǹkan wọn ẹ̀ lè ṣàlàyé gbogbo ẹ̀ bá yín ẹ̀ wá máa fi para ẹ̀yin òpònú sọ̀wé inú sọ sátẹ́ǹsì tẹ̀lé yóò sí ẹjọ́ wá fi ń para ẹ má jẹ́ aṣọ síta wọ́n á ti sọ síta tán lórí mídíà wọ́n á ní ẹ má jẹ́ aṣọ síta mọ́ ẹ má jẹ́ aṣọ síta ẹ má jẹ́ ká sọ yẹn torí àwọn the other side orí yìí ti burú bí egun tó léwèrè orí yìí burú bí egun tó léwèrè gbogbo ohun tẹ́ fẹ́ sọ ẹ ń bò ẹ ti sọ síta ẹ ṣẹ̀ṣẹ̀ bá máa ní kẹ́ má sọ mọ́ ẹ sùn ní abẹ́ jíǹgbà tẹ́ ẹ sọ ẹ sùn ní abẹ́ ìlànà tẹ́ ẹ sọ èmi wèrè burúkú yìí àbí wèrè lẹ́jọ́ wèrè ní gbogbo yín jọ gbogbo yín kàn wá because you want to be recognized recognition yẹn ń wù àwa kẹrẹ tí orí gbogbo ẹni tí ó wà lórí platform yẹn I don't know nobody is seeking for recognition irú èmi mi tiẹ̀ ń fẹ́ popular tí n bá wà ládùúgbò màmá lágbájá ó dàbọ̀ ó sórí tó ti pariwo kí mi yẹn ìjọ́ kejì máa ṣọ́ ẹ lẹ́nu ọ̀nà ẹ tí n bá rí pọ́nà front door ló wà máa gba back door ẹ ibẹ̀ ni máa gbà lọ torí mi fẹ́ káládùúgbò wọn ràn mí but they know me as somebody tó jẹ́ pé kò ní time tí n bá wá ṣoore kan fún wọn náà máa ní ẹ tiẹ̀ nice báyìí ẹ kàn máa ń lọ nílò yín ń àmúlé mi pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe yìí ní máa dádùúgbò náà máa ní oṣojú ìyá alágbájá ẹ lọ pè wá ó wà ń bẹ̀ nígbà tí kinní kan tó bá pè mí sí irú ẹ̀ ní òfin máa bẹ̀ jà èèyàn ti pè mí lénìí wọ́n ṣe schedule kan fún wa níbi iṣẹ́ wọ́n wá yọ èèyàn kan kúrò wọ́n ní tó bá dé ó máa help ní ẹnìyẹn máa mo ní níbo ṣe bó ń gbowó àwa náà ń gbowó so àwa wá jẹ́ beast of burden fún
ẹnìyẹn mi ò fẹ́ bá sọ̀rọ̀ mo kàn sọ fún mo níwò sórí èmi máa ń ignore foolishness mo ti rí wọn ní ká print ẹ̀ out mi ò dá sí but iṣẹ́ tó yẹ kémi ṣe èmi ti ṣe quietly mo ti jáde tó o bá ti lè ṣe yẹn èmi ò sí fún first rumor mo ti bá wọn prepare schedule mo ti ṣe routine iṣẹ́ tó yẹ ká máa ṣe as night staff mo ní but wọn ò fi ṣe which means pé kànú fẹ́ ṣe ọ̀ wọ́n ń ṣe favouritism fún àwọn ẹnìkan mo ní so favouritism tó ṣe yẹn àwọn ò ní gbà gbogbo alájọ ń gbowó mo máa sọ fẹ́yìn yẹn mo ní kó ignore aspect mo náà ọmọdé sì ní ẹ o wọn á kó rẹ sí wàhálà wọn wí eléyìí mo ní wo kọ́ máa sọ lójú mi báyìí mo máa ń gbọ́ tó ń rojọ́ mi lójú mi ò ń dá sí because nǹkan tí mo bá wà lórí ìkọ́ni yìí nígbà tí máa ní wọ́n ní why are you talking about me mo ní wà childish I don't do it I won't ask you as long as tó bá ti bú ìyá mi àti bàbá mi tó bá dẹ̀ bú ẹsẹ̀kẹsẹ̀ ni màá ti fún ẹ lẹ́sìn ilé so why am I troubling myself talking to you kí máa ní ń sọ̀rọ̀ mi it's childish very very childish kí máa dá sí ó sọ̀rọ̀ mi kò sọ̀rọ̀ mi ó wí pé kinní kan kò wí pé kinní kan nígbà tó bá sọ I don't have time for that jòsí wọ́n sọ wípé kinní kan wọ́n ní wọ́n ń fìyà jẹ mí irọ́ ní gbogbo ètò ìtọ́jú irọ́ ní gbogbo sórí gbogbo ètò ìṣe yẹn èké ló ń pè bí àṣàgbà ní mi á ní èké kọ́ọ̀bù ó sọ Ìgbò mọ́ Yorùbá nìyẹn pé èké ló jẹ́ kọ́ọ̀bù yẹn ló jẹ́ èké kọ́ọ̀bù ló wá joyè àìríṣẹ́ wọ̀ lógún ẹ̀sìn bẹ́ẹ̀ tí wọ́n bá níṣẹ́ lápá ìlú yẹ kí irú ẹ̀ máa ṣẹlẹ̀ ìṣògbó ọkùnrin tó jọkùnrin gidi tó jẹ́ ẹni tá a lè pè lọ́kùnrin lè rí kó wá gbé lóko kó máa gbérú mọ́ wọn ni wọ́n ní kiri you will never see them doing that never kò wá kùn rí ọkùnrin tí ò bá níṣẹ́ tó jẹ́ pé èṣù máa ń wáṣẹ́ fún ni á mọ̀ ìgbà tó ń sọ ohun nípa wọn á mọ̀ nǹkan tó sọ nípa wọn á fẹ́ ṣe damage control irú ẹ̀ ní ẹ̀ tó sí ìṣe irú ẹ̀ máa ń jókòó látẹ̀ ń dààmú ẹmu ń jọ sí ni ẹ̀ẹ́dẹ̀ máa tayò ọmọ kúkú máa lọ takó ló wá ó wá ṣe tẹ́ ẹjọ́ ń takó ló jẹun orí ẹ̀ fọ́ ìwọ ló mẹ́ẹ̀kì ẹ̀ bẹ́ẹ̀ everybody is the architect of his own destiny and his own fortune òyìnbó ló sọ bẹ́ẹ̀ òwe ètò òyìnbó nìyẹn ṣáwa àwa lówe ọ̀wọ́n náà lówe wọ́n ní culture akọ̀ní òyìnbó ní culture ni wọ́n ní culture go and ask very well culture British wọ́n ní culture wọn ni kọ́ wọn booze wọ́n dẹ̀ náà wọn culture kan culture wọn ní pé wọ́n ń sunkún tó kù bá kú fún wọn olóòrùn ọmọdé anẹ́kọ́ké wọ́n ti kọ́ wọn wọ́n ti kóòtù wọn dáadáa ẹkún yẹn ni kinní wá ń sun lénìí harry ẹkún yẹn tí wọn ò jẹ́ kó rí sùúrù jọ sí òun ló fi ń kanra mọ́ gbogbo fámìlì wọn nísìn wọ́n ti kọ́ royal family ń ṣe báyìí royal family culture ni ẹ̀yìn á níwọ̀n ní culture àwa máa káṣà a máa sọ culture wa nì ló sí ó yẹ kó fa ewu mi mọ́ra ni àánú ọmọ yìí ló tiẹ̀ ń ṣe mí pẹ̀lú ọmọ oṣù márùn-ún abẹ́ẹ̀rí ọmọ mi ó dẹ̀ wá ṣerú eléyìí ó ju ọmọ oṣù márùn-ún sílẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ bí ò tiẹ̀ ṣe fọ́ ọ̀tẹ̀ níkù yìí ẹ wá mọ́ ọmọ yẹn fà mọ́ra ń tó bá rí gbà ojú yìí tó ń bá kiri ẹlẹ́yà tó ń bá kiri yìí lọ ọlọ́run tó fẹ́ fi ẹ́ ṣe ẹlẹ́yà náà ló ní kó o ṣe bó ṣe ṣe tó fẹ́ expose ẹ tó fẹ́ jà fọ́hùn opó ló ní kó o ṣe rádaràdá tó o ṣe and that is good enough ni mo ṣe ní kò sẹ́ni tó lè ṣàlàyé iṣẹ́ ọlọ́run his ways are not our ways and our ways are not his ways that is why he made what do we call it? He created a way in the sea. And that is why tó jẹ́ pé ọlọ́run yẹn nínú wilderness ó fi ọ̀nà hàn ọmọ Israẹli lọ́jọ́ ọjọ́ sí tó bá ń wà ká gbàgbọ́ nígbà àti dẹni tó fẹ́ ju ọlọ́run lẹ̀ nísìn àwa Christian àmọ́ àwọn àgbààgbà kínní àmú wọn bú àwọn Muslim wọn á mọ àwọn àgbààgbà ìmáàmù wọn á bẹ̀rẹ̀ sí bú wọn ṣàkàṣàkà nígbà bá wá dẹ̀yìn ọ̀la tó bá wá ń rí idán wọn ò ní mọ̀ pé wọn ti taṣọ àgbà mọ́lẹ̀ ẹ kú iṣẹ́ ẹ̀yin ewé ìsìn ẹ kú iṣẹ́ ọmọ tèmi lèmi máa kìlọ̀ fún bọ́tẹ́lì bá kìlọ̀ fún ọmọ mi tẹ́lòmíì náà tún mọ ọmọ ẹ̀ tó kìlọ̀ fún mo rò pé ilé ayé agúnrégé káyé máa mú pé káyé máa taṣọ àgbà mọ́lẹ̀ ọmọ sí i tí ń taṣọ àgbà mọ́lẹ̀ they think they are bold enough tó àwa láyé àtijọ́ lágbà bá ṣe nǹkan kan àgbà ló máa tẹ̀ ẹ́ mọ́lẹ̀ atúníṣó òrí mi ni àwọn ẹ̀gbá tiẹ̀ níwà kan tó bá níṣó òrí mi ni á ló bà yẹ ẹ̀
tó bá sọ yóò bá yẹ àtúmọ̀ ní ẹ má bínú sà ẹjọ ìyá ẹ ló ń bá wí ìyá ẹ ló ń bá wí ìyá ẹ ní òríran ṣé ìyá ẹ ní òríran o ò lè kọ̀ǹpléènì pàgbà tẹ ìmọ̀lẹ̀ bọ̀ láyé ìsìn àwa tó máa sọ fágbà yẹn àtún sọ fún ẹ̀yin ti sìn yẹn máa sọ fágbà yẹn bẹ́sẹ̀ ṣe rí ẹ máa sọ fún yín pé ó fọ́ lójú ni which is just one of those things tó ń dalẹ̀ ayé rú ní ìsìn humility òyìnbó náà ń ṣe wọn kọ́ yín ní civics mọ́ ní school kọ́kọ́ yín pé kí lèèyàn ṣe ń hùwà nígboro kí lèèyàn ṣe ń hùwà ní ọ̀dọ̀ níbọ̀ téèyàn bá ti rí arúgbó tó ń bọ̀ lọ́kọ̀ kí ló yẹ kó o ṣe tó bá wà nínú bọ́ọ̀sì kí ló yẹ kó o ṣe fàlejò aláyé ìsìnṣẹ́ ní London yẹn ni tó bá sọ fún àwọn ọmọdé pé ẹ ṣe ń behave by you are not my mother you are not my mother you can't tell me what to do ọmọ tó sọ bẹ́ẹ̀ fún mi mo ní I will beat you until police comes. I'm not saying I'm your mom. I'm not intruding in your case, but don't even come to my jurisdiction here. Don't occupy my human space here. Moa Sofumuni, I don't pray to have a child like you. A child who is so rude, who is so stupid that she's trouble to the community. I don't want your time. Ojú ti lọ ni, mo ní wo máa ń nù ẹ́, ọlọ́pàá wo, máa bu ẹ́ sọ báyìí tọ́lọ́pàá fi máa dé ni. Ọ̀rọ̀ child abuse kọ́, you are the one abusing me first. Orí ẹ̀ pé wá ni. Bíbí náà tiẹ̀ ni mo pàdé ọmọ náà nù ṣé bọ́ọ̀sì ni àbí train. Ló ń bẹ́ níjọ́ náà ló ẹsẹ̀ báyìí tó bá gbé sọ́ọ̀kọ́ á bẹ́lu kíní réèlì òkè yẹn á dì í mú á wá gbé ẹsẹ̀ sókè ẹsẹ̀ yẹn wá dàbẹ̀ ní kó máa wọ ojú mi. Mo dẹ̀ sọ pé kó mind àbí ọ̀dẹ̀ ni mí ti máa jókòó tí máa jẹ́ kó fọ́ glasses mọ́ mi lójú. Ó bá ní you are not my mother ṣé mo wá bí mo wá rú ẹ̀ bí láago 9 alẹ́ kọ́mọbìnrin jáde aago 9 alẹ́ àwọn ọmọ tèmi ti máa ń wọlé wọn á ti sùn ní èjì yẹn wọn á ti wà ní bọ́ọ̀tì ẹ̀sùn wọn á wà ní sitting room àjọ máa wo tẹlifíṣàn àjọ máa sọ̀rọ̀ wọn mọ̀ pé máa wo news tó bá ti di 9 o'clock wọn máa yí sí news fún mi tó bá dẹ̀ ti di after 9 yẹn tí mo ti wo news tán any other thing tó bá wò lẹ́yìn ìgbà yẹn wọ́n lọ sùn ní àsìkò school days wọ́n tiẹ̀ ti lọ sùn torí wọ́n máa jí lọ láàárọ̀ ṣé mi tí mo tiẹ̀ ti lọ night tọ́jọ́ ọ̀nà máa gbéra wọn wọ school bus láàárọ̀ èyí tó dàgbà ló máa súré wẹ èkejì ẹ̀ ló máa súré mu wọ school bus láàárọ̀ lọ́jọ́ máa wọ school bus wọ́n bá dé lọ́sàn-án ó máa ti bí máa jókòó dé tí school bus tẹ́gbọ̀n bá wọ̀ ní ọjọ́ máa wọ̀ dé. Ṣé ìyẹn ni mo wá ráyè tiwọn àbí wọn náà ráyè kọjáde lọ́kọ́ lọ́ máa ṣeré ńta ọmọ mélòó lọ rí ńta tó lọ ń ṣeré àbí kọ́ wọlé onílé lọ máa ṣeré àwọn ọmọ mi ò ń ṣerú ẹ̀. Ṣé orí jòsí ọmọ ẹ ti ń jáde at the age of 13 years ó ti ń lọ súnlé onílé orí pọ́wọ́ ti bà á ó ti gbọ́ ọmọ yẹn fún ó ti mú ògo ọmọ yẹn ó ti sọ di short cut kò yẹ because ọmọ ọlọ́mọ kó tó súnlé onílé definitely màmá ọmọ ti bí àpè pé wọ́n á máa lọ lé yín ọmọ ànáwọn ò lọ nítorí ìyàwó bàbá òun wà lé àròjọ fún wọn tí màmá yẹn bá láàánú lójú á ní kó sùn yẹn màmá crime boy wọ́n ní 13 years ló ti ń wá súnlé wọn àbí wọ́n gbàgbé kó tó sọ ìwọ náà ọmọ àwa wọlé ńjọ́ kejì òbèrè ẹ àbí ó béèrè ọmọ nítorí pé ọmọ á fún yín lálàáwáǹsì kẹ́ lè rí bí lápíópíó ara yín ìwà àtìyàwó ẹ ń gbé wọ́n rúùbù òun fẹ́ ìyàwó mi sílé ṣé ò ní satisfy ìyàwó yẹn ẹlẹ́yà ń ṣe bàlà òun náà wọ́n yọ ẹ̀gbá máa ń kọrin orí mi máa jẹ́ ẹrẹ́jọ́ ẹ̀dá mi máa jẹ́ mọ̀ràn n kò má dojú ọlọ́mọ òtó olóyún lọ́mọ ogúnjọ́ òyìnlẹ lọ́mọ oṣù kan ẹlẹ́yà ń ṣe bàlà ẹnáwó làwọn gbé gbà tẹ ò ní dojú ọlọ́mọ òtó orin tó máa fi ń ṣeré ńgbà táwọn wà ní secondary school ni ó kàwé ó máa kọ́ ẹ̀yẹ làwa máa ń fi ṣe torí ẹ̀gbá yẹn a fẹ́ gbọ́ ọmọ ẹ̀gbá ni wá but most of us Èkó nǹkan ìmí wọn kò irú èmi ìlú Ìgbò ni mo ti dé la máa ń kọ́ ẹ̀gbá yẹn sọ by all means la ṣe máa ń bá wọn kọrin wọn ẹlẹ́yàwó á ṣe bàlà nínú ilé yín ó fẹ́ yàwó 4 exchange of ó wá ń change obìnrin bí ẹni ń change toilet roll ó ń change obìnrin ó ń sọ wọ́n nù
òun change obìnrin òun sọ wọn nù wọn yẹn náà ń bímọ wọn ń gbé jù lẹ̀ fún ẹ wọn á ní kò jẹ́ ká gbọ́mọ lọ ẹ má lọ mọ ọmọ yín kó tó di Mohbad kalẹ̀ ẹ má lọ mọ ọmọ yín kó tó wẹ́ǹdì bíi ti Mohbad kalẹ̀ ó máa fi mí ìṣòwò pàápàá ńgbà tí ó bá lówó ẹ kọ́ àgbẹ̀ pọ̀ mọ́ kú ni ṣe bí bàbá ẹ̀ ló bí ẹ kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe sí kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí bí ìyá bá yẹ kó mọ ọmọ mo rántí ọmọ kan ń jẹta tẹ́ bá rí ọmọ ìyá ọmọ tó jẹ́ pé wọ́n máa ọmọ yìí ní stature bàbá ẹ̀ ló dẹ̀ fi stature jọ bọ bàbá yẹn òmùgọ̀ ni ẹ̀gbọ́n ẹ̀ tó jóbìnrin ó ti àbúrò láńlọ́ọ̀dù ilé tá à ń gbé ni ó ti mú orí obì ọkùnrin yẹn ó ti pààrọ̀ ẹ̀ gbogbo wọn ti dòkú ọ̀run lẹ́nu máa yẹn ṣì wà láyé máa yìí máa wa taxi lọ láàárọ̀ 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 Hello? Hello? Oh, wait. Oh, wait. You must be you. Ah, so what's your picture? You must be a guy at all. You can't go to Ghana. I don't want to come. I have to come in. I have to come in. Walk. How are you back? Hello? Hello? You hear me? Huh? No. This guy, I'm also check a video. Because you have a walk now. ìyàwó mi well done ìyàwó là. ìyẹn lòwe làlá ọmọ abẹ ìbẹ. Thank you, damsel. ìyá ọmọ bàbá kọlà kọba ọmọ bàbá kọlà ti joyè ọmọ bàbá kan bàbá kan ó ti wá joyè ní ipò yìí lé ṣó ń gbọ́rọ̀ lẹ́nu mi bí báyẹn ká bí sì wí bàbá ẹnì kan
Adigun ti bá tún bẹ ní ilẹ̀ kọ́ mọ́ ṣàfihàn. Adigun aláwẹ̀ tí gbólú fún àdé. Ẹ̀rù dáwọ̀ ẹ̀wọ̀n àtọ̀ṣe ìwọ̀n fábẹ́ ẹ̀wọ̀n atakọ̀ ìkọ̀. Ẹ̀kúlé onílàwẹ̀ èlòmí gbẹ́rẹ́gbẹ́ tí sùn wá. Tẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu bíbá yẹn pa bí ìsìn wíbá bẹ́ni kò mú. Mo tún wá bẹ́ẹ̀ lọ bí ẹ̀ẹ́dẹ̀ ọmọ arọ́lù owó. Ẹni kìíní lọ sílẹ̀ Ìbàdàn. Olúyẹ̀dí ọmọ àjòròsù. Ìjàbàdàn pẹ̀lú olówó kò ní parẹ́. And on some platform you go, things get sort of structured, discussion gets structured. The key aspect of the legal process get ironed out, analyzed. People get enlightened about knowing even a judicial process also means knowing your rights and future. You come to a platform like this, you will learn, you are enlightened, you take something with you. And it varies from platform to platform. I mean, you want Paparazzo now to join other hosts and say they want to form a movement. When they're dragging him on all the platforms that you go to. Do you understand what I'm trying to say? Yeah. When you go to other platforms, when the women together say, oh, Paparazzo's people are here. And you're talking about people, advocating on the same plight. But yet, when you go to other platforms, the same justice for Mohbad that we are talking about here, any platform I go to, they always say I'm from Wumi's camp. Simply because I will look at things objectively at all times. It's not a matter of dragging anybody. It's not a matter of taking sides. But let's call a spade a spade. If we say things and we kind of say the way it is, it actually means that if we're going to be constructive in the way we kind of engage and the way we dialogue, then it means that whoever that applies to will actually learn something from it because we are being objective. I'm not going to sit down and sort of like speak as if there's something wrong with my brain. It's only aligned in one direction and everything I'm for Baba, I'm for Baba, I'm for Baba. No, it is not about being for Baba. It's about actually getting justice. And if justice is what we want, we don't have to drag anybody. But if we say it as it is, then if Baba is listening, he will be able to see it from a different point of view. Because otherwise, there's no reason to have a dialogue if we're all just going to be trained and aligned to do things sort of like in a designed way. Something has been designed for you, so you just follow that way of dialoguing, that way of thinking. So this is where we are. We don't even have a compass. There's no compass right now to actually allow us to know where we are going. Where are we going? If you keep scrolling up now, do you know how many platforms you're going to come across that they are talking about justice for Mohbad? Too many. Damn too many. When you say too many. And there will be some platform you never even believe exists. Maybe it's a time of the night when you wake up in the middle of the night and you think, and then you see platforms that they are not new, they've been there, but they're talking about the same justice for Mohbad, but a different group of people that doesn't that you will not find on other platforms, and yet they're still talking about and still advocating on behalf of the same. Why are people gathering in the name of justice for Mohbad? Yet all they do or talk about is things that will further divide and kill justice for Mohbad. It's disrespectful to the dead. Well, look, people have every as you look at it, some people are just catching cruise with this whole process. Some people are not taking this thing seriously, just catching cruise. And they catch their own cruise, do their own dance, do their own whatever, gift each other bits and pieces, and they are gone.
You know, you probably won't see them again for another week or two. Before you know it, they are back again. They catch their own cruise, but they just use Justice for Mobile as a subject or as a label, you know, on their platform. But, you know, in all seriousness, we are the public, we and I believe are at our wits' end right now, where now all we need to do is wait for the next inquest again. And everybody will look forward to inquest. We're gonna analyze. We're gonna look at things logically, technically, and then by the time you get to court, maybe the process will only take about 15 minutes or half an hour before you know what's going on. The next inquest is another 2-3 months. You can see even that inquest, the process itself is actually not working. Exactly. So effort is being frustrated everywhere. The efforts are being frustrated everywhere, every corner you turn. So the thing is a poor soul that is lost and gone. It is that body that has been exhumed. It is that process of ensuring that there's justice for this guy before he's finally put to rest. That body is finally put to rest. And that is where we are right now. But the thing is, in this camp, on this side, who can you trust? You know, it's a shame when Who can you trust? Thousands of people claim. So we have three key people. We have three key people, namely Mr. Anoba. Gurexi, I don't know his full name. I'm sure if I look for it, I will find it. And Moiwa. Who do you trust? We should be able to trust the three of them together, coming to speak a common language to us with one voice. But personally, I don't trust any of them. Honestly, I've never really been bothered about the family. Not from a place with nothing against the three of them. I just don't trust people. I don't trust people who cannot use one voice to engage with the people that are giving them all the support they need. Okay, but you just mentioned three people, one voice. How about thousands of people? You just mentioned three. How about thousands of people come together and say, we want justice for Mohbad, and these same thousands of people can't walk in one direction to achieve justice for Mohbad? You can do that on the streets of Lagos. You can do that on the streets. You can do that on the streets. No, I'm talking about. Huh? I'm referring to online. It's not possible though. It is not possible. No, you got me wrong. I said thousands of people fighting for justice for Mohbad, but within themselves, instead of fighting for justice and speaking with one voice, justice for Mohbad, they are not speaking different languages. Why? Do you want to believe me that the TikTok as a unit, as a platform, obviously different platform, is being infiltrated by Gurexi? Do you know that Gurexi is growing his own team and his own group on TikTok in the name of justice? That means we are on the wrong track. And that is common. It is common knowledge. It is common knowledge. So you're talking about justice for Mohbad on TikTok, and some hosts have colluded and engaged directly with Gurexi right now, and they are doing their own thing. Doing their own thing. And Gurexi is embedded, is glued to them.
So this is what we're talking about. I mean, it is for me. I just find this whole process as simple if we're being transparent. So me, I don't have any problem with Gurexi. I engage with Gurexi. I've been engaging with Gurexi since day one. At times when Gurexi is being castigated in the past, I am the one who will rescue him. Even had to get him to wipe his eyes when he was crying like a baby sometimes ago. I engage with Gurexi. I don't have any problem with him. But he has a way of publicizing his own unit and himself and engaging the way he does. And when he does engage, he engages openly. If this guy is going to engage on a platform castigating a number of TikTok hosts, engaging with another host, he does it openly in the public place. So Gurexi is a prominent member of Mr. Aloba's team. And I still say that the three key people are Gurexi, Baba, and Muiwa. And if anybody wants to dispute that, then it actually just means that there's another person or another group of people somewhere else who are prominent in this case. But absolutely nothing against the man. But it is part of the process that we engage with Mr. Aloba and Muiwa. And we always find it difficult to have one voice telling us exactly what is simple. Sometimes we don't even say what we need to know. Let's say we don't even need to know too much. All they need to do is carry us along, guide us, and just say, this is what we're doing. Or it appears as if nothing is happening right now. This is where we are. This is why there's no communication for a while. This is the reason why Brekete is quiet about this whole process. Oh, Brekete is back now. As you can see, this is what we're doing. It's just a simple process. But if all we need to do is just wait and wait for the inquest to carry on and on and on, and for there not to be petition anywhere, for there not to be challenging the authorities anywhere, then we are where we want to be. They're just saying, keep quiet. You don't need to know anything. But when we want you to know something, we let you know. What are you guys doing? We want to know. Oh, we are doing it over on one side. You don't need to know now. Underground. Where's Brekete? Brekete comes. And Brekete, I feel sorry for him. But at the same time, he opened his mouth and actually sort of like made a lot of pledges. Whether he can answer up to those pledges or not, well, he did. So maybe he has part of the daggers and bullets that are coming in his direction. Maybe he has to absorb it and actually know that his promise is a bit that the public will challenge him about. So, it is where we are with this whole process. Nobody is going to come here and come and slate Muiwa or slate Gurexi or Baba. But what we take from here and what we talk about is the product of our engagement with them. So you're not talking about a situation that the public have not engaged with these people directly. It has happened in the past. But then they have now ceased. They have now stopped completely to engage with the public. And right now, where do you go? Where do you go? How do you know there's going to be justice? The situation is the same as it's been 3 months ago.
Is the same as it's been 10 months ago, is the same as been 5 months ago, and it's always going to be, we're coming. Oh, we will tell you now. Okay, we'll tell you soon. Leave it with us. Okay, we're going to do it. So people sit down on various platforms. They kind of debate all these sort of things, analyze things technically, logically, legally, put it together. Maybe they're learning from it. Maybe they're picking up a few bits and pieces. Maybe they don't even care. But then at the end of the day, yeah. The most painful thing is that. Go on. The most painful thing in all of this is that the efforts of people is being rubbished, is being ridiculed, and it's very painful because so much people are giving so much, and we find ourselves in a position where the public that is supposed to have a voice is voiceless, and that doesn't reflect well on everything: the country, people, the system, the authorities. It's very sad that. Do you know, without social media, you probably find that nobody will have a clue what's going on. Especially when you come on platform after the inquest or after the development, everybody will try as much as possible to be as factual as they can, and you go from platform to platform, and as you go from platform to platform, you just listen, you're on the window, you listen and you get enlightened, you get updated, and and it's good to sort of like but without the social media platform, do you actually think on the street of Lagos, London, America, anywhere, people will actually even know what to say about this case? I don't think so. Yeah, true. Well, we have this medium, we have this platform. We've used it, we've exhausted it. And then if you take time off social media and you come back in 2 months' time, you haven't missed anything. The people that have been away for 3 months will come back. They haven't missed anything. Because they're going to tell you the result of the autopsy and toxicology says inconclusive. What does inconclusive mean? The inquest itself hasn't actually completed. All the times that most of the witnesses and suspects could have been interviewed a little bit. I mean, the lawyers have the right to ask few questions, not too many technical questions, just to establish the cause of death. We cannot even get that. I mean, we now have a judicial process. We have an inquest where someone can be asked a question in court, and the answer is totally a different tangent from the question is being asked. That's one. And then someone actually will refuse to answer question. And this inquest is got a judge there. And someone can say, I have stomach ache, I can't speak. And then they can speak. Then they ask you a question. You are talking about Babanla Pew Pew. What is Babanla Pew Pew got to do with the question you've been asking in an inquest? So the whole thing is a big, massive charade. It is a badly written Nollywood script. Because if you put this together and you say this is a movie, everybody will be asking for their money back. It is madness. There is no process. There is no decorum. There is no due diligence. There is absolutely nothing. And the people that should be really putting all the effort in the people. When I say people, the people. And they are people. They don't know the difference between their left hand and their right hand. Because otherwise, one lawyer, son, is in United Kingdom and is on a case, and there is an inquest in Lagos and is in London.
And then suddenly he has a chamber and is going to send a daughter who is what? Our experience is he himself. Which cases has he administered? Which cases has he fought in court that is actually won himself? I was just this whole thing, and it is one thing that we should not be talking about is contribution to this process in every form or shape. Is because that would be the painful thing, the contribution by the public. Even if you are not gonna carry us along, let's have breaking news about the actions. Breaking news about if we're getting breaking news about actions left, right, and center, nobody is gonna be worried about anything. But we're getting no news about nothing. There's nothing breaking anything anyway. And yes, we're gonna go when we, like I said, there are people who go to work, they finish work. If they haven't gone to their favorite platform and go and catch cruise, their day is not complete. All in the name of justice for Mohbad still. Because when you go to certain platform, some people, their life is immersed into it. The same group of people, the same talks, the same everything. Because, we somehow go used to the process. We have a process. We have input. And I pray everybody listening to this and the people who are in comment section, everybody who's gone to sleep and people who wake up in the morning, that for everything we put our hands into that actually has input should have a positive output. And that's my prayer. Because this one, we've forgotten about the input because there's absolutely no output. No output whatsoever. Someone who's going to wake up, going to put hours into platforms like this and all that kind of stuff. I'm sure, they have, proper means of getting output out of their hard work. And this is the public encouraging this process, fighting tooth and nail. Input, absolutely zero output. 10 months. Maybe in the next 10 days, something will change. Maybe in the next 10 days, somebody will come from that camp and say, we are sorry, we haven't carried you guys along, but here we are. And then from now on, we'll carry you guys along. We've had that promise before. Gift 90. Me, I think I've done enough. I want to go to sleep. Yeah. I want to go to sleep. We've put ourselves in a position where we are now our own enemies. We did this. We did this over the weekend. Over the weekend, I was on after that gathering to platform fight for justice, and you start fighting over how justice should be gotten instead of focusing on justice. Finally, to summarize it, Mr. Aloba wants justice for Mohbad, but he appears to us, and I stand to be corrected, that he wants it in a certain way, his own way. And it will be useful for him to come public with it and say, guys, this is what my people and I have summed up. This is how we're going to do it. And this is why we're going to do it that way. There has to be an agenda. What we want to know, we literally want to know. The public is here to support this cause, and I hope we get justice at the end of it. So I'll bid everybody good night. From now to the end of the next inquest, we will just be talking about things that will not really affect the case. It's so painful.
The public needs to wake That's up. what that's Find what a that's way what we've to been give doing a for the voice. past 10 months. That's what we've been my doing for God. the past 10 months. This is really How many sad. inquests have we had? How many inquests have we not had? How many times have the inquests been postponed? So you have a situation that this case has generated sort of like a massive public interest, and because it has generated a massive public interest, we now have a situation now where this will go down in history as a situation that is matured. It's taking us to a different height with social media, a situation that will remind everybody that followed this case inside out, with no prejudice, inside out, that a soul was taken unjustly, untimely, and people came out in their droves. The public came out to fight for that cause, for justice. It will go down in history. It has already gone down in history. And I doubt if we're going to find something as big as this again in this lifetime. I doubt it. I agree because with you. people will not be interested. But as people have taken this one on, I just urge everyone sort of like say whatever effort you're putting into it, whether it's comment section, whether it's on a panel on any social media platform, whether you're writing to people, whether you're forwarding things on WhatsApp, just carry on. This is not one of those where you say, I don't want to know, or I don't want to know anymore. You will find out at the back of your mind, there's something prompting you to sort of like say, when was the last time you pick up an update about this case? You're not going to find an update about this case on Wikipedia. You're not going to find updates about this in a Punch newspaper. You understand what I'm saying? You're not going to find this in a library anywhere. In order for you to find updates about what's going on, you need to engage socially, and you need to engage live as well. You see? So it's a sad state of affair. That's what it is. One thing I would say to the public before we leave, and when I say public, I'm talking about all the other platforms with all the many followers and everything. One thing I would say to the public before I leave is that we all, no matter what the situation is, we all must use the pain of not getting justice up to this point. We must use that pain to be humble enough to come together and find a solution. Otherwise, when we end up losing the case, even those that thought that they can't work together with anybody, they are still going to feel. Nicht alle Dating-Apps führen zu Enttäuschungen. Probier Bumble aus und überzeug dich selbst. Das ist Bumble, Empowerment und echte Connections. Bei Bumble geht es darum, dass Frauen die Führung übernehmen, das Gespräch starten und den Vibe bestimmen. Zum Spaß haben oder mehr. Ich habe es letzte Woche runtergeladen und schon so viele Leute kennengelernt. Und nächste Woche habe ich sogar schon mein allererstes Date. Für neue, echte Connections auf den ersten Move und auf den nächsten, downloade jetzt Bumble.